They had MC Oluomo, who was killing for it. Now they have brought out Sunday Igboho, who is going to be willing to kill for it. Anybody who is not willing to die for his mandate is not worth voting for in any election, even if it is class captain. Because there's nowhere in the world that power is given to people on the platter of gold. You have to, you ask for it, you fight for it, you either live or die for it. That's nature power. Ọ̀rẹ́ ẹni máa kú pàdé ẹni máa pa ó ní Sowore fẹ́ fọ̀rọ̀ ìṣe. Ó dà mọ́ kí n káàbọ̀ sínú ìròyìn tòní. Kò sáàyè kíkí kókó ẹ̀ mọ́ bínú ẹ jẹ́ á lọ tààràtàrà sínú Abala Lerefe mi tá ti mọ́ yọjú lójú fèrèsé. Ọ̀dọ̀ Sowore la yọjú sí torí ó ń lérí léka ó ṣe symposium lápè àbí question and answer pẹ̀lú àwọn kan àwọn ti ẹgbẹ́ obedient àwọn yẹn wá ń finá mọ́ wọ́n bí ń question ó dá àwọn kan dáadáa bẹ́ẹ̀ náà ní ń ta bálé tí ń ta boko ó tún mọ̀rọ̀ Sunday Igboho mọ́nu ó fi ń wo MC Oluomo ó ní wọ́n ń lo MC Oluomo láti pa àwọn èèyàn bẹ́ẹ̀ náà ni wípé wọ́n tó ti invite Sunday Igboho wípé òun náà sì ṣetán òun náà tún lè pa àwọn èèyàn fún wọn oríṣiríṣi ọ̀rọ̀ ní sọ káàkiri mo rò pé ó ti mú nǹkan mo rò pé nǹkan kan ṣe mo rò pé nǹkan kan ń já jẹ bẹ́ẹ̀ náà sì ni bóyá torí pé bàbá Sunday Igboho wọ ọ̀dọ̀ rẹ̀ ṣùgbọ́n báyìí bàbá Sunday Igboho ti dá lóhùn wípé ẹ filẹ̀ jáwé jura ni àwọn ò mọ ti ń ta lára ṣùgbọ́n ibi ìkọlà ti sọ torí a fẹ́ gba táìmù lórí ọ̀rọ̀ yìí ṣẹ́dá ká lò ní abala ń bára yìí ká lè fẹ́ lójú dáadáa tàbí ká lò nínú àkójọpọ̀ ròyìn wọn ò tí ì lè sọ bí pàtó tá a ti lò mọ́ bàbá Sunday Igboho iṣẹ́ tán Ọlọ́run rán wọn àwọn ń ṣe lọ bẹ́ẹ̀ náà ni ọgbọ́n tọ́lọ́run fún wọn láti jẹ́ iṣẹ́ yẹn ní kòríta tá a dé yìí wọ́n lò lọ ń bá wẹ lẹ́nu kó fẹ́nu rẹ̀ sọ òun ló yí òye òun ló kù díẹ̀ káàtó fún bẹ́ẹ̀ náà ni kì í wá ṣe bàbá Sunday Igboho nìkan ló dá lóhùn bàbá Dele Farotimi bọ̀dà Dele Farotimi náà dá lóhùn wọ́n ti ẹ̀ ní Sowore wọn láláì mọ̀kànmọ̀kàn ni wọ́n ní is not a serious type when it comes to politics wọ́n ní kò serious mo ní sọ ìtàn wọn ní bẹ́ẹ̀ ni wọ́n láwọn ò gba style ẹ̀ ìyẹn bọ̀dà Dele Farotimi ló sọ bẹ́ẹ̀ ó dà ààyè ogbó ẹ̀ wò á sì lójú wò bóyá yóò ti jìnnà bàbá fi dénú àkójọpọ̀ ròyìn. nígbà tó bá sọ ọdún mẹ́jọ tí wàá tán ẹ̀tọ́ bá tó kẹfà bó fi pẹ̀lú àlàáfíà ara ni ó sì máa lọ nìyẹn ọ̀gbọ́n àwọn oníṣọ́ ọdún mẹ́jọ yẹn ẹ ṣe tíátà ni o ọ̀sùn ṣe dára máa wà ọlọ́run jẹ́ kí bàbá ti lo gbógun bàbá lásìfẹ́. City boy empowering the youth. City boy empowering the youth. olóòlẹ̀ ti gbá yẹn wọ́n ní wà láàgò ní ó pa láìsí wọ́ta ìwọ́kọ́ ló pa wọn ní táwọn ó ṣe ìgbogbo orúkọ tó ń pe àwọn sásọ ẹnu rẹ o kó o mọ tó sọ o ṣùgbọ́n Koiki ni ó jẹ wá lábọ̀ nítorí agbẹnusọ bàbá Sunday Igboho ni ọ̀fíṣíálì òun náà ló sì gbóhùn òkè gbogbo ohun tí bàbá Sunday Igboho fi dá lóhùn á jẹ́ kẹ́ ẹ gbọ́ bá a bá dénú àkójọpọ̀ ròyìn ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ àdé ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni torí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní Iran báyìí torí wọ́n ń fẹ̀sùn kan Israel àti Amẹ́ríkà ṣùgbọ́n lọ́wọ́ àti ẹ̀gbọ́n wọn ní ẹni tó jẹ́ olórí anti-corruption wọn ní Amẹ́ríkà wọn ló ti jáwé fìwé lẹ̀ ẹgbọ́n náà àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ Iran gangan kí ló dé ṣé wọ́n rí Israel gẹ́gẹ́ bí ọ̀tá wọn àbí wọ́n rí Israel àti Amẹ́ríkà gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ wọn torí wọ́n ní ẹ̀mọ̀yà tó ń jẹ àwọn làwọn wọ́ bàtà àwọn làwọn sì mọ ibi títà bàtà ti ń tà wọ́n lẹ́sẹ̀ pé tẹ́ ẹ̀ bá mọ̀yà tó ń jẹ àwọn ẹgbẹ́nu yín dákẹ́ mo ní sáwà ló ń bá wí ó ní kì í sáwà torí òun mọ̀ wá wípé àwa ìsalábòsí mo ní yóò sì dáa fún ọ ó ní Israel àti Amẹ́ríkà tẹ̀rí ó ní kì í ṣe àwọn náà wá dojúkọ kì í sọmọ ìlú wọn wá gbà wọ́n lẹ̀ ni wọ́n wá tú àwọn lẹ̀ kó nú ìdí ayérayé tí ẹgbẹ́ Shiite tó jẹ́ ẹgbẹ́ mùsùlùmí tó ń fojú àwọn rí àwọn náà gba rẹ̀jíìmù àwọn máwọn lọ́wọ́ àwọn òfin àyàtọ̀là kankan mọ́ àwọn náà fẹ́ live freely gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè yòókù ẹjẹ́ àgbọ̀ lẹ́nu kan nu àmọ́ mú wọn wá kẹ́ ẹ lè mọ̀ wípé Israel ò jayò pa. arákùnrin tá a ti fẹ́ gbóhùn lẹ́nu rẹ̀ yìí wọ́n lọ́lọ́pàá ni wọ́n ní ó wà lára àwọn tí wọ́n pe Israel wọ́n fi ohùn ránṣẹ́ sí Israel wọ́n ní kì í sì sọ nìkan wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀gá ológun náà lábẹ́lẹ̀ wọ́n fohùn ránṣẹ́ sí Israel pé wá gba àwọn sí Mossad àjọ tẹlẹmúyẹ́ Israel pé wá gbà wọ́n lẹ̀. wọ́n ní ó kàn dàbí bí àwa kìrìsìtẹ́nì bá a ṣe ké pe ìjọba Amẹ́ríkà pé ẹ wá gbà wá wọ́n ní bó ṣe rí gangan nìyẹn. bá a bá padà dé tá a bá gbóhùn ẹnu rẹ̀ tán à ń lọ Sókótó a ti mọ̀dí tí kálífẹ̀tì wọn ṣe lọ sí Àbújá o. a ti ń tórè ìbéèrè tórè tọrọ lọ́wọ́ Ààrẹ Olódòdẹ lórí ọ̀rọ̀ Elrufai à ń bọ̀ ń bẹ̀ ṣé ká lònú àkójọpọ̀ ròyìn náà bàbá ti sọ ọ̀rọ̀ ti bàbá Sunday Igboho tán àfòǹlé fi mọ àlùdé àti àpàdé ọ̀rọ̀ yìí ìrìn àjò tó rìn sábùjẹ́ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu arákùnrin náà. People had to ask for this. You know why?
because we're trying to remove this cancer called the Islamic regime. So it's not Iran getting bombed, it's the Islamic regime in Iran. And my family, my mom, they live in Tehran. They live in Iran right now. What do you know about having family members over there? What do you know about being born in a country that was hijacked by Muslims, by Shia Muslims, because they wanted to impose everything that they believe upon everyone else? What do you know about not being able to walk out in shorts or walk your dog or having a girlfriend or like just going out with your date in public? What do you know about your mom and your family members having to wear hijab because they're going to get detained and they're going to get beaten up or they might get hurt? What do you know about having to tolerate all the Shia Muslims just push their demonic agendas on everyone else, on tens of millions of people? What do you know about this? So if you don't know anything about that, don't have bold opinions and listen to me. Listen to people like me. I was born and raised over there. I know better than you. And let me tell you what destroyed Iran. Islam destroyed Iran. Not 47 years ago. 47 years ago was just another Islamic coup that happened. And then the Shia Muslims and the Marxist communist people, Mujahideen and all these like crazy, they just joined forces and they took over again. But everything started 1400 years ago. When Muhammad died, Muhammad's right hand, his name was Abu Bakr. Abu Bakr was also the father of Aisha, which Muhammad married Aisha when Aisha was 6, Muhammad was 53, and Muhammad consummated the marriage when Aisha was 9. During the 3 years, Muhammad was doing something called tafkhiz, which is like rubbing his between Aisha's, something that Arab Muslims used to do. It's terrible, dude, it's terrible. So anyways, it was Abu Bakr. Abu Bakr ordered the Islamic invasion of Iran, Persia. Then after him, it was Umar ibn Khattab. He's the one who ran all the campaigns. They said millions of Iranians got Persians, right? We stood against them. Iran was a Zoroastrian country. It wasn't an Islamic country. They killed people, burnt down our libraries, burnt down our cities. They took our wives, took our girls, took our little boys. They sold them as slaves and concubines. And after 1400 years, we are here today fighting against the evil Islamic regime again. But we're going to win this time. Because God gave us some amazing, amazing allies, both in Israel and United States. President Trump and Benjamin Netanyahu, they're chosen by the Lord to help free Iran. It's a prophecy from thousands of years ago. It's in the book of Jeremiah too. Chapter 49, verse 34 to 39. Go read it. Iran will be free soon. And remember, every bomb is like a revenge from the Lord and for everything that the Shia Muslims done to Iranians in the past 47 years. lẹ́sìn bá yẹn ó láwọn lójúlówó ọmọ onílẹ̀ kí gbogbo àwọn ọrú ajá olúwòrè ìgbẹ́nu wọn dákẹ́ àwọn ò ní ìdí kan bá wọn gbèjì kan gbèjà àwọn o àwọn tọ́lọ́run rán sáwọn láti gbèjà àwọn gan-an rèé o ó mọ̀ kó ti bíbélì èmi ò mọ̀ pé ìránù náà wọ́n ń practice kìrìsìtẹ́nì o a jẹ́ wípé wọ́n ń parọ́ fún wa nìyẹn wípé kò sí kìrìsìtẹ́nì ń bẹ̀ àlọ́jọ́ tí mo mọ̀ wípé bàbá kú mú ìrè ṣe crusade ń bẹ̀ ọjọ́ ẹ̀ mo mọ̀ wípé ìránù wọ́n ń ṣe kìrìsìtẹ́nì ń bẹ̀ àsán náà ń pè ní pàṣíà nínú bíbélì ó dẹ̀ ẹjẹ́ àkóńbẹ́ ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ àsáré fi díẹ̀ nínú fọ́nrán bí ṣe ń ṣẹlẹ̀ ní UK hàn yín wọ́n náwó wọ́n nára o ààrẹ olódódé àti àwọn èrò tán kó lẹ́yìn àwọn èèyàn ń sọ̀rọ̀ sí hanṣu rẹ̀ náà jókòó ọ̀rọ̀ ránṣẹ́ wípé ẹ̀rì náwó dànù kí ni láríjà gbogbo kìíní wọ́n ń kó ẹṣin tẹ̀lé yín kí ló fẹ́ dà fún àwọn mẹ̀kúnnù Nàìjíríà mú ní gbogbo ẹ̀ náà kọ́ ni ó sáré mú èrè wá lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ yàn bá gbin àgbàdo ní ìsìn kó mọ́ retí kójú rọ̀ sí kóòrùn díẹ̀ pa kó sì dirú digba nígbà tó bá fi tó bí ọ̀sẹ̀ mélòó kan wípé ẹjẹ́ àmọ́ ohun tí ó mú wá gbogbo ojú ló ń wo Nàìjíríà báyìí. gbogbo àwọn tó sọ̀rọ̀ lé lórí àti implication rẹ̀ kí ni Nàìjíríà stand to gain side by side kí ni wọ́n stand to lose àti iye àwọn tó tẹ̀lé ààrẹ olódòdó ṣé wọ́n tẹ̀lé òfin tán ṣe wípé àwọn fẹ́ dín àwọn ẹni tó ràjẹ́ àwọn kù sí 20 èèyàn mélòó gangan ló tẹ̀lé wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà la rí ń bẹ̀. bẹ́ẹ̀ náà ni àwọn ẹgbẹ́ IPOB wọ́n fi opportunity àǹfààní ẹ̀ wọ́n fi ṣe ìwọ́de fẹ́ẹ́rẹ́fẹ́ wọ́n gbé fúláàgì wọn wípé àfikún fi Nnamdi Kanu sílẹ̀ o kí Tinubu máa gbọ́ o níbi tó ti ń gbọ́. What we demand now, make Biafra go on its own. Yes. Make our people make that choice. If we say we want to stay with Nigeria, make we not say na Biafra and talk am. If we want say we want go, leave us, make we go. European countries do am, nobody die. Leave Nnamdi Kanu alone. If you leave am, we go now talk. See how we go fit reach agreement. ó dá o ẹ jẹ́ wá fún yín ní ìròyìn ayọ̀ eléyìí o láti ọ̀dọ̀ àwọn ọmọlé ológun receipt ẹ̀ wá invoice wá ẹ̀rí wá lẹ́yìn ìgbà tí àwọn wèrè yìí tí wọ́n ṣe orò bí agbọ́n lánàá ní Maiduguri wọ́n níbì kan wà tán ń pè ní Malam Factory wọ́n níbẹ̀ náà ká àwọn wèrè yìí mọ́ wọ́n náà tún fẹ́ ṣe ìmíì wọ́n níbẹ̀ náà ká wọn mọ́ wọ́n pa tó bí tí mo bá kà ní èjì wọ́n fẹ́ kà tó 40 tán pa àwọn ọmọ léṣe ológun pa àwọn ipa àyà náà wàá pa wọn. ẹ mọ̀ wọ̀rí o sátáláìtì méjìlélẹ́yìí o bí àwọn ológun ojú òfurufú wọ́n ṣe bẹ̀bẹ̀ lọ́tẹ̀ ìbọn ṣe ń ju àdó lóró lù wọ́n tẹ́ ẹ rí white yẹn gangan làwọn ọmọ wèrè àwọn ọmọ agbésùnmọ̀mí yẹn ní íméjì wọn dàbí white ẹ ti rí wọn dáadáa àwọn náà rìn káàkiri yẹn àdó lóró bà wọ́n á wà á mú òkú wọn wá fún yín fídíò rẹ̀ wà.
Ati sai malam Fatori na ba garo ba. Malam Fatori no bi kukawa o. No bi dambuwa. Dan gindin uwar mama. Ba komai ba. Malam Fatori standard. Don't put your face for this video. Don't put your face. ẹ rí i pé àwọn ọmọ ológun náà orí wọn ti pé àwọn náà ti gbọ́n wọn ní don't put your face má jẹ́ kójú rẹ̀ sò torí wọ́n mọ àwọn tí wọ́n lè gbẹ̀yìn gbẹbọ jẹ́ tán máa máàkì ojú wọn pé sí ẹ̀yin lẹ pa àwọn ọmọ àwọn báyìí. Inú mi dùn gan-an ni ọlọ́run ọba ó ń jọ bí ẹni pé àwọn service chief tí wọ́n náà kàn relocate lọ sí Maiduguri bóyá kán kú mọ́ gbé bẹ̀ forever and never. sí ẹ̀yin náà ti wá rí wípé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó lógun wọ́n ti wá ní àwọn ọmọ ogun kéékèèké náà rí ibi tí àwọn ọmọ tiwa tán ti ń lọ skul tá à ń kọ́ wọn ní skul ẹwà àwọn ọmọ tiwọn wọ́n ń kọ́ wọn ní bọ́ọ̀sì jagun ntí ajá olúwo ń sọ lọ́jọ́ sí rèé o. ṣé ẹ bá wọn pé bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ kan lẹ́nu wọn dédé sọ o wọ́n ti rò ó dáadáa kan tó wá sọ káwọn ọmọ kéékèèké mọ̀ kọ́ ìbọn ẹ wò àwọn rèé o. bẹ́ẹ̀ náà làwọn obìnrin wọ́n ń gbàbọ̀dé ẹ wá wò kan tán ká mọ́nú ilé rẹ̀ epo rẹ̀ inú epo ló kó ọta àbọ̀n ló kó ẹ̀pà sí inú epo tẹ́ẹ̀tì ẹ̀ lè fura ṣùgbọ́n wọ́n lọ́wọ́ ń bà wọ́n gan ní ìsìn kì í sóun nìkan lọ́wọ́ bà bẹ́ẹ̀ náà lọ́wọ́ bá arákùnrin tẹ́ ń wò yìí. Abubakar ló kọ rẹ̀ Funtua local government àti Giwa local government wọ́n ní òun gangan lolórí tí ń dà wọ́n láàmú bẹ́ẹ̀ tí ń dà wọ́n lágbónú wọn ló fẹnu ara rẹ̀ jẹ́wọ́ ń bí yìí o wípé òun náà lọ́gàá o ọmọ iṣẹ́ lòun ṣùgbọ́n kì í ṣe lókèdè ti pátápátá ẹ jẹ́ á gbọ́ díẹ̀ bó ṣe sọ Haúsá ló sọ. Abubakar zan maka tambayoyi domin ka gaya ma duniya halin da kake ciki amma a cikin magana da zamu yi da kai ka ji tsoron Allah ko me za ka faɗi tsakaninka da Allah dan Allah zai tada ni da kai ranar tashin kiyama. Abubakar me yasa sana'ar ka waccan na kama ka akanta? Sana'ar kinafin da korar shanu. Kai magana da kai. Da kinafin da korar shanu. Kinafin da korar shanu. Abubakar kuna tare titi? Muna tare titi a Giwa. Wani Giwa, karamar hukumar Giwa. Wani da maribai ya kawada. Wani titi kuke tarewa? Titin Huntuwa tsakanin hanyar Katsina da hanyar Huntuwa. Nan kuke tarewa? Nan muke tarewa. Kukan samu kamar nawa? Muna samun 5,000, muna samun 50,000 wata ma rana motoci ba su tsayawa. Wata rana ma motoci ba. Kamar bindigu nawa kuke amfani da su? Muna amfani da AK-47 bindiga. Guda 4. Da waye suke da bindigun? Akwai Alhaji Magaji, akwai Alhaji Weti, akwai Buhari ko? Akwai kuma Informa. Waye Informan ku? Babalo shine Informan ku? Dan Maje Haji ba. Dan Maje Haji to. Sai Oga Idi. Idi Haji ya Bahare. Alhaji Magaji. Abokanka. Ya Alhaji Magaji. To ina so ma wata tambaya. Idan wanne gari ne, wanne yanki ne kuke zuwa a kidnapping? Muna zuwa yankin Giwa da yankin Yadi cikin garin Kidanda. Cikin garin Kidanda. A yankin Giwa wani bangaren kuka kidnapping? Muna yin kinahin kudu da arewa. Idan an gama kidnapping din an kai mutum an karbi kuɗi nawa ake baka? Ana ban 30,000, 50,000 wani lokaci. Wani lokaci kuma ma sai a ci kuɗin a hana mu. Sai a ci kuɗin a hana ku a ce za a yi mai da kuɗin? Za a ƙara kayan aiki. Sai a ce muku za a ƙara kayan aiki. Waye uban daba ku wacce daba kuke kai mutanen? abẹ́rí èmi náà rọra dẹtílẹ̀ pẹ́pẹ́pẹ́ tí mo gbọ́ nígbà tí mo rè sáàfù nílẹ̀ Haúsá mo gbọ́ àwọn nǹkan tó sọ wọ́n bí níye tán ń gbà wọ́n bí kí ni ń ṣe ó dárúkọ local government ó dárúkọ kidnapping ó sì ń dárúkọ àwọn táwọn jọ ń ṣe tí ń rán wọn ń ṣẹ́ gangan. Ó ga o eléyìí lágbára o ní Nàìjíríà ó dá o ẹjẹ́ àtẹ̀síwájú àròjọ mùsùlùkùn wàsílì wọn mọ̀ tún náà ní o. Ó dá níbẹ̀ ìjà wa tara ṣàṣàkàdélẹ̀ ìbò Enugu là ń lọ o ìdí transformer lárákùnrin kú sí mo ní kí ló ṣe sára sánpá mọ́bẹ̀ ni wọ́n ní ó jalè débẹ̀ ní o wọ́n níbẹ̀ ní Ṣàngó mú ọba Kòso ló mú lẹ̀ sí parapara ó lọ di transformer kò mọ̀ pé náà wà ń bẹ̀. To cut cable and of course it has been. In fact ẹ̀rọ kan pọ́ọ̀sì ẹ̀ síbẹ̀ ni bí ìgbà téèyàn máa ń play video tán wá pọ́ọ̀sì ẹ̀ pé ẹ pọ́ọ̀sì ẹ̀ ó hang lè mọ̀ pé ó ti kú iná yẹn ò sì jùlẹ̀ ó rè gé kébù ó mọ̀ ga ọ̀ wọ́n ti mọ̀ kìlọ̀ fún ti pé ó ti ń gé tipẹ́ àgémọ́ rẹ̀ rèé ó lè mọ́ ti mọ ibi tára òun kù sí báwọn kó mọ̀ rò pé òun sì wà láyé yóò wà lára ndìbẹ̀ tí ọmọ rìn kiri tí ó sì mọ̀ gbé ẹ̀mí rẹ̀ ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó lóhùn
wọ́n rẹ̀ ẹja tẹ̀síwájú ẹja dé tẹ̀sán àwọn ọlọ́pàá o níbi tí wọ́n ti mú afurasí ọ̀daràn kan àmọ́ tó ṣe gangan torí wọ́n sì ń ṣiṣẹ́ ìwádìí lọ́wọ́ àfi ṣàdédé náà bá béèrè pé kí ni tálẹ́ǹtì tó ní ló bá lé òun lè kọrin òun lè ráàpù náà bá fún mike wọn ní ọmọ ráàpù mo ní ṣé ọlọ́pàá tún mọ̀ sí irú ilé àwọn ọlọ́pàá wa náà like entertainment o. Look this way. Do you draw or you sing or you paint? Oh, I think. What kind of song do you sing? Hip hop. Are you sure you're a singer? Yes, sir. Have you ever composed or sang any song? Yes, sir. Can you sing your song for a few minutes? Yes, sir. Okay, sing. Yeah, it's time to get 120 grab my microphone. We're so bored, any presenter. Last night for the microphone. Come on, come on, come on, come on, baby. Come on, come on, come on, come on, baby. Come on, come on, come on, come on, baby. Oh, now your love I decide. orin kan ló wá sí mi lórí má ṣe bó tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀ arákùnrin olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe eléyìí yóò lo tálẹ́ǹtì rẹ̀ yóò lò dé kirikiri o ìgbà covid ni ó ṣẹlẹ̀ mo kàn rántí rẹ̀ náà ni ẹ lè ti mọ̀ wò pé àkílódé tí gbogbo wọn lo nose mask ìgbà covid ni ó kọrin dé kirikiri. Soludo ki wete lo ke. Ona ada. Ona ada kita. Ọ̀rọ̀ ẹja fi ìròyìn eléyìí atọ́nà ibi gangan kọ́là ń lọ àádọ́dọ̀ Soludo nínú àkójọpọ̀ ìròyìn. Ṣùgbọ́n ká tó débẹ̀ mọ̀mọ́ tẹ́ ń wò yìí wọ́n náà ti ṣe lóore rí Soludo ló sì ṣe lóore ó fún mọ̀mọ́ lówó ẹ̀rì fi kún owó tẹ́ fi ń ṣòwò mọ̀mọ́ wá ra odidi adìyẹ ń rè gbé fún Soludo lọ́jọ́ inauguration ṣùgbọ́n ìròyìn ń bọ̀ lórí rẹ̀ torí agbófinró mẹ́ta la gbọ́ wípé wọ́n ṣubú dànù níbi tán ti dúró tán ti nàró mo ní kí ló dé FB pa wọn ní ẹjẹ́ kó ń bẹ ẹjọ́ sáré dé Amẹ́ríkà ní Texas níbi tá a ti gbọ́ wípé ọmọ Nàìjíríà kan níní ọláwà wọ́n ní òun ló sọ ẹ̀mí rẹ̀ nù pẹ̀lú odidi ọmọ méjì nínú ọmọ mẹ́ta wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì ní wọ́n ló ṣẹlẹ̀ níjẹta ọjọ́ Sunday ni mo ní wọ́n ní arákùnrin kan ló wa tírélà wọ́n ló sì ti pọn yó wọ́n lòun ló yí àbàrà tó rè bá wọn lórí ilé ní wọn odidi ọmọ méjì nínú mẹ́ta ọmọ Nàìjíríà ya sórí ẹ̀rọ ayélujára àtẹ̀ntó máa tẹ̀ntí ò mọ́ là ń bá kẹ́dùn bẹ́ẹ̀ làwọn èèyàn sì wọ́n tún dúpẹ́ nínú gbogbo rògbòdìyàn yìí láyé ló tó ṣẹlẹ̀ nínú ìbànújẹ́ ọkàn yìí wípé ó ṣàfi ọmọ lẹ́sàáyé pé mẹ́tẹ̀ẹ̀ta ò sáàkù mu ni lọ́mọdé àdá irú ọpẹ́ yìí o ọpẹ́ tí ó dùn mọ́ wa ni kò jẹ́ àmọ́ dá o ẹ wo mọ́tò bó ṣe sọmọ sọ́ọ̀tì. bẹ́ẹ̀ náà ni mọ́tò mi SUV tásídẹ̀ǹtì kan wọ́n ló ń laná lójú ẹsẹ̀ èèyàn méjì wọ́n dolóògbé lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n jóná gúrúgúrú. ó rọ ẹjẹ́ àtẹ̀wájú ẹjẹ́ àdọ́dọ̀ arábìnrin òun ló ń advice àwọn akẹgbẹ́ rẹ̀ àtàwọn youth obìnrin yòókù wípé kó o tó lọ́kọ make sure wípé o ti ẹ̀sùn ilé rẹ̀ lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀ méjì kó tó marry rẹ̀ òmù ni. wọ́n mọ̀ sọ fún ansọ́ọ̀sì pé mọ́rẹ̀ sunlé ọkùnrin mọ́jì ò sí ọlá sọ̀wọ́ kí ló fẹ́ lọ sunlé ọkùnrin fún ó ló nídìí mo ní ó sí àwò. Hey, my dear, live with that man before you get married to him. Even if it's 3 days. Even if it's 1 week, I don't say you should pack into his house. I said, live, cohabit, whatever, with that your partner before you get married to him. Oh, last year, I had a thing with someone, and the thing was going on for like 2 to 3 months. And you people, tell me why this guy thought it was so cool to tell me to peg him. From nowhere. Tell me why he felt it was so cool for him to tell me to wear straps to peg him. Thank God. ọ̀rọ̀ rẹ̀ oyè yìí kì í ṣe pẹ́ẹ̀kì kó kìsì òun ló sọ o ẹ mọ̀ tó wọn strap àyà ẹ mọ̀ kíní tí àwọn obìnrin kan máa ń wọ̀ tó jẹ́ tọkùnrin ni tí ó dàbí oko ẹ mọ̀ bínú ó ní kò ń wọ̀ sídìí bí ìgbà tán bá wọ bẹ́ẹ̀tì yóò wá dàbí ọkùnrin sóhun pé kóun wá bóun lájọṣepọ̀ látẹ̀yìn kí ẹni tó ń fẹ́ tó jóbìnrin kó wá bóun tó jọkùnrin tó ń fẹ́ jọkọ rẹ̀ lọ́la kó wá bóun lájọṣepọ̀ látẹ̀yìn pẹ̀lú igi àbí pílásítìkì láàpè rọ́bà ó nítorí ẹ̀ ló ń ṣe ń pariwo wípé kí obìnrin àtọkùnrin cohabit òun ò sọ pé kẹ́ ẹ bá kán bára wọn sùn òun ò sọ pé kán ní nǹkan jọṣepọ̀ bó bá ṣe wọ́ọ̀kì fún wọn ni o ṣùgbọ́n àwọn kan sọ wípé àwọn wá against ẹ̀ wípé opportunity ni láti jọ ṣèṣekú sí mu ni ẹni tẹ́ ẹjọ́ fẹ́ fẹ́ra yín ní mọ tí bíbélì sọ fún wa lóòótọ́ ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe ló fi ṣe ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe ni kò sẹ́ni tó ní òrè yàyàkuyà ń bẹ torí bọ́ ọba test eléyìí bí ọba dáa tó sì ti bọ́ ọ̀sùn tó tún test míì tí ọ̀dà tó ti bọ́ ọ̀sùn
a jẹ́ wípé èèyàn dojú ọgbẹ́ lọ sílé ọkọ nù ṣùgbọ́n ìwọ ló mọ bó ṣe ṣe tí ẹ gbìyànjú kó o súnmọ́ ẹnìyẹn ní sọ kó o lè mọ̀ ọ́n kó o mọ irú èèyàn tó jẹ́ látara abẹ àwọn kan ń tara abẹ fẹ́ ọkùnrin o tán sì rò pé obìnrin náà fẹ́ fẹ́ ìyẹn ní ọkùnrin àwọn obìnrin míì sì ń tara abẹ fẹ́ obìnrin tán rò pé ọkọ làwọn fẹ́ fẹ́ bẹ́ẹ̀ ni tán rò pọkùnrin náà fẹ́ fẹ́ tí ó sì di obìnrin mọ́ ọ lọ́wọ́ nínú ilé orú eléyìí ní ìsìn ó ní kó máa wọ kóbìnrin yẹn tó ń fẹ́ fẹ́ kó wọ kíní ọkùnrin ní àwọn kíní tọ́ ìtàn wọn ta kó wá fi bóun lájọṣepọ̀ láti ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nígbà tó post kíní àwọn èèyàn rò pé bóyá peg bóyá kò gbóyìnbó peg ìtumọ̀ rẹ̀ nù kọ́lọ́ọ̀ mọ̀jẹ̀ káwọn ọmọ wa sí rìn o ṣùgbọ́n ẹ gbọ́ torí mo mọ̀ wípé àwa tá a wà ń bí ọ̀pọ̀lọpọ̀ wa kìrìsìtẹ́nì mùsùlùmí wà ń bí mo sì mọ̀ pé àwọn ọmọ nàìjíríà oníṣẹ̀ṣẹ̀ náà wà ń bí ọmọ nàìjíríà sì rí àwa religious ẹ gbọ́ ọ̀nà wo ni àwọn ọmọ yìí pàápàá jùlọ àwọn obìnrin náà lè fi kógo já tán fi ní aṣọwọ́ yóò bá ló sì lọ tán bọ̀ wọ́n ní àì gbókèrè mọ dídùn ọbẹ̀ tán bá tún wá súnmọ́ nítorí ìsúnmọ́ ni làámọ̀ sí ẹni ṣé kò ní í di pàráǹgídá. mo rántí ìgbà tí mo mọ̀ ṣe marriage counseling mọ́ mi Mọ́tálání Martins wọ́n bá gbèrú kéèsì dọ́dọ̀ mi wọn ní sì sọ bọ́ bá kọ wájú sí ọkọ ọ̀tá kó kẹ́yìn sí ọkọ ọ̀tá wá kú ọ nìkan tírú ara rẹ̀ pa n ti ń sọnù àwọn ọmọ òde ìsìn ẹ jẹ́ wá kó ń bẹ́ẹ̀ á fún yín ní àbọ̀ àlọ́lá fún yín lánàá lórí ọ̀rọ̀ bàbá Àjàsíkò á fún yín lábọ̀ lónìí o torí ẹni tán fẹ̀sùn kàn bàbá Wálé Adénúgà tán làwọn ni bàbá Àjàsíkò gangan yẹn kárátà yẹn àwọn náà ti sọ̀rọ̀ o ẹ gbàbọ̀ nínú abala àfipáka lónìí. Auntie, what's your name? What's your name? What's your name? What's your name? From where in Nigeria? From where are you from? Where are you from in Nigeria? Eh? No. Where are you from in Nigeria? Which state are you from in Nigeria? Ogbeni. So who brought you to Libya? Who brought you to Libya? ó dé wára àwọn ọmọ nàìjíríà tí nǹkan ti rọ́ sọ́pọlọ rẹ̀ ní Libya rí o ẹ̀ ń bá mọ́ o àyà ní fọ́nrán yìí wọ́n ti lòun last year mọ́ ni wọ́n àti ìmẹ́ntó mọ̀ èèyàn mi kan ló tún sẹ́ǹdì ẹ̀ Libya làwọn náà wà wọ́n ní àwọn sì kò fi rí ẹ̀ wọ́n nítorí ẹ̀ kábọ̀n tún lò mọ́ ni kọ́lọ́ ń ṣàánú wa o ọmọ ẹni kú ó sàn jọ ọmọ ẹni nù lọ àti kú àti nù kankan ò ní bá wa ń bẹ̀ o. ọmọ lọ́kọ̀ kẹ̀ èmi ọmọ Ìjẹ̀bú Òde ni mo gbọ́ Yorùbá púpọ̀. sẹ́yìn náà gbọ́n tó sọ wòlíì sùnú sì kàlílì nílẹ̀ Haúsá òun ló fẹ́ já wa sí ohun tí kálífèètì wọn tó bá rí Olódùdẹ sọ ó sì ló ń gbọ́ Yorùbá ó lọ́mọ Ìjẹ̀bú ló ẹ̀yin ọmọ Ìjẹ̀bú ẹ gbọ́ sára yín ni ẹ gbọ́dẹ̀ndẹ̀ ọ̀rọ̀ lónìí o ń tí ó fẹ́ bá wa sọ àti ìhàlẹ̀ tó há mọ́ Olódùdẹ Haúsá ló sọ ṣùgbọ́n wọ́n ti bá wa túmọ̀ ó halẹ̀ mọ́ Olódùdẹ gidi ni ó wípé àwọn ò fẹ́ rí wọn mọ́ ẹ ń bá láyé kí mùsùlùmí mọ́ sinmi wípé Olódùdẹ ni ò ní sinmi mo ló dáa a sọ púpọ̀ lọ́rọ̀ bàbá dénú àkójọpọ̀ ròyìn ẹja sáré yà lọ́dọ̀ bàbá tí mo ká sítórì kan mọ́ wọn lẹ́nu yìí nípa sítórì Ọ̀yọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ dà ẹ wá kọ́ńfàmù ẹ̀ àní wo sítórì wa ń ràn mọ́ ṣé lóòótọ́ ni àbí rọ́. ibi ká kọ́kọ́ dé sí adesi Ọ̀fà Amáyíká lọ́nà Ìlẹ̀mọ̀nà lọ́nà ara Ọlálọ́mí Ọlọ́fà gangan the founder of Ọ̀fà ó wá kúrò ní Ọ̀fà Amáyíká ó dùn ní jẹ́màgà ní Àgọ́sàwò ó wá kúrò ó wá lọ sí Ọ̀fà Igbóolódù lẹ́yìn Alákẹ́ college lọ́nà Àjàṣẹ́ Ọ̀fà Igbóolódù ó wá tún kúrò ní Ọ̀fà Igbóolódù ó wá lọ sí Ọ̀fà Àrẹsẹ̀ níwájú Gbàjà tabadé roundabout Gbàjà tabanawa báyìí every roundabout Ọ̀fà Àrẹsẹ̀ Ọ̀fà still wà bẹ́ẹ̀ nísì tí wọ́n tún ní ọba bẹ́ẹ̀ ó wá kúrò bẹ́ẹ̀ wá gba Ìlọ́fà ó gbà wá síbi kò dúró síbẹ̀ ó wá gbà wá sí Ọ̀fà Gbòòrò àtọ̀fà Gbòòrò ó wá tún lọ sí Ọ̀fà Èsú níbi tí àwọn navy wà yẹn but kì í ṣe navy ti ojú títí o navy tinú níbi Ìfọ̀kànbalẹ̀ estate ó wá kúrò bẹ́ẹ̀ ó wá wá síbi táwa Ọ̀fà. ọmọ ẹranko ló wá ṣiṣẹ́ gbogbo wọn yóò jáde wọ̀ ní fóònù wọn ìgbogbo ẹgbẹ́ olówó ni tàbí olóṣèlú olóṣèlú kọ́ yẹ gómìnà kalẹ̀ sọ́ọ̀tì fún ìmọ́tò tàánà gbòòrò àní wọn nígbà tí ti during election period olóṣèlú tàbá ti mẹ́tò ẹni ẹ̀gbọ́n tàbá dalẹ̀ ń gbé wọn kó ti sùn fún ọmọ àkójú sùn fún àyà kò ní tẹ̀lé gbogbo wọn. ẹ ń gbọ́ àwọn ọ̀dàlẹ̀ balẹ̀ lọ àwọn gan ti òun gan fúnra rẹ̀ àtàwọn tó ń jọ jókòó wọ́n ti dalẹ̀ ẹran wọn o àwọn náà ń gbàbọ̀dé fáwọn ọmọ Nàìjíríà
tán tẹ̀lé olóṣèlú kiri ṣùgbọ́n torí pé olóṣèlú ò ràn wọ́n mọ́ ní ìsìn àwọn náà wá ń fèpè lé fúnra wọn wípé lọ́tẹ̀ ìtó olóṣèlú bá ti wá àwọn ò ṣiṣẹ́ o ṣùgbọ́n bíi 30 million 40 million 50 million làwọn mọ̀ béèrè àwọn tẹ̀wọ́ gbà báyìí ni tọ́wọ́n bá ti wá gbà tán ṣiṣẹ́ fún wọn kò sọ irú iṣẹ́ tán fẹ́ ṣe fún wọn o iṣẹ́ bójú ojú mi àbí iṣẹ́ dé torutoru pé lẹ́yìn ọdún mẹ́rin kàn mọ́ pàdé mọ́ bọ́n bá sì pàdé kó mọ̀ kí àwọn ò ní send àwọn ti mọ̀ pé àwọn ti gbowó sí àwọn. ẹgbẹ́ sọ́nà àbáyọ nìyẹn nínú gbogbo òṣòro tó wà nílẹ̀. tábà ti jalè wa tábà kọ́lẹ̀ kọ́ ọmọ ọkọ ọmọdé ọmọ tábà tó tó kọ̀ máa ń dádùn àfẹ́ ẹ̀fọ́ ọmọdé òjijì tábà ti wọlé àníjọ́ ọ́fíìsì yìí mọ́. ẹ̀fọ́ sì ẹ̀sẹ̀ kẹsì ni ó orí mi mọ́ burú o ẹ̀dá mi mọ́ gbàbọ̀dé wọ́n ní n ké sí dákun ṣẹlẹ́gbẹ̀ lẹ́yìn mi mọ́ jẹ́ ń tọrọ jẹ kí n tó jẹun orí mi mọ́ burú o ẹ̀dá mi mọ́ gbàbọ̀dé wọ́n ní n ké sí dákun orí ṣẹlẹ́gbẹ̀ lẹ́yìn mi mọ́ jẹ́ ń tọrọ jẹ kí n tó jẹun tóró orí ẹni la jì kí orí ẹni la jígẹ̀ orí lẹja fi labú orí làrọ̀ gidigba fi ń lálẹ̀ omi torí wọ́n ní orí lẹja fi ń labú orí làkèrè fi ń lálẹ̀ odò mo ní ó dọwọ́ orí mi àpèrè ó dọwọ́ orí mi àpèsìn nítorí orí ló gbére pàdé àgbẹ̀ nílé àró orí ló gbére pàdé àlùkò nílẹ̀ osùn orí ló tún gbére pàdé lékelèké nílùú ẹ̀fún orí gbére pàdé mi wọ́n ní orí làbábọ́ ká tó bòrìṣà ìyẹn fún àwọn oníṣẹ̀ṣe torí ẹ̀ lé nìkan fòṣà wọn lẹ̀ o orí làbábọ́ àbáfòṣà sílẹ̀ bóyá fáwọn ẹlẹ́sìn yòókù ṣùgbọ́n orí làbábọ́ ká tó bòrìṣà wọ́n ní báwọn oníṣẹ̀ṣe ṣe ń ṣe fásán tí wọ́n nu o orí ẹni ní gbére pàdé ẹni di orí ẹ̀ mú mọ̀ ṣe àdúrà mọ̀ bless orí ẹ̀ wo orí mi mọ̀ gbàbọ̀dẹ̀ wo orí mi ṣe rere orí lẹja fi ń labú tí fi ń rọ́nà lọ orí làkèrè fi lálẹ̀ odò ìwọ náà dorí rẹ mú orí mi gbé mi pàdé ire o orí mi gbé mi pàdé ire orí mi mọ́ gbàbọ̀dé àṣẹ́gun ó ti rí bẹ́ẹ̀ kò yí padà Jésù Olúwa wa mi. kórìjọ kó gbé wa débi ire kí n tó wá dáfìlà padà sórí mi nítorí wọ́n ní irun orí ní mọ́ bàṣírí orí wọ́n sì ní èékánná ẹsẹ̀ ní bàṣírí ẹsẹ̀ èékánná ọwọ́ àmọ́ bàṣírí ọwọ́ ìpéǹpéjú náà àmọ́ bàṣírí ojú o torí ọ̀rọ̀ wa do ní bàṣírí irun orí bàṣírí orí ó do ní bàṣírí irun orí bàṣírí orí ó do ní bàṣírí irun orí bàṣírí orí èèkàn ọwọ́ sóhun ní bàṣírí ọwọ́ èèkàn ẹsẹ̀ àbọ̀n sì kọ́kọ́ ohun kí ló ń kọ ẹjẹ́ àtúntò kọ óyá odò ní bàṣírí irun orí bàṣírí orí odò ní bàṣírí irun orí àbàṣírí orí èèkàn ọwọ́ sóhun ní bàṣírí ọwọ́ èèkàn kan ọwọ́ sóhun ní bàṣírí ọwọ́ èkìkanná ẹsẹ̀ sóhun ní bàṣírí ẹsẹ̀ èkìkanná ẹsẹ̀ sóhun ní bàṣírí ẹsẹ̀ ẹ̀yìn ìyá ayé ẹgbó wa àwọn ń kó gidi ni ó pàṣẹ ni pé ẹgbó wa orí mi dọ̀ gbé mi débi ire gbó wa ní pound sterling ní euro pound sterling mo kọ́ dáàpọ̀ mo sì gbé ní UK ní dọ́là náírà àmọ́ náà ní lókà adúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó mọ orí ẹni dákedáke náà ní akọ́dá àṣẹ̀dá amẹ̀dá òun ló mọ orí wa adúpẹ́ lọ́wọ́ orí o adúpẹ́ lọ́wọ́ rẹ ọlọ́run o àforí wa yìn ọ́ ẹni tí mo fẹ́ sọ lọ́hùn ní ẹ̀bùtù ní rárá àforí ìyìn nítorí orí ló fi ṣe orí fún gbogbo ara orí náà la láṣẹ orí náà la fi yìn ibẹ̀ gbogbo tí ń kọ̀ǹtúrà ara wa o mọ̀ ẹ lọ sí rìsáàtì àwa sí rìsáàtì lónìí ibà orí làbábọ̀ ká tó bòòsà orí ẹni ní gbére kẹni kórì wá gbére kò wá lónìí o ibà funfun lẹyẹ ń su mo tún ti dé sí yín lọ́rùn ibà rìn gínìgínì tí kú mi àti kú yóò rìn gínìgínì ibà pàpà parada yín náà rí níbi táyà ti ń parada àti ń dọ́gà rẹ̀ ọ̀gá rẹ̀ parada ó dà ìyá níbi abala comment section abẹ́lẹ̀ yín olólùfẹ́ náà ni mo ń jẹ́ ibà ọ̀pá kọ́kọ́ àwọn òkèké ọkọ̀ àwọn sweet 16 ẹ̀ tó lè pè mí ní ibà confam èkó tó sẹ́ndì ẹ̀ mọ́mọ́ sẹ́ndì ìròyìn fógàn náà jọ ọmọ ìyẹ̀wò dáadáa bọ́ bá wá sí mistake
jọ̀ọ́ padà lọ́bẹ̀ mo ń wúra mi ní orí mi rà á fine boy àmọ́ fine ju bàbá wa orí ọlọ́run yóò sì lọ àti bàbá oníbúrẹ́dì owó ìbọn mo kíra mi dé èmi náà ní ibà fine boy yín ibà kango ibà cowboy èmi náà ni mò ń jẹ́ ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí la máa ń rìn òwájé ní mú ní pẹ̀kọ̀rọ̀ ṣùgbọ́n bọ́ ọ bá ti wá kófìrí pé èèyàn kan rìn sàn pẹ̀lú rẹ̀ wọ́n náà mọ̀ sí mistake rìn sàn pẹ̀lú rẹ̀ orí gbalẹ̀ sí mọ́nà tán kọ́ ọ mọ́ bá gbalẹ̀ sí mọ́níyà tàbí kó gbalẹ̀ ságbójú. èmi náà ń pè ní ibà sòtítọ́ sòdodo òtítọ́ ní gbórílẹ̀ èdè lè kí o jẹ́ káwọn èèyàn mọ̀ mọ́ òótọ́ ò torí kán lè rẹ́rìí rẹ̀ gbàjẹ́ lọ́jọ́ tí wọ́n bá mọ ìrìn rẹ̀ lọ́jọ́ tí wọ́n bá kàn rí ọpọ́ ti yà òun lọ straight tẹ́lẹ̀ ni Ọ̀gbẹ́ni ti yà ṣùgbọ́n tá bá ti ní ìmọ̀lára rẹ̀ wípé olóòótọ́ ni ọ́ wọ́n gbà ọ̀gbọ́ ibi tó yà sí òun ló dífá fún ọ̀rọ̀ bàbá Sunday Igboho iṣu atẹnumọ́ràn ìjó náà ní mẹ́nu kó ń bẹ̀ wọ́n fẹ́ bójú wa jẹ́ gbogbo tí a ti fi 20 ọdún kó jọ ó jù bẹ́ẹ̀ lọ wọ́n fẹ́ fọwọ́ dàrú wọ́n fẹ́ fi ẹ̀yìn ọwọ́ dàrú Ọlọ́run sì ní gbà fún wọn wọ́n lè fẹ́nu bá ìrìn àjò Yorùbá nation jẹ́ torí ibi tá a dé tí nǹkan bá ṣe Sunday Igboho Yorùbá nation yóò mọ̀ lára so a jẹ́ kó yé wọn yéké pé ìrìn àjò yé wa a mọ̀ sí kọrin olódòdẹ lójoojúmọ́ ó ń lo fìlà city boy a mọ̀ sí Fálànà gbọ́ tí ẹ tara ẹni là gbọ́ ẹ mójútó revolution yín ẹ mójútó nǹkan yín létí Sunday Igboho lòdì sí àṣì ẹ̀ sí létí àwa náà lòdì sí ó yé ayéké àti gbọ́mọ yín lọ́wọ́ mo mọ̀ wípé yóò lé díẹ̀ tó rọ́ yóò yé àwọn kan náà láàrin wa ṣùgbọ́n Ọlọ́run tí ó mọ̀ sí ní àjò yìí kò ní fi wálẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè ó dá akéde fún Yorùbá nation fún Oòduà nation iná rèé o alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní pápápá láṣẹ o lórí ọ̀rọ̀ Sowore náà tá a ti bẹ̀rẹ̀ ẹjá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ń tá a mọ̀ gẹ́gẹ́ bí pàdípàdí rẹ̀ ìrìn àjò wọn súnmọ́ra wọn nǹkan kan náà nàjọ máa ń jà fún ṣùgbọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé ẹni ẹ̀gbọ́n lòun nínú ẹ̀mí sí Sowore bọ̀dà Dele Farotimi ni mò ń ké sí on deeper and deepest ju Sowore lọ nínú ìjàngbara nínú kí òye èèyàn Sowore ń fi ètè dárúkọ consciousness ṣùgbọ́n bọ̀dà Dele Farotimi live in consciousness òye ti yé wọn dáadáa ṣùgbọ́n lóòótọ́ àwọn náà rìnrìn àjò self determination ṣùgbọ́n wọ́n rìn ìrìn àjò wípé kó lè dáa náà ni wọ́n sì jẹ́ àmọ́ wípé àwọn gbà fóbi àwọn làwọn gbọ́ nínú interview wọn kan tán ṣe mi ò mọ̀ òyìn ṣe ni ó ń jọ bí ẹni pé tuntun chacha ni níbi tó ti sọ wípé Sowore is not a serious politician pé Sowore ò ń ṣe politician ó kàn ń bí ìgbà tó jẹ́ pé n tó ń ṣe òye mọ́ pé forever and never bọ́n jí mọ́ dáhùn lójú oorun pẹ́pẹ́pẹ́ pé Peter Obi làwọn ó dìbò fún wọn á wò pé tí Peter Obi tán sọ èmi ò rò pé wọ́n ṣe ẹ̀ sọ torí gbogbo nǹkan ó ti sú bọ̀dá yẹn kàn ń wò wọn ni consciousness bọ̀dá yẹn mo mọ gbádùn ẹ á gbé wọn wá lónìí táìmù tó yẹ ká lo ọ̀rọ̀ wọn rè torí ó tabá Sowore wọ́n sì sòótọ́ ọ̀rọ̀ fún ni. bàbá tí wàá kó ń bẹ̀ tán lórí ọ̀rọ̀ Iran irọ́ ìjà àti ẹ̀mẹ́nu lé orí ọ̀rọ̀ ti Amẹ́ríkà bọ́dà arẹ́mìrẹ́mì yìí kan Trump ẹgbọ́ kí ló ṣẹlẹ̀ tí head of counter terrorism yín wọ́n ní ó jáwé ó fipò lẹ̀ ó resign lábẹ́ ìṣèjọba Trump wọ́n ló sọ wípé ní tí òkan Trump ló ń dá sí pé àwọn kan ní Iran ń bá wí mo ní sétí rẹ̀ di ni tó fi owó elépo dí etí ni nígbà tí Iran ń kọ orin death to America death to Israel pé àwọn méjì tán bá wí tán dárúkọ náà nù ó ní rárá olóhùn ògbà ó ń sì lọ lórí counter terrorism ní àbúyọwọ́ rẹ̀ ò mọ̀ wọ́n ló ti jáwé fi ipò lẹ̀ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí gbé kiri wọ́n nínú wọn ń dùn àwọn ọ̀tá Amẹ́ríkà ṣùgbọ́n Trump ti sọ̀rọ̀ ní tí Trump sọ àmúbọ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wá kó ń bẹ̀ tán àyà ní Pakistan níbi tá a ti gbọ́ tán ní ìjà bẹ́lẹ̀ láàrin Pakistan kì í ṣe ìjà ogun ni o ìjà ogun ẹ̀gbọ́n ìjà lógún ọlọ́mọdé àrùgùn èyí tí Ọlọ́run sì ń bá wa jà tá à ń borí àní mẹ́ẹ̀ láṣẹ Ọlọ́run pẹ́ làwọn ò mọ̀ dáa Pakistan yín àdó olóró sí orílẹ̀-èdè Afghanistan mo ní ọ̀tá méjì ń bára wọn jà sóyè èmi rò pé wọ́n jọ fìmọ̀ ṣọ̀kan ni èèyàn tó lé ní 100 ló kú o èèyàn tó lé ní 2,000 wọ́n farapa yànnàyànnà mo ló mọ̀ ga o àyà ní kìlógà ń bẹ ẹ jẹ́ mójútó ti yín ẹ mójútó tọ̀dọ̀ yín náà irú tí ń ṣẹlẹ̀ tá a mọ́ gbọ́ lókèèrè tẹ́lẹ̀ irú àwọn ibi tá a ti mọ́ gbọ́ rèé wọ́n jàdó olóró ó di àmọ́ra àdó olóró mọ́ra ó bọ́ sáàrin ọjà ó bọ́ sáàrin èrò ó bọ́ sí inú mọ́sálásí ó di tó ní ètí ẹ̀ gbogbo èèyàn kú ó ló ti ń ṣẹlẹ̀ Nàìjíríà
mo ní àbọ̀ ń bẹ́ o níbi ti Afghanistan yẹn o bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ̀ tán á di orí ọ̀rọ̀ AFCON African Nations Cup níbi tá a ti gbọ́ tí wọ́n ní àjọ CAF wọ́n ní wọ́n fẹ́ gbadé lọ́wọ́ aládé wípé kì í ṣe Senegal ló win mo ní bùnà ti ń ṣerú ẹ̀ wọ́n ní Morocco ló win láwọn Senegal bá yarí àbọ̀ mẹ́ àfún lọ́pdẹ̀tì ohun tó fa mokomoro tó fa àríyànjiyàn lónìí náà ni kò ní dọ́là o bẹ́ẹ̀ náà ni ọ̀gá o kámà ní agbára o mo tún ń ro ọ̀rọ̀ FFK Fani Káyọ̀dé táwọn diaspora Germany tán kọ lẹ́tà sí kìí tán kámà mọ̀ ní agbára o ntí bọ̀dá yìí náà dálẹ̀ lórí ọ̀rọ̀ òmìnira o tó dálẹ̀ lórí bàbá Sunday Igboho bọ̀dá yìí mo mọ̀ pé bọ̀dá Sunday Igboho kàn wọ́n wòran bàbá mi tó kọ́ sínú comment section yọ́ yẹn kò ní yẹlẹ̀ àbí mọ̀mọ́ mi ni bàbá ti wá kó ń bẹ̀ tán á wà yà ní presidency níbi tá a ti gbọ́ tán ni wọ́n ti fún àwọn mínísítà tán nífẹ̀ẹ́ sí láti rèé dupò ipò olóṣèlú ní jurisdiction wọn wípé àwọn fún wọn di 31st of March nínú oṣù ìparí oṣù yìí tán fi resign kan jẹ́ káwọn míì gba ipò wọn ò kán tètè make up mind wọn à ń bọ̀ bẹ́ẹ̀ àfún ilẹ̀kùnrẹ́rẹ́ ròyìn bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà yà ní ọ̀dọ̀ ọmọ Kwam1 wọn lòun náà fẹ́ join òṣèlú mu ni Kwam1's daughter declare ambition for Lagos ambassador mo ní kí ló dé for Lagos Assembly wọ́n ní Kwam1's daughter declares ambition for Lagos Assembly mo ní sọmọ Èkó ni àwọn níbóyè Èkó náà bí sí Èkó náà bí sí bíi ti bò kó lọ jurisdiction bàbá rẹ̀ ibi Jẹ̀bú ni bàbá rẹ̀ kí wàá ní tèkó ṣe wàá jẹ́ wọn tí wọn kò lè lọ jẹ́ lẹ́kọ̀ọ́ ni wọ́n bí sẹ́kọ̀ọ́ bíi ti báwo bàbá rẹ̀ láàfin mọ́ bí tán bí sí náà àbí kí ni dàrúdàpọ̀ tó bá yà àwọn ọmọ Ìgbò wà mọ́ wá wípé ìní kan kìí ṣe kíní kan ọmọ Ọ̀ṣun kó lọ́ṣun kó rè jẹ kíní lọ́ṣun wọn ló ti kọjá abẹ́ wípé ẹ ń lèkó lónìí gan Ọ̀ṣun ló ti wá mo lẹ́mi náà ń sábò sí so ọmọ Yorùbá ẹni ọmọ Yorùbá lè lọ anywhere ọmọ Èkó lè lọ Ọ̀ṣun rè jẹ anything tó bá fẹ́ jẹ ọmọ Ọ̀ṣun náà lè wá sẹ́kọ̀ọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni bọ́lọ́run ṣe ṣe nù Ọlọ́run ti dà wá pọ̀ United Yorùbá Nation wọ́n ló ti dà wọ́n ní sẹ́mi gbọ́ lẹ́nu gómìnà wọn lẹ́kọ̀ọ́ lọ́jọ́ sí ni mo ní mo gbọ́ wọ́n lẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ta gbogbo Yorùbá mo lóòótọ́ ni mo gbọ́ ó dà á tẹ̀síwájú nínú àkórí ìròyìn wa ìdí tó náà ṣe wá jáde à ń bọ̀ èmi rò pé bàbá rẹ̀ ni ó ṣe politics tẹ́lẹ̀ ní ṣùgbọ́n ń jọ bí ẹni wípé ipò ọba dára o ipò ọba orin yẹn ó ṣe fẹ́ ní mínì ni ṣùgbọ́n àgbọ̀n kankan nípa Àwùjalẹ̀ o àmọ́ tí ó ṣẹlẹ̀ tán fi stock sójú kan o bàbá ti wá kó ń bẹ̀ tán áyà ní ọ̀dọ̀ Soludo níbi tá a ti gbọ́ tán náà ń ṣe inauguration fún mo ní inauguration kí tún ni wọ́n ní ìwọlé ẹlẹ́ẹ̀kejì mo ní òkè òun ṣe bẹ̀rẹ̀ second term ẹni wọ́n ní sàdédé náà bá gbọ́ pé àwọn ọlọ́pàá mẹ́ta náà bá ṣubú léra wọn mo ní kí ló dé wọ́n fi tear gas ni kí ló ṣẹlẹ̀ wọ́n jẹun yó ni èmi ò tí ì mọ̀ tó ṣẹlẹ̀ ò táwọn ọlọ́pàá mẹ́ta tán fi ṣubú léra wọn àgbẹ̀ níbẹ̀ lónìí náà ni kò ní dọ́là ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa bí update bá ṣe ń wá bàbá rí ìròyìn tuntun àwọn jọmọ ká tó parí ìròyìn ó yẹ jẹ́ àyà fọ́tò wa nu Abala Sanawole àánú Abala say no to Sharia in Yorùbá láàdì ibi tán ti ní Sharia ní ìsìn ẹwọ́ bọ́ ṣe ń para wọn àwọn Hisba wọn ò mú àwọn agbésùmọ̀mí rí ẹ wò bí wọ́n ṣe ń ju àdó lórí níbi tí Sharia ti múlẹ̀ ṣéyìn lẹ́wọ́ àwòkọ́ṣe ló yẹ kẹ́ ẹ mọ́ wò ó dẹ̀ jẹ́ àyà fọ́tò wa gbogbo ẹ̀ funfun nẹ́nẹ́ ní o touch of black here white and white ẹ sọ pé ibà funfun lẹ́yẹ ń sun ibà lékelèké lékelèké bàmí léke ẹ̀yẹ àdá bàmí léke ẹsẹ̀ cheese ẹsẹ̀ mushin olóòṣà ibà ẹ̀mí ọ̀gá ibà wòlíì tẹ́mù mọ́ mi Grace olùsòtọ́ ẹ̀yìn gan ẹ̀gbẹ́lẹ́ fi mú alamposa wọ́n láìkì fọ́tò mọ́ mi rí Scott àdìgún mo rí kọ́ yín o mo míìsì ẹ̀ mo pè yín mọ́ mi sọlọ́ọ̀dù mo sọ gbóyín mo míìsì ogbó yín tí mi rọ̀wọ́ yín nínú comment section ṣùgbọ́n wọ́n ń wò wá yọ́ ìyá kò ní yẹ́lẹ́ àfi ẹ̀ tí ì ṣetán káṣe mú sí ó sì ẹ̀ ṣe mú sí ẹ̀ sì olóòṣà sínú àfi káṣe no capital letter okay no space for Sharia in Yorùbá land kò sáàyè fún Sharia nílẹ̀ Yorùbá àfi pàkà ẹni tó bá bínú wọ́n yà mọ́ bínú wọn ìbínú orí kan fi fìlà déèdì
à ń sọ fún yín ẹni à ń sòótọ́ jù lórí ọ̀rọ̀ ẹ̀sìn àṣẹ ní mọ́ sòótọ́ àti ẹ̀rá àfáà kìíní wọn àìmọye irú wọn náà wọ́n ti bínú báwọn lórí ìkànnì ẹ ń bímọ gan ò tí ì bí alákọ̀ọ́kọ́ náà abala àfipàká wa sáwà wá ráàyè ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ICPC níbi tá a ti ń gbọ́ tán ti dìbọ́ǹkì rìpọ́ọ̀tù tí àwọn èèyàn gbé kiri lórí agbágbé mo láwa náà gbé o kí ló dé tẹ́ tètè jáde kẹ́ ẹ sọ wọ́n ní àwọn ò make fresh request láti remand El-Rufai o wọ́n ní àwọn ò tí ì ṣetán pẹ̀lú rẹ̀ ni mo ní ẹ tún kó bára yín rè ẹ gbọ́dọ̀ make fresh kínní 14 days àkọ́kọ́ ti lapse wọ́n lélẹ̀ wọ́n ní ìdí táwọn sì fẹ́ transfer ẹ̀ sí jurisdiction ẹ̀ nìyẹn wọ́n ní EFCC ń dóde bẹ́ẹ̀ náà ni àwọn DSS ń dóde mo ní sáré fún yín lọ́pdéètì yẹn ní bàbá ti wá kó ń bẹ̀ ẹ jẹ́ asáré yà ní Èkó níbi tá a ti gbọ́ tí àwọn ará báràkì àwọn ọlọ́pàá àwọn èèyàn wọn àwọn ẹbí wọn mo fẹ́ kẹ́ ẹ lísìn dáadáa wọ́n wá ń pariwo síjọba wípé ibo ni káwọn lọ nítorí wípé wọ́n ti fáwọn lówó lóòótọ́ ẹran ti sìn yẹn nínú fíìmù ọjọ́ sí tí wọ́n nìkan kò ní pín barracks bóyá fẹ́ tún barracks ṣe ni bóyá fẹ́ ta ti husband wọn náà ti fi kọ́ nǹkan mi àmọ̀dé tán ṣe ń lé àwọn ọlọ́pàá kú tán wá ń fún wọn lówó lóòótọ́ wọ́n ṣẹ́tù wọn pé ẹ̀rì ìgbàlé ok next year ta ni ó bọ̀ sanwó lé ṣé wọ́n sanwó lé ń báràkì gan àbọ̀ ń san àbáwọn gan ò tọ́jú báràkì nítorí bẹ́ẹ̀ bá dé ọ̀pọ̀lọpọ̀ àwọn báràkì kò ṣeé gbé ni kò ṣeé wò gbogbo ẹ̀ báyìí yánmọ́yánmọ́ jágbájágbá ni mi ò tí ì rí báràkì tí ó dàbí ilé gidi fún standard ènìyàn ní Nàìjíríà bóyá torí ẹ̀ ni àwọn aláṣẹ ọlọ́pàá ṣe ń lé wọn kúrò bóyá ọwọ́ ọlọ́pàá gangan ló sì wà bóyá kì í sọwọ́ ọlọ́pàá ibẹ̀ láti wá rí ọ̀rọ̀ kan ni wọ́n wá gbọ́ lẹ́nu kan náà àwọn ìyàwó wọn wípé kì í ṣe pé kò sówó lọ́wọ́ àwọn wà stranded wọ́n ti fún yín lówó náà o ẹ lọ gbalé sí ibi tí owó yín bá ká wọ́n ní sọ wá easy bẹ́ẹ̀ ṣé mo mọ iye tán ń gbalé lẹ́kọ̀ọ́ ní ìsìn àti wípé kì í tiẹ̀ wá sọ̀rọ̀ owó ilé ṣùgbọ́n tán bá ti gbọ́ wípé ọlọ́pàá làwọn fáwọn bá ti fíìlì fọ́ọ̀mù báyìí pé ọlọ́pàá lọ kọ àwọn wọ́n ní wọ́n fẹ́ gbà wọ́n sílé mo ní ó ti dá bá ná ìyẹn ká gbà fún múrí lóko ní gbà fún gbàdàlájò tí àwọn èèyàn bá ń ṣe bẹ́ẹ̀ yẹn wípé ẹ̀yin ọlọ́pàá yìí ìbá ara yín bad eggs inú wọn ẹ máa lo ọwọ́ agbára kú lè fòfin de àwọn dandan pé kàn fún yín lé ẹ máa lo ọwọ́ agbára fáwọn àwa náà dúró dé ibi tí àwọn mẹ̀kúnnù ti ní agbára ni bí àfẹ́yìn lè wá o ọmọ ọlọ́pàá ní o torí ta ni ó ti ẹ̀gbọ́n ọlọ́pàá lé yàtọ̀ sí gbogbo kínní ọmọ wò pé ó lè fọwọ́ òfin mọ́ ó lè mọ́ fẹ́ sanwó ó lè lọ́wọ́ agbára fún ọ ṣé yóò wà lọ parọ́ tó bá ń fi rìfọ́ọ̀mù ni pé télọ̀ lòun yóò wà kú délé tán wọ́n sì wà mọ́ rí pé ọkọ rẹ̀ ọlọ́pàá ni ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. Why are you not leaving this place right now? You've been asked to leave. Yes, it is true that they asked us to leave. But the problem at hand is some barracks that have already demolished, they have not done anything. Now, if you go outside, there's no place for us to live. Now, if landlord know that you are a police, they will pursue you. Now, they give some 2 million. Why they give some 1 million? And even 2 million self is not reach us to collect house, not less of 1 million. Now, the situation of us, you want us to leave barracks. Where do you want us to go? Now, our children, some of them are registered for WIC and NECO. Now, where do you want them to go? Do we go to, now, if you go outside, no school, we register them again because the registration have already been done. So what we are pleading is that they should complete the 2,000 and make sure that they should allow our students to write the WIC and NECO. That is our... So, but you've been given compensation, so why are you still here? The reason why we are still here is that they give some 2 million. Why they give us 1 million? Now even 2 million is not reach us to collect a stock less of 1 million. So that's why we want them to complete the money so that we can leave. Thank you very much. Our blessing. Complete the money. I want to complete yẹn ni. Wọ́n ti ẹ̀ fún yín lówó yẹn ṣọpẹ́ kẹ́ ẹ dúpẹ́ lórí orí yín. Ọ̀gá o, àwọn tí wọ́n expect káwọn ọkọ wọn àtàwọn míì tó jẹ́ ọlọ́pàá nú wọn tó jóbìnrin kan wọ́n expect kan wá dáàbò bò yín. Àwọn tíjọba ò dáàbòbò táwọn fún ní òrùlé lórí wọn tábà léèyàn ẹbẹ́ fún ní ọjọ́ gbọ́ọ̀rọ̀ kó ráàyè prepare ara rẹ̀ dáadáa. Block refuse to go now. That's block 6 and 7. Which we are the ones saw 1 million. What are we going to do with 1 million naira? I have 5 children. The 5 children is not reach me to change my. The 1 million is not reach me to change school of 5 children. Talk less of renting outside. The one that then scatter 2024. Many people are dying. Many people are looking for house. Immediately they saw us. Civilian here that were police. They will return our money.
We know how many marriages have scattered on top of scatter barrack. Please, we are begging them. Even they want us to left, they should complete our money to complete 2 million. They don't want us in Lagos. We'll go back to our village. Ó náà láti gbọ́ yẹn òwe wa mọ irony gbogbo kìíní. Èmi ò mọ̀ kó lè kan àwọn náà ilé wíwó pé wọ́n lè wò báràkì o. Àwọn aráàlú tán wọlé wọn. Wọ́n ti máa kókó wọn tí ìrìsẹ̀tù wọn tán o. Àná làwọn national state assembly Èkó ṣe ń sọ pé kán lọ rìsẹ̀tù wọn sí Mọ̀ta. Ǹjẹ́ wọ́n ti kọ́lé fún wọn Mọ̀ta kò sí lé Mọ̀ta wọ́n sì fẹ́ bẹ̀rẹ̀ sí plan fún wọn ni o. Ibo ni kán gbé dìgbà náà. Tẹ́ǹtì YDP wo lẹ́kọ́ fún wọn. Ẹ wá wo àwọn ọlọ́pàá iná náà ń kó lọ àárọ̀ ní ibẹ̀ tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan nù pé àwọn náà ń kó lọ síbi tán ti ń wọlé àwọn aráàlú tán náà ń fi pa ayin tí a gà sí mọ́ àwọn aráàlú àṣemọ́kànmọ́kàn ló yẹ nǹkan ẹ̀ǹkàánú wọn. Ó lẹ́tí gbọ́ yẹn ó ṣe ni láàánú àwọn ọlọ́pàá tó yẹ ká mọ́ kẹ́ ká mọ́ gẹ̀ ká nífẹ̀ẹ́ wọn bákan náà ò nífẹ̀ẹ́ aráàlú. Ó dẹ́ ẹjá tẹ̀wájú jáde lórí ọ̀rọ̀ bàbá Àjàsíkò ẹjá gbìyìn débẹ̀ níbi tá a ti gbọ́ tí bọ̀dà Wálé Adénúgà náà ti wá jáde báyìí wípé gbogbo ń tẹ̀ ń gbọ́ káàkiri ẹjẹ́ káwọn náà sọ sáìdì àwọn. Wálé Adénúgà MFR clears the air on Papa Àjàsíkò. Only my first impression when I watched the Papa Àjàsíkò video now trending on the internet and local TV channels was okay, so this guy has taken Papa Àjàsíkò comedy into the public space. Ìwọ ni has taken into the comedy into the ṣe bẹ́ẹ̀ yẹn ni Papa Àjàsíkò kò tó mọ̀ di character. Kò ní sọ yóò fi ọwọ́ tí ń dùn sábẹ́ ìka ibi tá ti mú tọ́rì bóyá bàbá Àjàsíkò ló jàre. It's all well and good. I'm happy for him as his money-making strategy using social media has apparently worked for him. Abiodun Ayoyinka is a versatile actor who has played the role of Papa Àjàsíkò so wonderfully well. He bears the closest resemblance to the cartoon version of the Papa Àjàsíkò character which I created on my dining table in 1976 at Imokweyinleni during your publishing days. He is very close to me and so far there has been no irreconcilable differences between us. Candidly, I want to address the wave of misinformation, emotional commentary and uninformed public intervention that has followed his recent interview. Eti kọ́kọ́ sọ̀rọ̀ sí wọn wájú náà pé wọ́n fẹ́ lo emotion fi gba owó pé ìgbà tí wọ́n blackmail yẹn emotionally. Ó dà ìjà àgbọ̀ wọ́n ní I'm doing this not with malice. But in the interest of truth, transparency and integrity of a legacy that has entertained millions of Nigerians for decades. Abiodun Ayoyinka was a civil servant with Lagos state government for over 3 decades. He was even the face of the state cultural troupe which endeared him to the likes of Asiwaju Bola Ahmed Tinubu during his time as governor as well as Efinyele. On the car issue, we once gave him a car and Pa James as well. He has also used not less than 5 cars, including a Mercedes-Benz at different times. And to the best of my knowledge, he has a house in Ogun State. He cannot use the copyrighted brand name, yes, Papa Àjàsíkò, for personal ventures because it is our duty to protect the brand from inappropriate usage and could damage its reputation. Also, he has not been barred from accepting advert jobs. As himself stated, all that is required is to gab. It's blah blah blah. Wọ́n ṣàkọ́ síbẹ̀ wọ́n ní gbogbo nǹkan sọ yẹn wọ́n ní kò rí bẹ́ẹ̀ wo wọ́n ti lo mọ́tò rí o. Wọ́n náà àwọn sì mọ̀ pọ̀n kọ́lé bóyá náà wá kọ́lé fún wọn sọ. Wọ́n ní work opportunity. Mr. Adenuga also rejected suggestion that actors working on the sitcom were restricted from taking other roles. He noted that several cast members, including Pa James, Mama Àjàsíkò, Boy Alinko, Miss Pepeye, Akpan, and Oduma regularly appear in other productions using their personal names. According to him, actors on the show àwọn ò ní kán mọ́ lọ appear ní show mi kán mọ́ lọ ṣe fíìmù mi ṣùgbọ́n orúkọ mi náà máa lò kán mọ́ lò Papa Àjàsíkò torí producer kan fẹ́ lọ bá ṣiṣẹ́ kọ́ lónìí. Legacy of sitcom. Papa Àjàsíkò and company remains one of the Nigeria's most recognizable and known for its exaggerated humor and moral lessons. The show featured ẹfẹ́ni ẹlẹ́ni lẹ́jàre present condition ni bàbá ń sọ àbí iṣẹ́ tí èèyàn bá ṣe náà tán fi mọ èèyàn tó yẹn kò sí irú contract tẹ́lẹ̀ ní ẹ̀yin gan ó yẹ kẹ́ mọ̀ bẹ̀rù wípé táyé bá ń rí Bàbá Àjàsíkò tán fẹsẹ̀ rìn ta yóò lé o. Wọ́n náà ti ra mọ́tò fún ọ rí àyà ni wọ́n náà ti ra mọ́tò fún ọ rí dá ẹ kàn rà míì fún ọ ṣé mọ́tò ẹyọ kan náà lè lo èèyàn lè lo mọ́tò ẹyọ kan káàkiri ilé kìíní ni ó yẹ kán fún wọn ní good contract n tá n sọ nìyẹn ó yẹ kán fún wọn ní good contract that's what we're saying. Bàbá yẹn náà dẹ̀ rèé ó yẹ kán náà ti ní show tí wọ́n bí comedy
ṣé wọ́n á fẹ́ lọ pẹ̀lú orúkọ míì ni ó máa bọ́ sí conflict of character. àbí nígbà tó bá ń jẹ́ bàbá Àjàsíkò gbogbo ayé fi mọ̀ ní bàbá Àjàsíkò ṣé yọ́ọ̀rì mọ̀ jẹ́ ẹni wọ́n lè jẹ́ grandfather Àjàsíkò ọ̀gá ọlọ́mọ yanjú ẹ̀ ṣùgbọ́n opportunity tí àwọn ọmọ Nàìjíríà fẹ́ fi ṣe bàbá ìlóore ni kì í ṣe pé bóyá bàbá eré ń bẹ̀bẹ̀ wọ́n máa gbowó fún àwọn lẹ́jẹ̀ndì ti ìlú òyìnbó náà tán máa ṣe kíní fún wọn lórí agbágbé through GoFund same thing náà ni so tán bá máa ṣe wọ́n lóore ẹ jẹ́ kán ṣe wọ́n lóore ṣùgbọ́n ó dáa bẹ́ẹ̀ ṣe clear yẹn náà wípé ẹ fìyà jẹ wọ́n àbí ó dáa bàbá yìí sì sọ nínàkúnà ó dẹ̀ já lọ tààràtààrà sí Kánò níbi tá a ti gbọ́ wọn ní ọwọ́ bá arákùnrin kan wọ́n lòun gangan lápá àyàn tó ń tarigi apá ẹ̀yàn tí wọ́n pa Kìrìsìtẹ́nì ń pa Ìgbò ń pa Yorùbá fún Allah. wọ́n ní Muslim man Ahmad from Kano State grew up as a hardcore Islamic extremist who believe his faith is more supreme and anyone who is not a Muslim deserve pé kó kú. This comes straight from his imam who drills the same hate into him. wọ́n ti fi sínú wọ́n ti fomi ní omi ìkórira àgbo ìkórira ọ̀nà fi wẹ̀. He gets angrier every year until 2020 until at 26 he decides to start wọ́n ní inú máa bí nígbà tí ó ń dàgbà bọ̀ nígbà tí ó fi pé ọmọ ọdún mẹ́rìndínlọ́gbọ̀n wọ́n ní ó ti fẹ́ máa fi sí action. wọ́n ní níbòǹkẹ́lẹ́ ó bẹ̀rẹ̀ sí pa àwọn Kìrìsìtẹ́nì àtàwọn non-believers ní Kano. wọ́n ní dágà ni wọ́n lò ní ọ̀bẹ wọn ẹ̀ ni wọ́n lò wọ́n ní wọ́n dènà dé wọ́n ní lálẹ́ wọ́n náà ti mọ̀ notorious ni wọ́n lálẹ́ ni wọ́n dènà dé wọ́n. He always ambush his victim especially in the night after days of spying on them tó ti sọ wọn dáadáa ó ti mọ ibi tán gbà yóò sì gún wọn pa yóò sì sá lọ àwọn ará àdúgbò rẹ̀ wọ́n sì pàgbó yíká wọ́n sì dáàbò bò. His targets are majorly pastors and churchgoers. He kept on making it obvious to his peers that hate infidel. Kí ló mọ̀ pa àwọn infidel náà ní orílẹ̀-èdè kan tí àwọn Mùsùlùmí ń lò fún wọn. Àwọn ìsàlá ìgbàgbọ́ náà máa ń lò. Àwọn orílẹ̀-èdè kan tó máa ń lò fún infidel. Ó ní wọ́n sì deserve láti kú. Wọ́n gbà tó pé 30 years ó ti ń ṣe iṣẹ́ ìfún 4 years báyìí. Wọ́n ní he targeted a very popular Ekwa church pastor. He has been spying on the pastor and studying his movement. Wọ́n ní ló wá rí wípé pastor yìí ní máa gbẹ̀yìn pò church tán bá ti parí service nírọ̀lẹ́ lọ́jọ́ Wednesday. Then lọ́jọ́ yìí ó ti mú ọjọ́ Wednesday wípé ọjọ́ yìí lòun ó strike. After the service gbogbo àwọn èèyàn ti lọlé. Nígbà tí aago 8:00 lù ó wọnú ṣọ́ọ̀ṣì ó pa generator ó àtáàkì pastor yìí ó gún yánnayànna. Níbi tí pastor yìí ti ń kérora ti ń pariwo nínú ìnira. Wọ́n ní arákùnrin kan tí ó súnmọ́ ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì ló gbọ́ igbe yìí ló bá lọ ọbẹ̀ ló bá rí Ahmad tí ń sá lọ kúrò nínú ṣọ́ọ̀ṣì. Ó nígbà tí bàbá yìí ó fi dénú ṣọ́ọ̀ṣì ó ti rí Ahmad ẹ mọ̀ ó máa ń pààyàn kì í fi tracy sílẹ̀ irú àwọn fíìmù tá a máa ń wò yẹn ó lórúkọ kan tó máa ń pè wọ́n Syria wọn ò ní pè jalẹ̀ òun máa ń pààyàn kì í fi tracy sí. Wọ́n ní Ahmad running out of the church premises he went into the church compound and found the pastors ó ti kú o. And àwọn ọlọ́pàá ní alẹ́ ọjọ́ náà wọ́n ní wọ́n lọ sí ilé Ahmad wọ́n rí o. They traced him to the mosque where he was arrested. Then he confessed everything to the police, charged him to court, and he was sentenced. Wọ́n náà ti sentence yẹn sí ìjà dúpẹ́ lọ́wọ́ àwọn police tó ṣiṣẹ́ ilé ìgbà náà. Wọ́n ti sentence yẹn sí ikú báyìí. Wọ́n fi okùn sí lọ́rùn. Ẹ lè lọ confirm ẹ̀wà Ahmad lórúkọ rẹ̀ ń jẹ́ o. Wọ́n ní àpèjálé orúkọ rẹ̀ Umar Awa Ahmad lórúkọ rẹ̀ alias Abba Duja. Wọ́n ní òun lórúkọ rẹ̀ ẹ lọ confirm ẹ̀. Kẹ́ ẹ mọ́rò wípé àtúnwé ti Islam o bó ṣe ṣẹlẹ̀ gan là ń sọ fún yín yìí o. Ṣùgbọ́n wọ́n ní last year lọ́wọ́ ti bá o wọ́n ṣe ìdájọ́ fún ni. Last year lọ́wọ́ ti bá tán ti bẹ̀rẹ̀ ẹjọ́ rẹ̀ wọ́n náà ṣe ìdájọ́ fún ni. Ẹ ní alihamudulilayi rabbil alamin ẹ̀yin mùsùlùmí alálàáfíà ni ẹ ní alihamudulilayi rabbil alamin. Àwọn ìkànnà àwọn apààyàn náà ti mú àwọn tó ń ba orúkọ yín jẹ́ tá à ń pariwo lé lórí
ó rà ẹjẹ́ sáré mélèé mọ́ ó dá lórí àwọn ọlọ́pàá ọ̀rọ̀ mi dorí òdorí dórí ilé-ẹjọ́ ní Delta State ní Warri níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n dá ẹjọ́ kan tó mú kí gbogbo àwọn ọmọ Nàìjíríà kán mọ́ sọ̀rọ̀ sókè wípé kò tán bí ò tán ẹ bá ń gbóríyìn fún ẹni tọ́lọ́ ń lò láti ṣe kámẹ́rà wọ́n ní nínú ẹjọ́ yìí ni wọ́n ti jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà ní orí ọ̀fẹ́ wọ́n sì ní ẹ̀tọ́ wọ́n ní right láti lo kámẹ́rà láti fi rìkọ́ọ̀dù ọlọ́pàá kódà kò jẹ́ lẹ́nu sẹ́ni wọ́n ní nígbà tí wọ́n ń dá ẹjọ́ yìí lánàá ìyẹn ní ọjọ́ ìṣẹ́gun wọ́n ní nínú ìwé ìpẹ̀jọ́ tí nọ́mbà rẹ̀ jẹ́ FHCWR ìyẹn Warri CS 87/2025 náà ti bẹ̀rẹ̀ wọ́n ní Justice H.A. Ngajiwa wọ́n náà sọ wípé àwọn ọlọ́pàá wọ́n gbọ́dọ̀ mọ wọ aṣọ dáadáa aṣọ wọn gangan kán mọ̀ wọ mọ́fìtì kán máa wà sọ̀lé wọ́n sì gbọ́dọ̀ ní àlẹ̀mọ́ orúkọ wọn àti nọ́mbà tán fi ń ṣiṣẹ́ ìyẹn first number náà máa ń pè wọ́n ní wọ́n sì gbọ́dọ̀ harass wọ́n gbọ́dọ̀ arrest wọ́n sì gbọ́dọ̀ intimidate tàbí kán já fóònù gbà tàbí kámẹ́rà gbà lọ́wọ́ anybody pé kí ni ó ń bà wọ́n lẹ́rù. The court also awarded the applicant Maxwell Uwafo òun ló gbé ọlọ́pàá lọ ilé ẹjọ́ wọ́n ní kí iléeṣẹ́ ọlọ́pàá rẹ̀ san 5 million naira ní damages owó damages fún pé wọ́n violate fundamental right ẹ̀ wọ́n ní 2 million míì ó cover litigation cost owó tó ná fún gbogbo ìpẹ̀jọ́ yìí wọ́n ní kàn san fún padà gbogbo ẹ̀sájẹ̀ 5 million. By granting all the relief sought, the court reinforced the right of Nigerians to freely document police actions in public spaces without fear of intimidation or retaliation. Wípé iṣẹ́ public náà ń ṣe àwọn public náà mójútó. Wọ́n ní this judgment has significant implication for policing standard civil liberty mọ́ láwọn akẹgbẹ́ wọn káàkiri ìlú òyìnbó wọ́n ti ń lo body cam. The court made far-reaching pronouncement on police accountability and citizens' constitutional rights. Pé báyìí lẹ pé ara yín ní ọ̀rẹ́ àwọn aráàlú táwọn aráàlú tó jọ̀rẹ́ yín bá wá ní ó dáa o àwọn fẹ́ fíìmù yín o àwọn fẹ́ ṣe sẹ́ẹ̀fì pẹ̀lú yín kí ló ń bà yín lẹ́rù tí sí ọwọ́ yín bá mọ́ kí ni ó ń bà yín lẹ́rù. wọ́n nínú òfin Nàìjíríà ọmọ Nàìjíríà ní right láti fíìmù ọlọ́pàá tẹ́rù ò sì gbọ́dọ̀ bá ọlọ́pàá ṣùgbọ́n kì í ṣe gbogbo obìnrin yìí ó ti fíìmù ó láwọn nǹkan kan tó ní í ṣe pẹ̀lú national security wọn nígbà o. Ó kàn dàbí irú ibi tí àdó olóró ti ju tó ti ṣe lánàá kó wá ló fẹ́ lọ fíìmù ọlọ́pàá wọ́n pọ̀ ọlọ́pàá náà àwọn ọlọ́pàá ṣe léṣe ń bẹ̀ wọ́n nínú mọ́tò tán wà inú mọ́tò yẹn wọ́n ní mọ́tò kí lórúkọ àwọn mọ́tò ammunition ammo tank wọ́n ní bọ́ọ̀mù yẹn bá wú ẹ̀jẹ̀ kó wá lọ bẹ̀ kó ló fẹ́ fíìmù ọlọ́pàá ó fẹ́ fíìlù níbi tán ti ń ṣe iṣẹ́ ìwádìí lọ́wọ́ ìyún yàtọ̀ ṣùgbọ́n ó bá ti kófìrí ọlọ́pàá fẹ́ àráàsì ó dọ́ dúró fẹ́ gbowó lọ́wọ́ rẹ̀ àbò fẹ́ ṣe ọ́ ní sùtà wọ́n ní tètè mú fóònù rẹ̀ jáde ó lẹ́tọ̀ọ́ wọ́n jẹ́ kán dún mọ̀rùmọ̀ ṣùgbọ́n fọpọlọ ṣe o ó bá ti rí ọlọ́pàá tó gbé mọ́ dání fọpọlọ ṣe jọ o. ó dá ilé ìtààmú fi pẹ̀kún rẹ̀ nínú Abala Sanawole ẹ má bínú pé Abala Sanawole ó pẹ́ díẹ̀ lónìí lórí ọ̀rọ̀ ti Mohbad ní abátúndọ́ tí wọ́n ní bàbá rẹ̀ ń pariwo àti lọ́ọ̀yà rẹ̀ wípé ẹni ká mọ̀ sọ ìjà sọ ká fún yín lọ́pdéètì pápápá láṣẹ wípé ibi mẹ́ta táwọn fọwọ́ sí láti lọ́ọ́ fi ṣe posthumous DNA táwọn ò fi mú nǹkan lára Mohbad tíṣù náà fẹ́ mú lára ẹ̀ torí pé wọ́n ti ẹ̀ ń bá àmọ́ ẹ̀ ó sì ti pẹ́ tó ti kú pé òun náà máa fi mú sáǹpù lára ọmọ rẹ̀ náà tán fi hàn bóyá òun ló bí Liam. Bàbá mú ní USA ìyàwó sáìdì ìyàwó náà mú ó dàbí UK ní tiẹ̀ bẹ́ẹ̀ náà ni court ilé ẹjọ́ náà mú tiwọn abroad ní mẹ́tẹ̀ẹ̀ta ṣé ẹ̀ wá ṣe iṣẹ́ ìwádìí ni wọ́n ní bí lọ́ọ̀yà bàbá ṣe padà dé nìyẹn tó sọ wípé ibi táwọn mú yẹn àwọn kọ lẹ́tà sí wọn wọ́n wá láwọn ò lè ṣe pé àwọn ò kì í ṣe DNA fẹ́ni tó bá ti kú pàápàá jùlọ ẹ̀tàn ti ẹ̀ bá mu lẹ bá padà wá ẹ fẹ́ mú bòmí kí ló kan anybody pẹ̀lú bòmí tẹ fẹ́ mú yẹn sí fìlà kan lè mọ̀ pé mo serious kí ló kan anybody bàbá ìyàṣẹ́jú yín ti ń pọ̀ jù lọ́yà ara ní kán mọ́ bù bàbá o kán mọ́ sọ pé àṣejù bàbá pọ̀ ju wípé àwọn kan sọ pé sáwọn ò ṣe iṣẹ́ ìwádìí àwọn kan tó lọ mú bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀ nǹkan mọ̀ níbí abirú palanti àwòlélẹ̀ tẹ́ kan fi gbogbo àwọn èèyàn pa kí ni gbogbo eléyìí náà kí lẹ rí sí wọ́n yẹ kí máa sọ èkó mi ò rí sílẹ̀ yìí o kán lọ sí níbi méjì tó kù ní sẹ́ẹ̀sì ẹ̀ serious ẹ lọ ṣe níbi tí ìyàwó mú àti ibi tí kọ́ọ̀tì mú tẹ́kàn waste precious time àwọn ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ yìí tẹ́ ẹ̀dẹ̀ ń fojú ọmọ ìgbòlẹ̀ ẹ̀jẹ̀ kúrò ìsùn
kí lẹ rí sí ṣùgbọ́n àwọn èèyàn sọ pé àwọn believe bàbá Mohbad àti lọ́ọ̀yà rẹ̀ nítorí pé ordinary pathologist gan Nàìjíríà wọ́n náà lè rọ́ọ̀nù kínní fún òkú tó ti kú 200 years ago wọ́n lè rọ́ọ̀nù DNA pé àwọn wo ló sọ fún wọn báwọn ò lè rọ́ọ̀nù ẹ̀ báwọn wo ló sọ fún wọn mo ní káwọn èèyàn lọ́ọ̀ béèrè akúkú mo orúkọ bẹ̀. I was sure there would be one complaint or the other from the camp of Jusi. Ó ti ṣojú pé bàbá yìí ní lọ ṣùgbọ́n àwọn kan tó ń blame Wùmí o wọ́n ní Wùmí ló ní lọ́wọ́ mo ní ṣé Wùmí ló wá padà sọ ní ìsìn wípé family tí Mohbad wọ̀ yìí oh my God wọ́n waste ògo ẹni o Ọlọ́run ọba wọ́n waste ẹ̀ nígbà tó wà láyé wọ́n tún fojú ẹ̀ ráre lẹ́yìn ikú rẹ̀. Ní rí ìgbà lọ́nà abala tí àwọn olórí pápá àpọ̀ ẹ̀jẹ̀ invite àyàkọ́ àjọ adébẹ̀nù abala ẹ̀ ìyẹn olólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkùn pápá àyà white lọ náà wọ àyà wá sóòjú rẹ̀ àbúdí sóòjú rẹ̀ ni àyà máa ti jù. Mo mà tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ abala comment section mọ́ mi Grace Olùṣòótọ́ ọ̀nà bá wa síde ètò wọ́n ní Tinubu káàbọ̀ sílùú UK o wọ́n ní ó ń lọ káàkiri àgbáyé ṣùgbọ́n àwọn ọmọ ìlú ń jẹ ìyàláyà ìyà tó fi mọ́ pọ̀nmọ́pọ̀nmọ́ ètè wọ́n ní ó ṣe fún arákùnrin yìí tó ń jẹ́ olódòkúmọ̀ kí o sì rántí àtúbọ̀tán náà. Wọ́n fi náà sí èmi mo fi sí kó lè dùn bẹ́ẹ̀ náà ni mọ́mí Tóyìn Nọ́rì wọ́n ní ẹ̀mí ọ̀dájú pọ̀ gan lára àwọn mùsùlùmí oníjàgídíjàgan doctrine yìí why can't they save the man. Mọ́mí Grace Olùṣòótọ́ mo padà sọ́dọ̀ yín wọ́n ní ìrun wọn yẹn ìyẹn àwọn alákatakítí àbí ẹ̀jẹ̀ mọ́ fi sí má ìbáyé gbogbo wọn tán àáfàá ń pe ìrun ó mú ìdí lọ sílẹ̀ orí ló mú lọlẹ̀ wọ́n fi sílẹ̀ wọ́n wá ń kírun lọ eléyìí kù díẹ̀ káàtó kò dáa tó rárá. Bámi Ọ̀gbẹ́ni Rẹ́mírẹ́mì iye kan Trump wọ́n ní ọ̀gbẹ́ni wọ́n ní òrìṣà tó máa sọ fún Ọlọ́run wípé aláàárẹ̀ tí ọjọ́ rẹ̀ ti pé kò ná wá kò sí òkè pé kò sí ṣá. Please, how many Nigerians know how to do CPR? Ìyẹn tí ẹ̀mí bá fẹ́ sá lọ lára èèyàn tán máa dá padà. It's time for that imam to go. Okay, torí ẹ̀ ló ṣe múrí lọ́lẹ̀. God bless America, God own country. I stand with President Trump. Àbá mi. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó kù díẹ̀ káàtó lọ́dọ̀ tèmi o. Ẹni iṣẹ́ àwò ò dà. Ṣé torí pé ó jẹ́ mọ́sálásí? Àbí torí pé àwọn èèyàn ò mọ CPR ṣe? Tán bá mọ CPR ṣe wọ́n ti ẹ̀ gbìyànjú àti yẹ̀ wò pé bóyá kán fẹ́ atẹ́gùn sí àbí kán gbé lọ síbi tátẹ́gùn wà tán bá ti ẹ̀ mọ CPR ṣe wọ́n dùn náà wọ́n kírun tán ká tó mọ̀ dùn so dà bẹ́ẹ̀ tí ò bá sí torí àfẹ́ mú ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ tẹ́lẹ̀ òkè ẹ̀jẹ̀ á mú location yẹn ká gbójú kò nù mọ́ṣáláṣí kán mọ́ la mọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ tó bá jẹ́ wípé ẹ̀yin àtàwọn akẹgbẹ́ yín kan lẹ́jọ́ ń jẹun nǹkan kan wá ṣẹlẹ̀ sí kan nù yín bẹ́yẹn níbi tẹ́ ti ń jẹun níbi iṣẹ́ bóyá one break ṣé ẹ lákòókò rẹ̀ lò tó ẹ filẹ̀ torí mú mọ̀ pé ẹ sì máa tì mí padà sí mọ́ṣáláṣí mo sì fẹ́ mọ̀dí tẹ́ máa fi tì mí padà síbẹ̀ sí torí pé ó ń kírun lọ́wọ́ lẹ̀ sí fi ilẹ̀ mo fẹ́ mọ̀dí náà sì fi ilẹ̀ torí ẹ̀ sì ń bẹ̀ ṣùgbọ́n ẹ̀yin náà sọ pé àsìkò rẹ̀ ti tó ṣé torí pé ó ń kírun lọ́wọ́ ni lẹ́sẹ̀ fíì pé ó tọ́ kó kú sídìí ìrun tó bá ń jẹun lọ́wọ́ ẹ̀ dùn tàbí tó bá jẹ́ pé ó wà nínú plane sọ máa dùn nínú plane sáwọn ará oní plane gan sọ máa jẹ́ okú ó depend lórí èèyàn tó bá yíká àti mentality wọn kí ló dé tá à ń ṣe báyìí n tí ò da bọ̀dá mi tó Trump yín tẹ́ ẹ láìkì tó bá jóun ló wà lẹ́gbẹ̀ẹ́ yín tó mú nǹkan kan ṣe bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ ní privilege láti wà lọ́dọ̀ ẹ̀ wọ́n wòran ẹ̀ làákò rẹ̀ ló tó. ẹ jẹ́ àmọ̀dájú kò nu gbogbo tá a bá ń ṣe ọ̀dájú lèmi ka ilé ìsí o sí ọmọ èèyàn ọ̀dájú ni o ìnira ló bá kú báyìí yóò máa wò pé àwọn tó sì wà lára ń di òun kán sì gba òun kò tí ì lè kú lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn kó sì lè ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì kán mọ̀ gbàdúrà lọ́wọ́ kán wá mọ̀ wòran tàbí kán mọ̀ kó ṣẹlẹ̀ ní ìbílẹ̀ àwọn oníṣẹ̀ṣe kán wá mọ̀ wòran kí wàá ní ẹ̀sìn táwọn lẹ́yìn táwọn ṣe táwọn bá lè tètè du ọmọlàkejì wa mọ́mi Josephine Aláwìyé wọ́n ní agbára ẹ̀mí méje ti Ọlọ́run ní Oòduà nation no going back. Obi God àti àyà God bless you and your family amen ẹ̀yin náà family mi love you from London I love you too from Italo. At Comfort Adélẹ̀ wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n ní àyà àti Obi
ó máa wúlò nílẹ̀ Haúsá wọ́n náà máa fi ṣe núnù ìyẹn mílíkì àbí kí náà fi ń ṣe núnù mọ́ mi kò yé mi. At Michael Junior wọ́n ní èmi ní Tóyìn ya Michael also known as Hallelujah láti Surulere ìbá gbọ́wọ́ bí wọ́n mú un jẹ́ ẹ̀mí ìdáhùn ni. Wọ́n ní sẹ́rí máa yẹn orí ẹ̀ ò pé rárá sí ó fẹ́ fi ìlú òyìnbó wé Nàìjíríà ni rárá kò jọ ara wọn o igi mú ó jìnnà sórí padà sí Nàìjíríà kó wá mọ bó ṣe ń lọ kó wá sí exchange rate ẹ̀ bẹ́ẹ̀ owó epo tó fẹ́ rà sí Nàìjíríà yẹn yóò mọ bí ó ṣe rí ordinary 50,000 yóò láàgùn ni. mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ẹbí aláyọ̀ Ọ̀gbẹ́ni Bobby àtàyà wa wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ láti Netherlands tẹ̀wá ń kí bá mi o. mọ́ọ̀mí Táíwò Ẹ̀dúnjọ bí wọ́n ní àyà ó ń bẹ́ kiri ìbọ̀lẹ̀tìrà àyà ti ń bẹ́ kiri. bá mi Fọlọ́nṣọ́tà ànímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àfi kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ Nàìjíríà lọ́wọ́ àwọn olè jẹgúdújẹrá àwọn olóṣèlú Yorùbá Nation Ogóyìnbá àwọn tẹ lọ́ọ̀fẹ́ àti nǹkan panu. mọ́mí Hannah Oṣù wọ́n ní pọ̀ mo rí nǹkan panu tẹ́ fi ránṣẹ́ Oòduà Nation Ogóyìnbá. mọ́mí Ọlápẹ́jú Okosun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ sọ fún Sowore pé ó kú àṣedànù àwọn Ìgbò kò ní dìbò fún orí CSI yóò mú ìtìjú ni yóò kẹ́yìn gbogbo akitiyan àti ìbàjẹ́ olóyè tó ganu sí o. Bíbélì náà sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Àbáyọ̀mí Elrufai wọ́n ní Obi dey play dey worry that guy. wọ́n ní ẹni tí ò gbọ́n ni kò ní mentality tó yékéwò pé ẹ̀gọ́ ni. is that most Nigerians abroad are fond of converting money to naira as if they work and live in Nigeria. wọ́n mọ̀ pórí ọ̀fẹ́ ni wọ́n sì convert ẹ̀ sí Nàìjíríà jù bẹ́ẹ̀ lọ kò ní value tí ó rà náà ó mọ̀ wọn bá etí ló ti pọ̀ kò ní value. bẹ́ẹ̀ ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Usman Wahab wọ́n ní Sowore for selfish interest. mọ́ọ̀mí Victoria Badejo wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ mò ń jẹ́ yín congratulations to Tinubu on his visit to UK but I'm disappointed that he didn't visit Borno State before leaving for his trip. Wayo dey for Nigeria in every corner. People should stop comparing Nigeria economy. Ibi tí 5 line gbé dénú ẹ mọ́ bínú mo mọ̀ pé ẹ tẹ̀ lọ́ọ̀fù sí à mo wò nú ẹ̀mí. bẹ́ẹ̀ ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Christiana Mustapha wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí wa mi o mo rí nǹkan panu tẹ́ fi ránṣẹ́ sí alọ́pọ̀lọpọ̀ wọ́n ní ọkùnrin yẹn ló ń jìyà o ẹ̀ bá mi káàyà o àbí o ẹ̀yin ò jìyà o ẹ̀ sì ní jìyà ẹ̀ ní jẹ́wé ya òun ló pè ìyàmọ́ra rẹ̀. mọ́ mi Alhaja Modina Solomon wọ́n ní kò jọra wọn rárá no comparison yẹn láàrin Nnamdi Kanu àti bàbá wa Sunday Igboho. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi Sẹ̀rí Ògúnyẹmí wọ́n ní kó padà sílé tí ọba wọn fún ṣe tí ọba bá fún ṣe àbí tọ́ba wọn fún ṣe ó lè sùn ní Nàìjà kò yé mi mọ́ mi ẹ bá ń tún pọ̀ ẹ improve nù Yorùbá. at Adépọ̀jù Adémọ́lá wọ́n ní aláyọ̀ wa bá mi yọ iye ẹ̀yin o ẹ ní sínú ìbànújẹ́ nígbà kọ̀ọ̀kan wọ́n ní ẹ kú ìyànjú nípa tara àti ẹ̀mí o. báàmì ẹ̀sìn wọ́n ní àwọn oníwáyé tí àmì ò mi ò ní wẹ̀yìn náà tí ilé aláyọ̀ dùn kò lẹ́gbẹ́ o Yorùbá Oòduà Nation Ogóyìnbá wọn ló dùn mọ̀ràn Ọlọ́run ló fòyìn sí. ẹja wa lọ sọ́dọ̀ mọ́mí Eunice Fálàyé wọ́n ní àìmọye ẹ̀mí ni ẹ̀sìn ti sọnù sínú sàárè o kí Olúwa jọ̀wọ́ má jẹ́ kí Nàìjíríà happen sí wa àmì o. everyone must learn CPR as first aid to save life. àwọn ènìyàn wa ń ṣègbè nítorí wọn kò ní ìmọ̀ Oòduà Nation Ogóyìnbá wọ́n tẹ lọ́ọ̀fù sí a láti Canada. ẹ jẹ́ wá lọ tààràtààrà sọ́dọ̀ Alhaja Modina Solomon lẹ́ẹ̀kan sí wọ́n ní ayọ̀ ló ń pa pẹ́lá kú lọ o kó má jókòó sí ààyè rẹ̀ kó má jẹ ọbẹ̀ ẹ̀gúsí rẹ̀ jẹ́jẹ́ àti ìyẹn náà fẹ́ kọ awa alright. mọ́mí Stella Ogunbájọ twin sister mọ́mí Hannah Oṣù wọ́n ní pọ̀ Oòduà Nation Ogóyìnbá God bless Oòduà Nation àṣẹwàá. At Latif Jamiu Bamini, yes, someone needs to attend to the imam maybe before he passed away. Ẹ̀ṣin. Orí ká mọ̀ fira wa sínú sùn kálẹ̀ èèyàn ni ìmáàmù yẹn. Tí n bá padà jì, wọ́n lù wọ́n pọ́npọ́n bẹ̀rùn. Ẹ wá ń wò mí ìrànṣẹ́ fẹ́ ń kú ni. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Stella Ogunbájò wọ́n ní àwa ọmọ ilé aláyọ̀ gbogbo wa a máa pọ̀ sí ni kò ní díbàjẹ́ lórúkọ Jésù àmì àṣẹ Ìdùmarè. A mọ̀ pọ̀ sí nínú ọlá nínú tó dáa. mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà má jẹ́ kó bàjẹ́ ọkọ wa sí àlàáfíà lẹ́wàsá àlàáfíà mo wà o gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe wà o inú mi dùn láti gba lẹ́tà ìfẹ́ yín o. wọ́n ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti di ọ̀rọ̀ ti pèsè jẹ́
kò sẹ́ni tó yé mọ́ owó bíi love you aya love you too mọ́ mi o love you very much. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi Sunday Ogun tó wà ṣe ẹni mo sọ pé kẹ́ ẹ bá wa tẹ láìkì ẹ bá wa ṣíà Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun ibà I feel alright London láwà no be scam wọ́n tẹ love sí a àti nǹkan panu. Mọ́mí Dorcas Jálò ìbà Ọlọ́run o ìbà Ọlọ́run akọ́dá ṣẹ̀dá ọwọ́ ara òjò tí ń bá onílé mọ̀ lẹ́rù ọba mi tó lọ kánrin kése òun náà lálìṣe lè wí a lè wí lè ṣe bàbá àgbàlagbà oyè ó dá ẹjá lọ tààràtààrà sí ọ̀dọ̀ Mọ́mí Dorcas náà ni wọ́n ní ògo ni fún Ọlọ́run hallelujah. Mọ́mí búmíbúmí Crystal wọ́n tẹ love rẹpẹtẹ sí Ọlọ́run ó bá nífẹ̀ẹ́ yín ìfẹ́ òdodo ìfẹ́ òtítọ́ kọ́lọ́run bá ń fi hàn yín lórí gbogbo ìdáwọ́lé yín. Mọ́mí Olúfúnkẹ́ Fájímọ́ ni wọ́n ní inú mi dùn láti rí bàbá àgbà Yorùbá ó kàn fún Sultan Sokoto tán ó ní wípé kó mú sàríà dúró ní north kó má wà try nílẹ̀ Yorùbá o òun máa gbé orí rẹ̀ kúrò ní ọrùn rẹ̀ ní kí ọdún yìí tó parí. Northerners says end of Nigeria has come please turn over. Rí pa ti ní abala míì abala Mọ́mí Olúfúnkẹ́ Fájímọ́lú wọ́n fún wa ní ìròyìn back to back simple as ABC. Ẹjẹ́ àdọ́dọ̀ báàmí David Túndé Abbey wọ́n ní no room space for Sharia law in Yorùbá land. Bobby ibà àwọn ọkọ̀ kí n parí ẹ̀ dọ́dọ̀dọ̀t wọ́n pọ̀ àwọn ìyàwó mi pọ̀ níbí. Mọ́mí Olúfúnkẹ́ Fájímọ́lú ní ìsinmi ìtúnre wọ́n ní Bobby ọmọ Yorùbá ti fún Sowore ní nǹkan tó tanná wá nípa Ìgbòho. Wọ́n ní Trump ti pàṣẹ fún UK Prime Minister wípé kó lé olódò dẹ̀nà fẹ́ kọ́ padà sí Nàìjíríà fast because of àwọn tó di àdó olóró mọ́ra tán rèé jù tán para wọn pẹ̀lú àwọn èrò ní Maiduguri tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ní Maiduguri. Nigerians said no 2027 election I too supported it. Ẹ jẹ́ wá lọ tààràtààrà sọ́dọ̀ Mọ́mí Grace Olùsòtọ́ wọ́n ní all what I know about Sowore is that he talks too much and he believes he can do everything more than other whereas he knows nothing. I don't like his kind of leadership and about his so-called revolution. Báàmí Samuel Olúwaṣẹ́gun wọ́n ní Oòduà nation no going back together we move. Ibà màámi mo ti dọ́dọ̀ yín ibà àyà pè wọ́n ní àyà tí a bá ní kò kàn wá wípé Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú mọ̀kànmọ̀kàn lóye nǹkan o Borno yìí náà ni Boko Haram ti bẹ̀rẹ̀ títí tó fi kàn wọ́n lára ní Kogi Kwara tí Yorùbá pàdánù ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Let's keep exposing the genocide. Òótọ́ lẹ́kú sọ kódà ká mọ̀jọ sí nínú orílẹ̀-èdè kan náà káfẹ̀gbẹ́ tira wa ó kàn wá o. Ẹjẹ́ àdọ́dọ̀ Mọ́mí Kẹ́hìndé wọ́n ní Bobby they sell gas here per litre in Houston, Texas and America in general but it's better than gallon in Nigeria. Wow, lítà àwọn wọn ló bẹ́tà ju gallon ti Nigeria lọ. Thanks and God shall continue to uphold and guide all of us in this platform. Amen. Ó rẹ̀ jẹ́ àdọ́dọ̀ Mọ́mí Lújẹ̀sà Mọ́mí Elizabeth Oyeniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrẹ̀ ibà kà síwájú ibà AI wọ́n ní a kú iṣẹ́ nínú ilé aláyọ̀ kí ẹlẹ́dàá pẹ́lá mọ́ bá wa sọ àmì Sowore ń wá ọ̀nà àbáyọ ni kó sọ́ra rẹ̀ Oòduà nation no going back jọ tètè dé pẹ̀lú ìrọ̀rùn wọ́n tẹ lọ́ọ̀sì from Texas. Báàmí Oríọlá Oris wọ́n ní ibà Mílíkì ó yá ẹ jẹ́ ká Mílíkì ká Mílíkì ká sì máa jó. Màmá wa tó iná rì sọ ní ìjẹta pé tí ọkùnrin kan bá lọ fi mílíkì kí ni ẹ̀yìn àti mílíkì ṣe mú mílíkì kékeré ni lọ fi mílíkì dí àwọn mọ́lẹ̀ wọ́n rí àwọn máa fi mu tíì ní ntàn sọkọ́nù àbòsí yín pọ̀ ẹ fẹ́ ṣàbòsí ntàn sọ ni pé kàkà táwọn lọ fi owó ọwọ́ àwọn di ọkùnrin mọ́lẹ̀ lọ́dọ̀ wòlíì tó ní káwọn ìyàwó wa máa di ọkọ wọn mọ́lẹ̀ páwọn ò fi owó yẹn mu mílíkì. Ní mo ṣe ní kán rọra fún tíì mímu torí àwọn mílíkì kan máa ń kí gan o. Reolis from Dallas, Texas. Oríọlá Oris jẹ́ ń pè dáadáa ó rà ń lẹ́nu Mọ́mí ọ̀ràn yín wọ̀n dá yín lóhùn. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ Àtọ́lágúnjú Comfort Mọ́mí tó iná rí àwọn ti rẹ́rìn yìí o. Àtọ́lágúnjú Comfort wọ́n ní ṣé túláàsì ní kó lo mọ́tò ni wọ́n ní ṣe bí bọ́ọ̀sì wà káàkiri ní UK bẹ́ẹ̀ ni o máa padà bọ̀ sí Nàìjíríà náà sí ọ̀ àìmọye tó jẹ́ wípé bọ́ọ̀sì gan ló dẹ̀ wọ́n lọ́rùn láti gbé jù tán ní mọ́tò ńlẹ́ tán gbé jáde. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Elizabeth Oyeniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ as for me I didn't blame that lady she needs her money and if she refuse the offer they may kpai her let Sowore forget about her jàre. Wọ́n bú sẹ́rìn ayò dàárọ̀ ṣùgbọ́n ó yẹ kó bù Sowore gbọ́ Mọ́mí ó wá gbàkúgbà ó yẹ kó ọ̀rọ̀ rẹ̀ ó dùn sọ ní ìsìn pé ṣe Sowore ṣe mo sọ fún ẹ èmi ó gbowó yìí o
bẹ́ẹ̀ náà ni bá tiẹ̀ wà já kó kọ̀ọ̀ká kọ́ àpò lákòókò kọ́wó mo ti dọ́dọ̀ lecturer mi mọ́ mi Fatima Abubakar wọ́n ní sa Bobby ọ̀gá mi ọlọ́run lọ́gá wa ibà aṣojú abẹ ní kò you are blessed in Jesus mighty name amen wọ́n tẹ stars ya mẹ́ta ó dáa mo dá padà mú fún yín méje well done sir mo rí fẹ́ tẹ́ fi ránṣẹ́ sí Odua nation going back mọ́ mi Teresa Ojo wọ́n ní Igbo are not being honest baba wisely use the method to stop continuous diversion of food to soldiers, thus hastening end of the war and massacre of the civilians. They should be eternally grateful to old man ìyẹn bàbá wa Awólọ́wọ̀. Wọ́n ní bàbá wa Awólọ́wọ̀ ò rò tógun àwọn èèyàn tán pa ni wọ́n rò wípé kí ogun yẹn lè tètè parí ni wọ́n ṣe dọ́gbọ́n yẹn ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò wọ́n bínú. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Martin Adébọ̀wálé àmọ́mí sí yín wọ́n ní òbí tí a mo gbà fún analysis yín nípa olóyè. There is time to drive, time to slow down, time to drive fast, time to stop, time to park. Bẹ́ẹ̀ ni bá mi. At unique baby girl wọ́n tẹ loves ẹ ti dín ìfẹ́ yín kù sí a ó yẹ kó gùn jù báyìí lọ mò ń sí ẹni ìfẹ́ ò kan gígùn bó ṣe yọ kan lẹ́sẹ̀ǹdì sí a ìfẹ́ tó bá ti dénú ó dénú náà nù yọ ìyá ìmọ̀ mi o mo rí ìfẹ́ yín ó dénú mi. Bẹ́ẹ̀ náà ni ẹ já lọ tààràtàrà sí ọ̀dọ̀ at unique baby girl àwọn náà ni wọ́n ní shift irun bẹ́ẹ̀ ni bí ìgbà tán wá ń gba shift irun ni àbẹ́ẹ̀ rí pé bí èèyàn mórí lọlẹ̀ ìwọ sì sáré lọ ń pè irun lọ ó gbìyànjú kó dóòlà ẹ̀mí rẹ̀ ó sáré lọ gba shift. Àwa tá à ń gba shift lọ́wọ́ ara wa ń bi iṣẹ́ gan-an àmọ́ káàtì ẹ̀ kíra wa báyìí tí ẹ̀ sọ̀rọ̀ ń bi iṣẹ́ how are you okay goodbye see you tomorrow kò jù bá ń lọ. Bá mi Emmanuel ọlọ́fínníkà àwọn òfojú payín rẹ̀ mo ti dọ́dọ̀ yín wọ́n ní òbí àjẹgbodò ní Sowore o balabala blue ló ń bá kiri o CSI lẹ́tọ̀ọ́ láti fìsẹ́yìn olóṣèlú tó bá wò LA California náà ti tẹ̀ love sí a o. Bá mi Mórí Adéyẹmọ wọ́n ní àwọn tó pé Sowore ní content creator wọn parọ́ mọ́ o nítorí wípé ó ti kọjá ayé rẹ̀ pẹ̀lú olóyè Ìgbòho tó ń rí fi hàn nítorí wípé kò sí ẹni tó kọlu olóyè tí kò ní jẹgbà. Ẹnìkan ló ti pàdé ìdájọ́ níbi tó ti lọ sojú fún Nàìjíríà yẹn kọ́rọ̀ mi máa yí ọlọ́gbọ́n ó yá bá mi ó yá dáadáa ó tún wá jẹ́ jurisdiction olóyè Ìgbòho ní Germany lójú ti lọ tì máa yẹn ojú ti ní ó gbàbọ̀dé gan máa yẹn gbàbọ̀dé gan máa yẹn ẹ mọ̀ ó gbàbọ̀dé fún olóyè Ìgbòho kan ń wò lọ́ọ̀kan ni ó tún wá jẹ́ ibi tí olóyè tọ́lọ́run establish olóyè sí náà wá gbé lọ ojú ó ti délẹ̀ o ojú máa ti délẹ̀ wọn ní róògùn ẹ̀ ṣe. yọ̀ọ̀dà fún ibà mi ọ̀rọ̀ yín yé mi dáadáa mọ́ mi Mrs. C Power wọ́n ní this Sowore think he is the only perfect person in this world he only like to condemn people Mr. Perfect God will judge you Sowore because you always attack our hero and God sent Sunday Igboho àwọn èèyàn yarí o ó ti tọ́jà o nítorí ó rò pé bóyá òun lè incite àwa èèyàn lòdì sí Sunday Igboho kó mọ parí àríjù ń tà ń wò lọ àríjù ń lọ. Ní báyìí a ti padà sílé lọ́dọ̀ ẹ̀mí ọ̀gá ìyá Valentina Valentini ẹ̀mí ọ̀gá nù ẹlẹ́à at formmate air breeding wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ ẹjọ́ kí ni ìtumọ̀ mílìkì tí mò ń gbọ́ kò yé mi náà fún bàbá orí Ọlọ́rìísí o kò yé mi ọ̀rọ̀ mílìkì tó ń tẹ̀kì ọkọ mi o èmi náà fẹ́ mílìkì o ẹ bá mi wá I love you babe love you too bá mi orí Ọlọ́rìísí ṣé ẹni sí supermarket milk báyìí condensed milk ni ẹ mọ̀ ta o. Mọ́ mi Dúpẹ́ Dáre àbí bá mi ni wọ́n ní Bobby mo jẹ́ yín wọ́n ní Yorùbá dó fẹ́ du ipò dó fẹ́ du mọ́ mi ẹ̀yẹ̀ wò dáadáa dó fẹ́ du ni mo rí o. ó ń ṣe é ní typo ní tó fẹ́ du ipò gómìnà ní Anambra yẹn èdè àbí ẹ̀dẹ́ ni o wọ́n ṣe é láti justify kí ọmọ Ìgbò tún gbé àpótí gómìnà lẹ́kọ̀ọ́ ní ẹ̀ fúra òkè wọ́n á wá fi ṣe excuse pé ṣé bọ́mọ àwọn gbọ́mọ Yorùbá láàyè wọ́n á jẹ́ kó loose òkè ó ti yà ẹ ṣe tẹ pàkíyèsí wá sí Mrs. C Power wọ́n ní Sowore doesn't deserve respect. Báàmí Adétáyọ̀ Adégẹyè mú ti nàgà owó yìí pé bó lẹ jókòó sínú comment section àwọn yẹn wọ́n jókòó ní comment section àwọn jókòó ti comment section ni. Wọ́n ní òbí ọ̀rọ̀ olóyè ń dùn wọ́n ní à ń jù wọ́n ò ṣe é wílẹ́jọ́ ìjà ìlara kì í tán bọ̀rọ̀ bẹ́ẹ̀ ní o ọ̀rọ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ mi
ẹlẹ́yà mi ọ̀gá ẹ̀mí mi wọ́n ní ògo fọlọ́run hallelujah ọmọ ẹ̀mí ẹgbẹ́ òǹsókè àlàáfíà láwa ọkọ mi onímìkì sọnù bọ́bí lọ́bì ẹlẹ́yà tèmù bó ṣe kọ́ kí tọkọtaya mọ̀ sínú lẹ́nu ẹ mọ̀ pera yín ló kọ́ ẹ mọ̀ tasíra yín àwọn míì wọ́n ìṣeré wọ́n mọ̀ di ojú kiri inú lẹ́nu ẹ jẹ́ àdọ́dọ̀ ọmọ mi Mississippi àwọn ní capital no for Sharia law in Yoruba land. Wọ́n ní no matter Mayegun and Sowore condemn Sunday Igboho, we will always like him and support him. He is hero. Ṣẹ̀rí hero ti kó sí mi lówó owó iná ni. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọn ò bá fáìní yín wọ́n rò pé wọn ò ní rí nínú comment section. Wọ́n ní wọ́n ponú ni kò jọra wọn. Ìyẹn Sunday Igboho àti Nnamdi Kanu wọ́n ní kò jọra wọn. Mọ́ọ̀mí mo súnmọ́ láwọn olúwo tèmi nìkan mo jẹ́rìí yín. Wọ́n bínú pé mo pẹ́ dọ́dọ̀ yín. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan. Kiribo ní ìlú Sowore ibi tó ti wá nìyẹn o. Wọ́n ní ìjọ àpòì ni òní wọn. Ẹ kú iṣẹ́ Bobby mi àtàyà wọn tẹ́lọ̀ sí a mo rí pineapple bẹ́ẹ̀ náà ni mo rí tondori flower. Ẹja wa dọ́dọ̀ àmọ́ mi Adésọlá Ọládèjì náà ni wọ́n ní ọ̀rọ̀ Sowore wọ́n ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹ ní mọ̀ gbọ́ o gbogbo sọ̀rọ̀ kó rántí ẹ ní mọ̀ gbọ́ wọ́n jẹ́ àpẹ́ lórí ọ̀rọ̀ Sowore. At Edmond Odebi, wọ́n ní if the northern oligarchs decide to blackmail the president by pé wọ́n ń para wọn, no northern elder condemn the ìpànìyàn in the north. Bẹ́ẹ̀ ni o, instead of ma condemn Tinubu náà condemn. Wọ́n condemn àwọn tí ń pààyàn rí, Tinubu náà wọ́n condemn. Mọ́ọ̀mí Dorcas Rolo Atúnmíṣe wọ́n ní ẹni tó wá bìlíìfù tó mọ̀ pé Ìgbòho dalẹ̀ Yorùbá kí òun náà dìde gẹ́gẹ́ bí olórí ogun fún ilẹ̀ Yorùbá àwọn Ìgbò kò lè dìbò fún Sowore láíláí from Providence, Rhode Island. At bàbá mi Abe Ayélọ́jà Ayéni market wọ́n ní bàbá Bobby tell me why a country don't have electricity and your country is supplying light to another country. Na juju be that. That's wickedness to me. Bàbá Abe Ayéni market from Baltimore, Maryland wọ́n tẹ lọ́ọ̀ sí akí àjíǹde ara ọmọ jẹ́ bàbá mi. Àtọmọ́tayọ̀ Akínúsì wọ́n ní OB no Sharia law in Yoruba land, Yoruba nation, no going back capital letter ni wọ́n kọ́. Bobby David Tunde Abe, when I wonder why some people fail to make a strike of issues. Bobby doesn't always criticize Sowore, but when he's not on track, let's call him back. Bẹ́ẹ̀ ni wọ́n tẹ love sí mi àti nǹkan panu personally bá mi yọ yẹ kò ní yẹ lẹ̀. Ṣé rí ìgbà mi ti máa ka kọ́mẹ̀ntì àwọn èèyàn tán criticize Sowore. Wọ́n máa ń rò pé mi ni mò ń kọ́. Oyè yín bọ́rọ̀ leadership system bó ṣe rí nù bí Nàìjíríà ò bá dá olórí ibẹ̀ ni ẹ̀yẹn ààrẹ olódòdó ló máa gba blame. So gbogbo kọ́mẹ̀ntì táwọn èèyàn kan bí tẹ́lómi criticize Sowore tán sọ̀rọ̀ sí èmi ni mo ń gba blame ẹ̀. Ó sì tẹ́ ń lọ́rùn kódà lórí ọ̀rọ̀ mùsùlùmí tí ń bá ka kọ́mẹ̀ntì àwọn èèyàn tán sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mùsùlùmí èmi ni wọ́n fi ń blame ó tẹ́ ń lọ́rùn. Ó dá owó kí n káàbọ̀ padà ọ̀pàpà wá ti paradà àyà ti paradà ó ti dọ̀gá rẹ̀ paradà ó dá àyà ó dá ìgbà nǹkan jókòó lé ìní ní Tuesday àbí ìní Wednesday o ṣe rí owó ni mọ̀mọ́ rántí mi kì í rántí déètì owó nìkan nínú agbárí yìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó yá ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan tẹ́mọ̀ sọ̀rọ̀ àjìjà àti nǹkan panu kí wọ́n mọ̀ gbé yín débẹ̀ bọ́ bá dilẹ̀ báyìí bá wà dínú yẹn bá pè fáwọn olólùfẹ́ yín ẹ mọ́ bá tẹ like pípín yẹn náà ṣe kókó ẹ̀wọ̀n clip ẹ̀ fi ránṣẹ́ torí information is power bẹ́ẹ̀ náà ni kẹwàá mọ̀ kọ kọ́mẹ̀ntì yín kó mọ̀ ju 5 lines lọ. Alákọ̀ọ́kọ́ nú ìròyìn tòní ẹjá bẹ̀rẹ̀ láti ilé látẹ̀kọ́ lọ́dọ̀ ọmọ Kwamwan níbi tó ti gbọ́ wípé ọmọ rẹ̀ wípé òun náà fẹ́ dupò òṣèlú. Mo ní sọ ti wà ní ẹgbẹ́ òṣèlú tẹ́lẹ̀ ní is he a card carrying member ẹgbẹ́ òṣèlú wo gangan torí àkókò ti tó láti san fún ọmọ Kwamwan ládùúrò oore tí Kwamwan sí gbogbo wa nílẹ̀ Yorùbá ẹ lóore wo náà sí á àdúró orin tán kọ yẹn tán wọ́n múnú gbogbo wa dùn èmi arówó fi ṣe ẹ̀kọ́ rí èmi arówó fi ṣe oore náà ṣe fún wa oore làwọn olórin ṣe fún wa máa rówó fi ṣe ìgbà tí ń bá ti pé kí tọmọ ẹnìkẹ́ni ò bá jẹ́ o máa rówó fi ṣe gbogbo orin tán kọ́lẹ̀ in fact mí ní ẹ̀ṣẹ̀ yìí yọjú ni wọ́n rówó fi ṣe òṣèlú ìfọmọ wọn láwọn òníkọ́ wọn kí tọmọ ẹnìkan bàjẹ́ ọmọ wọn ló délẹ̀ yìí wọ́n ní kẹ́ẹ̀bọ́n gbárùkù tí wọ́n Dámilọ́lá Màṣá
daughter of Fuji Maestro King Wasiu Ayinde Marshal, and currently the senior special assistant to Lagos State Governor on Tourism. Ó ti ń wà nù government, ó ti wà nù setting tẹ́lẹ̀. Has announced her intention to contest for the Lagos State House of Assembly. The lawyer shared her plans. Ó tún yọ ajẹ́ lawyer agbẹjọ́rò. Wọ́n ní orí handle lórí Instagram ló ti express intention. Ó ní I'm excited to share that I, Barrister Damilola Ayinde Marshal, I'm stepping forward to serve the good people of Surulere constituency 2 at the Lagos State House of Assembly. He wrote, Damilola, who has practiced law for 12 years, said her professional experience has shaped her understanding of governance, justice, and needs of her community. Wípé ilé ìtò òun rìn kiri lórí ọ̀rọ̀ tourism yẹn ti tó. Iṣẹ́ gangan ló ń fẹ́ gbájúmọ́ torí ẹ̀ ibi tó wà relevant sí káríà òun ló ń fẹ́ lọ lawyer. I'm a woman of excellence and results, and I'm ready to serve and lead. With my background, I'm fully prepared and ready to fight for what truly matters. I promise to be the voice of the youth in the house. I want to say consensus candidate. Consensus candidate in the Mabawa. As a young woman, I believe this is exactly what my people need right now, and that is why I decided to step forward, she added. Mi ò wá mọ̀ o, àyámọ̀ bí mi o, pé ṣé Bọ̀dá Wasiu claim ẹ̀ kó sọ́mọ́ Bọ̀dá Wasiu tó wà ń ta. Eléyìí tó wà ń ta ní òjò ti pé 18 years gan bọ́ ìyẹn tó ga báyìí. Tí kan náà àwọn òṣèré tíátà bí fún wọn. Wọ́n ti make up, wọ́n ti gbọmọ wọlé. Irọ́ Bọ̀dá Wasiu orí adé ìsùn ta, Bọ̀dá Wasiu fọmọ kankan ta. Wọ́n jọ ya picture now. In her post, she appealed to voters to support competence and progress, signing off with the message. Ọlọ́run ló ní Bọ̀dá Wasiu níwà dáadáa o. N tó fi dá kí ẹ̀mọ́ níwà rere o. Ọlọ́run ló ní Bọ̀dá Wasiu. Wọ́n ya wọn. Ẹni bọ́ sí mọ́ dáná fáwọn èèyàn. Wọ́n tún kọrin gidi fún wa. Àwa tá a sùn mọ́ wọn, a jẹ lára wọn. Nínú orin wọn náà, asá kọrin wọn kan ní ìsìn. Orin wọn kan náà ẹ̀bẹ̀ gbórin wọn. Anu mo rí bá adé orí ọ. Parada, parada. Asando. Wọ́n ṣe wá lórí, ẹ jẹ́ káwa náà ṣe wọ́n lórí. Damilola qualms one sec. Kò ní ìdí qualm wánu. Owó wọn ní kọ́lé fi tètè dá wọn ni. Àṣeyàn ní wà jẹ́ káwọn èèyàn dìbò fún. Orúkọ mọ̀mọ́ go against èèyàn gbà mí. Táwọn èèyàn ò tí ì mọ̀ ọmọ èèyàn kan. Wọ́n like ẹ̀. Ṣùgbọ́n kan tó wá mọ̀ ọmọ èèyàn kan. Yóò le o. Wọ́n lè torí ẹ̀ kan wo president bàbá rẹ̀. Ṣùgbọ́n Bọ̀dá Wasiu níwà gidi. Damilola Kwan's one second daughter is a law graduate from North America University, Odegbe, Kutonu, Benin Republic, and was called to Nigerian bar on December 15, 2015. Ó ti pay dues here. The appointment was confirmed in a viral video showing Kwam One publicly thanking the governor during the coronation and birthday reception of Obasikiru Akpina, noting that it was daughter who asked him to convey the message. The announcement has attracted attention on social media with posts from prominent Nigerians, including Davido and Dayo Amusa, applauding her declaration. Ẹ jẹ́ wá lọ sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o. Ẹ jẹ́ dé ọ̀dọ̀ Soludo níbi tá a ti gbọ́ tán níbi tó ti ń ṣe inauguration second term ẹ̀. Na ọlọ́pàá àwọn 3 security operatives kì í sọ ọlọ́pàá mú kọ́rọ̀ mi jẹ. 3 security operatives wọ́n ní wọ́n ṣubú lulẹ̀. Kí ló wá ṣe wọ́n? Wọ́n ní wọ́n ti wà exhausted. Wọ́n ti dúró ẹni ẹlẹ́ni. Wọ́n gan pa. 1 hour, 2 hours, 3 hours, 4 hours, 5 hours, 6 hours. Wọ́n jẹ nǹkan kan. Wọ́n mú nǹkan kan. One of the separate incidents happened at different locations during the ceremony at the Dr. Alex Ekweme Square in Akwa on Tuesday. One the collapse was attributed to fatigue and the long period of parade under harsh sunny weather. So Ruti Muto in Nigeria. The 3 operatives, a male police officer, only with you, Toma Nancy, Leo, Alo Lobisheni. Only right láti sọ pé ó níbi tí òun máa gbóná dé nínú sọ́mà gbogbo tó tún wá àtúmọ̀ ní nǹkan tó ń pè ní humidity bí tí omi ó wà lójú ọ̀run tí gbogbo ó gbóná kò ní sátẹ́gùn ó ní lọ bíṣẹ́ fún àwọn tó ń ṣiṣẹ́ ìta ni ó ń tẹnu ó ní lọ ṣùgbọ́n oníṣẹ́ ọ́fíìsì ó ní torí orúmọ̀ lọ bíṣẹ́ ó ní lọ kí ni èsì ó wà tí gbogbo ẹ̀ wà. Wọ́n ní the 3 operatives, a male police officer, I had to confirm officer, male, ọlọ́pàá wà nù wọn. A male
wọ́n ní a male officer of the Directorate of State wọ́n ní DSS náà wà nù wọn and a female operative of the Nigerian Security and Civil Defence àwọn mẹ́ta yẹn ẹ mọ́ bá wa tọ́jú àwọn agbófinró ẹ tọ́jú wọn ẹ mọ̀ bú wọn ṣe kí ló lẹ́ ń fún wọn lówó oṣù tẹ́ẹ̀ tún lè tọ́jú wọn àbí kẹ́ ẹ fi ṣe shift mọ́sálásí gan wọ́n ṣe shift ń bẹ̀ ẹ ń pèrún ó mórí lọlẹ̀ òkú ẹlòmíì gba shift lọ́wọ́ ẹ jẹ́ káwọn ọlọ́pàá àwọn tó wà láyé náà ṣe shift ọ̀rọ̀ yẹn akànfojú tẹ́ḿbẹ́lú ẹ̀ lánàá ni ọ̀rọ̀ ńlá ni o orí mo rí mẹ́sẹ̀gì bọ̀dà rẹ̀mí wọ́n ní ọlọ́jọ́ ti dé bánu ọlọ́jọ́ ọ̀rọ̀ wo ló dé àìmọye nǹkan míì ta lè dóòlà àwọn àmọ́ torí ẹ̀sìn tí ó bá jẹ́nu mọ́sálásí ńkọ́ tó jẹ́ta ẹ̀ ní dù wọ́n ní as of time of filing this report no information had been obtained regarding the latest development pé bóyá ara wọn ti yá o bóyá ara wọn ti lè ẹjá wá sáré yà lọ́dọ̀ Olúbàdàn níbi tí Olúbàdàn tí wọ́n ti ń pe àwọn ọmọ Ọ̀yọ́ pé ẹ̀rìn mọ́ gba iṣẹ́ ọlọ́pàá lọ́jọ́ Tuesday ní Ọ̀yọ́ State Council of Obas and Chief Ọba Rashidi Ládọjà tánjó lórí wọn tán sọ wípé wọ́n ọ̀jà àwọn indigenes wọn wípé take the advantage of ongoing police constable recruitment exercise to join the law enforcement agency pé ẹ mọ́ bọ́n dá sáà pé ní join police o pé tí army náà bá dé join rẹ̀ pé káwọn ọmọ Yorùbá náà pọ̀ nílé iṣẹ́ ológun mo ní kọ́ sáà wọ́n post wọn síbi tí wọ́n ti ambush wọn. Ladoja, in a statement released by his media aide, Adeola Oloko, said the responsibility of law enforcement agents are too important for society to ignore. Apart from the apprehending and arresting offenders, the police are charged with maintaining law and order. Wọ́n sá sí lálàá ìfún ìdí tí wọ́n sì gbọ́dọ̀ join ẹja kó ń bẹ́ ẹja wá dé ọ̀dọ̀ olódò níbi tá a ti gbọ́tán ni wọ́n ti fún àwọn tí ń bá wọn ṣiṣẹ́ àwọn mínísítà wọn on the 31st of this month kan kọ̀wé fipò lẹ́ o ẹni tó bá fẹ́ rí gbígbà dìbò. Wọ́n ní President Bola Ahmed Tinubu wọ́n wà ní London ní ìsìn lẹ́yìn ilé àfún ní update lórí ti London. Wọ́n ní wọ́n ti pa láṣẹ fún gbogbo àwọn political appointees tó wà lábẹ́ administration wọn ìjọba wọn tí wọ́n ní èròǹgbà tán nífẹ̀ẹ́ sí láti rè gbígbà dìbò kan àbí èkejì London elective office ní 2027 general election tí ń bọ̀. Wọ́n ní kán wá tender resignation letter wọn o on or before March 31st. Wọ́n ní èyí tí ò bá ti mú wá tó ti kọjá 31st tó wọ April tá a fẹ́ wọ̀ yìí wọ́n ní àwọn ò ní gba letter of resignation mọ́ pé kó rí ìgbàgbé pòǹfẹ́rẹ́ du ipò. Those affected include ministers, minister of state, special advisers to the president, senior special assistants, personal assistants, director generals and chief executive. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó lọ torí wọ́n fẹ́ bọ́n kọ̀ tó bá máa fi di 2027 portfolio wọn tẹ́ ń wò yìí ọ̀pọ̀lọpọ̀ mínísítà ni ó lọ torí àìmọye àwọn èèyàn ni wọ́n ti ṣèlérí fún half on post yàtọ̀ sí yẹn àìmọye àwọn èèyàn tó catapult láti inú ẹgbẹ́ òṣèlú kan sínú ẹgbẹ́ APC ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò tán kó wá àwọn gómìnà yẹn náà wọ́n á fẹ́ fún wọn ní post tí ó dájá lẹ́ni táwọn èèyàn dóde nìyẹn o tí ó mú ẹgbẹ́ APC implode kó tó wá explode. Ipò mélòó lẹ fẹ́ fáwọn èèyàn àwọn tẹ́ ẹ jẹ́ ń pò lọ́jọ́ sí gan ní 2023 tán ṣiṣẹ́ fún yín ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń pariwo wọ́n sì ń ké pé ẹ rántí àwọn ebi mú wúmọ̀ kan la mú àfún ìlànà lẹ́dọ́ tó ń pariwo lẹ́kan nú wọn lórí wípé òun yá gbèsè nítorí election rẹ̀ ó dórí ipò kò rántí ìhun abó ti rántí rẹ̀ ni ó wá fẹ́ padà sẹ́lẹ̀ kejì ó ṣẹ̀ wá mọ́lé òun adúrú owó tó ń yá lé ọ lórí ó ṣe rántí òun olóṣèlú nìyẹn ọjọ́ tó bá ti ń jẹ́ báyìí ló dùn tó bá ti jẹ́ tán àbí tó ti ń kú díẹ̀ nú abọ́ wọ́n tún ń padà bọ̀ wá báyìí ojú ìtì wọn wá ń padà lọ bá woman yẹn ó tún wá bọ̀ pariwo ní second election gbogbo owó tó ná lé ọ lórí ńkọ́ àwọn èèyàn náà sì retí náwó lórí ọ̀rọ̀ òṣèlú tán bá ná 1 million wọ́n ṣe tán láti fi gba 100 million lọ́wọ́ olóṣèlú òfúnni ní odidi ẹran fi gbọmọ èèyàn lọ́wọ́ èèyàn ní àwọn olóṣèlú yẹn náà.
That's it. Yeah. So much. Let me address all that. ó dáa London láti wá ó I feel alright gbogbo wọn ló feel alright mo fẹ́ kẹ́ farabalẹ̀ mo fi yín lára balẹ̀ kẹ́ lè wò dáadáa ni mo rí páwọn kan pàtẹ́wọ́ nù wa ẹ láìkì ẹ̀ ká ní Nàìjíríà dáa ká lórí wọn pé ni pé gbogbo wa ló yẹ ká owó yín lẹ̀ ń pàtẹ́wọ́ sí owó yín náà ná owó yín náà rè ná London ẹ wo iye èrò tán kó lọ tó tẹ̀ jẹ́ pé Ààrẹ Olódòdẹ àti àwọn presidency wọn làwọn ò kojú 17 people lọ 17 man àwọn náà ṣe báyìí àwọn náà tún lọ wẹ́kọ̀mù Ààrẹ Olódòdẹ wọ́n ṣe báyìí sáàrẹ̀ ń bí o wọ́n tún lọ dúró Olódòdẹ lọ́hùn wọ́n rí wẹ́kọ̀mù wọn lọ́hùn abẹ́ẹ̀ rí wípé èmi wọn sì rìnrìn wọn o wọn ò mẹ́ńkọ́ gbéra o ṣùgbọ́n gbogbo ohun tí àwọn èèyàn ń béèrè náà nítorí à ń gbé sòrò rẹ̀ bọ̀ ní ìsìn gbogbo ohun táwọn èèyàn ń béèrè náà ni pé èló lẹ ná jamboree lẹ́ ń rè ṣe bàbá káàbọ̀ ọmọ kú ilé èwo ni culture kẹ́ ẹ mọ̀ juwọ́ sáàrẹ̀ kẹ́ ẹ tún rè pàdé rẹ̀ kẹ́ ẹ tún rè wẹ́kọ̀mù rẹ̀ lọ́hùn wọ́n ti sọ wípé àwọn ọkọ̀ ti àwọn ẹ̀ńtọ́rẹ́jì ti ń bá wọn rìnrìn àjò 17 lẹ́pẹ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ADC àtẹlẹ́yìn tó ṣe defect ọ̀pọ̀lọpọ̀ wọn la rí ń bẹ̀ ẹ lè sọ pé nǹkan lẹ kó wọn lọ pé presidency pé 17 nìkan lẹ́yìn kó lọ ṣùgbọ́n bá a bá ka gbogbo àwọn tó tẹ̀lé yín àmọ́ pé owó state náà ṣùgbọ́n federal náà ti ná ojú kan náà ní gbogbo owó ìtì ń wà allocation tán gbà ní federal òun náà ní stéètì náà ẹ wá ní kí Sowore mọ́ sọ̀rọ̀ ẹ ní kí ọmọ Nàìjíríà mọ́ sọ̀rọ̀ kí ni àtúbọ̀tán ìrìn àjò yìí ẹ ti ń lọ ti pẹ́ kí ló mú wá kí ló dì ara wo lẹ fi dá torí bá a bá ń sọ pé Sowore lásìjò náà ní àwọn ọ̀rọ̀ kan tó rí sọ ò kí ní beauty lóòótọ́ ká ló máa mú nǹkan gidi wá táwọn ọmọ Nàìjíríà tán ń pàtẹ́wọ́ fowó wọn ní ìsìn wọ́n tún kọrin èèyàn máa ń déètì ń bẹ̀ owó wa là ń wò yìí kì í ṣe UK nìkan ló náwó gbà wá lálejò gbogbo àwọn ẹ̀sìn tẹ́ ẹ rí gbogbo UK náà náwó gbogbo wa là ń wò ìbẹ́ẹ̀ náà ní relationship àwa àti UK wọ́n ti ń rẹwà jẹ ọjọ́ ti pẹ́ ọwọ́ wọn náà láti gbòmìnira ọ̀pọ̀lọpọ̀ epo táwọn export báyìí ó dà pé mo gbọ́ pọ́n ní 60% emergency tí wọn mọ̀ ṣùgbọ́n wọn láwọn gan náà rà nígbà òjẹ́ pé àwọn gan company wọn ló wà nídìí epo wájú tán láwọn rí tán ń ta crude oil so kí wàá ní Lárìjà kí ni kí mẹ̀kúnnù ẹgbọ́ kí ni èrè mẹ̀kúnnù nù ilé torí owó yín náà rè náà booking pa booking jẹ ni mo sì jẹ́rìí UK tán bá ti rí pé rò pọ̀ bá wọ́n gbé owó booking sókè ni wọ́n rìsáàfù ẹ̀ fún Olódòdẹ àtàwọn èèyàn rẹ̀ àwọn gómìnà náà wá lọ ọ̀tọ̀ ní àwọn aṣòfin o House of Rep wà ń bẹ̀ o àwọn Senate náà wà ń bẹ̀ Àpábí wà ń bẹ̀ Ọlọ́run ló ń tó ṣẹlẹ̀ ní kí mọ́ lọ́lọ́run ló ṣẹlẹ̀ ń tó ṣẹlẹ̀ ní Benue ní Maiduguri ó ní ó jẹ́ káwọn service chief lọ ọ̀pọ̀lọpọ̀ wọn náà bá wà ń bẹ̀ o ẹ jẹ́ àgbọ̀ lẹ́nu Sowore ká tó wá lọ sí ọ̀dọ̀ Ayọ̀ ní Arise TV àti Rufai àti Dr. Abati àwọn náà gbé wá débẹ̀. So you don't need to travel to the UK if your country is working to go and sign agreements that could be signed by the councillor of a local government or even the finance minister or the minister in charge of investment. What I'm saying is that telling these stories over and over again is kind of tiresome. We heard them in 1989 when Buhari went and Babangida went there. Oh, he's going to sign agreements. We're going to buy tanks. As if you need to travel to the UK to buy tanks. And where are those tanks today? Where is the prosperity that was promised in 1989? So you are back in 2026, to put on your Christmas dress and go and kneel before the king or queen, just so that you can get investment. If you have it right, investors will come to your country. You don't need to travel. I'm not discountenancing the fact that we can have relationship with countries and have some of this fanfare. But what I dislike, is the dishonesty around the fact that this is going to be the reason why Nigeria will prosper. No, it's not.
These visits are no more than excursions, diplomatic excursions, and perhaps the president's way of also seeing his doctors. It's not traveled in about a month. So I'm just saying, beyond the fanfare you're seeing on TV, it doesn't bring anything to Nigeria that Nigeria cannot get or should not have. So that's the point I'm making. And we're just deceiving ourselves all the time by saying each time we travel. I challenged them the last time I think I was on this show to tell you a single dime that they are brought from their these foreign tours, other than just burning the fuel in the air with our aircraft, and the cost of these travels far more at the end outweigh whatever will come from the so-called investments and that they claim are going to happen. So that's just what I know, and it has been the story of Nigeria. We don't question these things. Like, why would the travel of the president be couched as something that will bring investment? It's not going to bring any investment. This is just to go and waste money, time, energy, and to go about on the altars of the fallen colonial gods in the UK. ó náà lẹ́tí bá lẹ́nu Sowore yìí o ṣùgbọ́n kí sóò nìkan ló sọ̀rọ̀ à ń lọ sínú Arise TV ní ìsìn ṣùgbọ́n òyìnbó tẹ̀ ń wò yìí ó náà sọ̀rọ̀ wípé relationship àti àwọn òyìnbó tó ti ń bá Nàìjíríà ṣe ìlú òyìnbó tó ti ń bá Nàìjíríà ṣe tipẹ́tipẹ́ wípé èrè wo ni Nàìjíríà jẹ Nàìjíríà ò mọ bó ṣe ń sogún dogójì nígbà ó sì jẹ́ wípé gbogbo relationship tá à ń sọ yìí náà gbogbo wípé wọn fẹ́ bá UK ṣe ẹ fẹ́ bá China ṣe ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ bọ́n ṣe ẹ̀yin lẹ́ ń retí lọ́wọ́ wọn nǹkan tí àwọn sì máa rí jẹ tán máa rí gbà nínú nǹkan tẹ́ ẹ ní tọ́lọ́run fún yín lábẹ́ ẹlẹ̀ òun làwọn náà fẹ́ wá tójú bọ̀ kí ni nǹkan ìmọ̀ ẹ̀rọ tí Nàìjíríà fẹ́ bọ́n fi gagbága òótọ́ ẹ̀ ń lọ bí ilẹ̀kẹ̀dì kí ni nǹkan ìmọ̀ ẹ̀rọ tẹ́ ẹ fẹ́ ẹ̀yin àwọn náà lẹ gbọ́kànlé ẹ fẹ́ ṣe nǹkan ìmọ̀ ẹ̀rọ ìwòsàn àwọn lẹ gbọ́kànlé ẹ fẹ́ ṣe nǹkan ìmọ̀ ẹ̀rọ tán fi ń wakùsà tán fi ń wo oríṣiríṣi àwọn lẹ gbọ́kànlé ẹ fẹ́ ṣe nǹkan ìmọ̀ ẹ̀rọ ogun àwọn lẹ gbọ́kànlé ẹ̀dá kankan orí ẹ̀ ṣe kí wàá ní relationship òyìnbó yìí náà ni kí ni relationship ìfẹ́ dálẹ̀ ṣé symbiotic relationship ni àbí parasitic relationship. aya ní ìsàlàyé pé ẹni tó rè ṣe ìbò ńlẹ̀ àná náà ni ó túmọ̀ rẹ̀ ìtumọ̀ náà ni pé sórí symbiotic relationship ni wípé kéèyàn jọ ní àjọṣepọ̀ ìwọ múwá èmi múwá òmùdá ìdajì wá èmi náà múdà ìdajì wá òun náà ń pè bẹ́ẹ̀ ṣùgbọ́n tó bá ti di parasitic ni kéèyàn kan dá 90% kéèyàn kan wá dá 10% ẹni tó wá dá 10% yẹn wá ní ẹni tó dá 90% ó ní lára ìwọ òun wá púpọ̀ àwa àjọ fẹ́ pín èrè ìwọ ló fẹ́ gbà jù ó kàn dàbí àfòmọ́ tí máa ń fò mọ́ kinní tí ò ní jẹ́ kí kinní grow bó ṣe rí nu. But let me start with the first part of the story around this big entourage of ministers, government heads of parastatals, governors going ahead to welcome the president and receive him into the country. We have spoken a lot about the fact that it seems largely unnecessary. And don't forget that many of these governors and ministers will also go with their own entourage. And so you have so many people going and you're wondering, what is the function of each of these personalities there to receive the president? Yes, we agree that it's a big event, it's historic. We haven't seen this in a while, in 3 decades. However, we have pressing matters at home. Nigeria is in a state of emergency when it comes to insecurity. The governor of Katsina is there as well to receive the president, and his state has just been attacked by terrorists. We have, a number of people there who have no business, quite frankly, except for the fact that it is just a nice thing to be there, and we need to cut that. We've talked about wasteful spendings in this administration. I wish we could put a number as to how much it costs us to attend a state visit that ought to be borne by the British government, and yet to carry our own people. Then there's a case we made for having an established embassy. If we did, the Minister of Foreign Affairs, alongside the staff members of the embassy, Nigerian embassy in the United Kingdom, should be sufficient enough to receive the president, alongside some key ministers who will be instrumental to the trade conversations that will be had there. Aside from that, you can't really justify others from going there. And we must end this culture of going ahead to receive the president, which is a lot around sycophancy. It's just really to be there to show face, what's in it for there, and we forget just how much work is being left behind at home when we're abroad doing all these things. So this administration, the president himself had given a directive around the number of people that would go with him on foreign trips. This is obviously broken. The president has talked about the fact that he would cut down the size of his delegation. This doesn't seem to be the case. There's no justification for a number of people, who are out there. So on one hand, we're talking about let's end the bye-bye culture at the airports. Now we're not talking about even the receiving and welcoming committee abroad. Not justified at all, especially at this time in Nigeria when things are happening. Then beyond that is, the opportunities you've mentioned and Nigeria positioning itself. Earlier I talked about the fact that yes, this is an opportunity. Adefemi had spoken about the £24 million investment by Twinings, Ovaltine, the trade deals that will be signed. But the conversation is around, do we have an enabling environment for these businesses or for investors to find Nigeria as an investor haven? Ayọ̀ ó ṣeun yọ yí ọ gbogbo ohun tí mo fẹ́ mẹ́nubà náà ló ti mẹ́nubà èyí ẹ mọ̀jẹ̀ àṣẹ àtúnwé asánmọ́ òun náà ni Ayọ̀ ń sọ pé èrò tẹ́ kó ì ti pọ̀ jù kí ni yóò dà fún Nàìjíríà economically
àti wípé owó tẹ́ ẹ nà paparazzi ẹ kọ́kọ́ rè é juwọ́ ẹ tún wá rè é dúró de ẹ̀ ń tẹ́ ẹ juwọ́ sí bí ẹ tún rè é wẹ́kọ̀mù ẹ̀ mọ̀ ga o. So as I was saying, see, Ayo, you can't expect people that have learned about Daddy Oyoyo culture not to do Daddy Oyoyo. So I'm not surprised. You see, then when we were talking about the fact that the state visit they were going to use to do jamboree, I'm sure you are beginning to see anew now that it was going to be a jamboree. They are just concerned about how they can go and do eye service there, shake hands with the man, say we are here with you, sing on your mandates. I'm sure maybe at the state body will play on your mandates today. It's Daddy Oyoyo culture. That's one aside. Secondly, I wanted to respond to what Mashma Aima said. See, I'm sorry to be a bearer of bad news, but we will never, not in this century, be able to optimize when it comes to trade against the West or other nations that come here for the interest of their own nation like China. And I'll tell you, historically, see, before colonialism, we did trade. The first trading partners were the Portuguese. They come in here, traded with various areas. Nigeria was not an entity then. The trade was always skewed towards them. When slave trade started, the Portuguese started trading in slave. Have you ever wondered why this area called Lekki was called Lekki? Because of a Portuguese slave trader. It was always skewed towards them. When their power was waning, then we had the British. They came in, started taking resource. They set up the Royal Niger Company. When the Royal Niger Company was failing, the last batch of the trade, after they sold the Royal Niger Company, 1900, with them gold, the top man, the last batch of the trade was to now take over Nigeria, merge the Southern Protectorate and the Northern Protectorate together. They've always had one up as regards trade. The merging of the Lagos Colony, Southern Protectorate, Northern Protectorate together, cumulatively in 1914, the first merging Southern Protectorate and Lagos Colony in 1906 was because of the convenience of trade. They still started packing minerals out there. Over the years, we've not been able to trade effectively because we don't have a leadership that thinks of the interests of the country. The most leadership we have thinks of how to use the own resource for their own benefit. That's why you see a pauper becomes a governor in Nigeria, he becomes rich overnight. It's about how they can use the state to benefit from themselves. The reason why you have those countries collectively be able to grow is because the collective ideology is for the interest of their own nation. So we will never be able to get there. That's why you see that we are out there going to do Daddy Oyoyo for their own selfish interest as against trying to balance the trade deficit with Nigeria. So Mashmaya was correct. We will never be able to use it. Many centuries to come, that's going to be the order of the day, except we get leadership right. Ajá ń sáré owó ń jóná bó ṣe rí lọ́dọ̀ tèmi nù ẹjẹ́ àgbọ́dí ẹ̀ lẹ́nu bọ̀dá àbàtì àbí ká fi dókítà sí ẹjẹ́ àgbọ́dí ẹ̀ lẹ́nu ọ̀nà kà tó pò lórí ẹ̀. As for the jamboree or whatever you call it in London, there's a huge team there. The City Boy movement is there. They were there. I think they went and received the Sheyi Tinubu City Boys. The Nigerians in diaspora, they are there. The people who went for Nigerians in diaspora dinner reception at St. James's Palace, they are there. So the question is, who is left in town? Right. And what kind of quality contribution will all these people bring to the table? And that's in December 2024. We have to. In December 2024, President Tinubu said his delegation should just be about 20 people. I think we should check that. On foreign trips, 25 if it is local. About 11 ministers are there. Not to talk of other principal officers of state. The 20 are already filled. Not to talk of senators. Not to talk of everybody. Most of these people are just there as spectators. So, and the reason President Tinubu gave at that time was to reduce the cost of governance. Right. The economists should check. How have you reduced the cost of governance with this old village that is in the UK? Did you say he was going to implement a Rossell report as he implemented a Rossell? Yes. Àyà ní eléyìí tá a fojú rí nìyẹn níta gbangba o àwọn ọmọ tó máa gbé sùn kọ́ ara cost náà ni wọ́n á gbọ́mọ sùn wọ́n á ti bí ọjọ́ 2 sí 3 wọ́n á gbọ́mọ sùn náà ni fún gbogbo 3 days. Bá mi orí ọlá orí ẹ gbọ́ ṣe àyà correct. Ẹ já wá lọ tààràtàrà sórí ọ̀rọ̀ ti African Cup of Nations ó fẹ́ di rúgúdù ó fẹ́ di wàhálà o níbi tí àjọ CAF tí wọ́n ti ní kán dá padà owó bàbá Ìjẹ̀bú ta ló ń bá wí orílẹ̀-èdè Senegal náà ń sọ̀kò ọ̀rọ̀ sí wípé cup tẹ́ gbà lọ́jọ́ sí tẹ́lẹ̀ win rẹ̀ mọ́ ní ta ló máa gbàrú ẹ̀. Àjọ CAF tó ń ṣàkóso eré bọ́ọ̀lù nílẹ̀ Áfíríkà ti gba ife ẹ̀yẹ ìdíje AFCON 2025 tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Senegal gbà wọ́n sì ti gbé fún ikọ̀ agbábọ́ọ̀lù Morocco báyìí o tí ẹ kò bá gbàgbé Senegal fàgbà hàn Morocco pẹ̀lú àmì ayò kan sódò nínú eré bọ́ọ̀lù àṣekágbá ìdíje náà láti gba ife ẹ̀yẹ ọ̀hún. Àjọ CAF ṣàlàyé lójú òpó X rẹ̀ pé ìgbésẹ̀ yìí kò sẹ́yìn bí àwọn agbábọ́ọ̀lù Senegal ti bínú kúrò lórí pápá lẹ́yìn tí rẹfirí fáwọn Morocco ní pẹ́nátì nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ní kò yẹ kán bínú kúrò lórí pápá ó yẹ kán gbá bọ́ọ̀lù yẹn tán.
wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ìkànnà àwọn ọmọ agbábọ́ọ̀lù Senegal ìyẹn ò kúrò lórí field wọ́n ní CAF ní Senegal ti mófo níwọ̀n ìgbà tí wọ́n bínú jáde lórí pápá lẹ́yìn tí Brahim Diaz sọ penalty tí wọ́n fún Morocco nù ní Pape Gueye gba bọ́ọ̀lù kan ṣoṣo tí Senegal fi borí wọn. ẹ gbọ́ sọ́n ṣe dáadáa sóyẹ kan náà bínú kúrò lórí fíìdì wọ́n náà gbé kọ́ọ̀pù fún wọn èmi tí ẹ̀rọ kan ti gbé kọ́ọ̀pù fún wọn látijọ́ ìní wọ́n náà ti gbé fún Morocco ní captain wọn wá ń bínú ní kí ló dé tẹ̀yìn náà gbá bọ́ọ̀lù tán kí ló dé tẹ̀ gbá tán bóyá penalty yẹn náà bóyá kò yẹ kan àwọ̀dẹ̀ èmi ìwo bọ́ọ̀lù mọ́ mi Dorcas Jalo ẹ̀yin lẹ́ni ṣàlàyé fún wa kí ló dé ṣe fọwọ́ sí ó dẹ̀ já tẹ̀ wájú wọn captain wọn ti ń bínú àwọn ọmọ Áfíríkà sí làwọn ò ní gbà wọn náà fẹ́ yan dúdú jẹ ni wọ́n ti fẹ́ sọ di dúdú against funfun mo ní láti jẹ́ yẹn ní ọ̀ràn yìí lọ́wọ́ láti gbóhùn yín òkè ẹgbẹ́ òkè ẹ jẹ́ àkóhùn bẹ́ẹ̀ jẹ́ àwádìí orí ọ̀rọ̀ Pakistan àti Afghanistan níbi tá a ti bí wọ́n tán sọ wípé Pakistan ló yin àdó olóró sí Afghanistan wọ́n ní ó lé ní 100 èèyàn tó jáde láyé lẹ́yìn tí àdó olóró orílẹ̀-èdè Pakistan tó balẹ̀ nílùú Kabul ibi tó ti ń ṣe rehabilitation àwọn tán mú oògùn olóró. wọ́n ní àwọn olùwádìí láti àjọ Kabul Forensic Medicine sọ pé àwọn èèyàn kan jóná kọjá dídáwọn níbi ìkọlù náà kò sí mọ́ sí lè sí DNA fún wọn náà jóná. àwọn ọmọ ogun Taliban sọ pé iye èèyàn tó jáde láyé nínú ìkọlù náà pọ̀ jù bẹ́ẹ̀ lọ àjọ UN sì ti parọ́wà pé kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lórí ìkọlù náà. UN ọwọ́ UN ò rán gbogbo kìíní mọ́ orílẹ̀-èdè kankan ò gbọ́ràn sí UN lẹ́nu mọ́ àwọn orílẹ̀-èdè Áfíríkà náà máa fẹ́ ní kí UN gbèjà àwọn alágbára àwọn onírankan kò sí èyí tó ń gbọ́ràn sí UN lẹ́nu mọ́. ìjọba orílẹ̀-èdè Pakistan ti ní kì í ṣe pé òun mọ̀ọ́mọ̀ kọlù gbàgede náà àmọ́ ibùdó àwọn ológun àtàwọn agbésùmọ̀mí ló ń fẹ́ dojúkọ ṣùgbọ́n òun ṣe mistake ni mistake ńlá. ẹgbẹ̀rún 2 èèyàn wọ́n gba ìtọ́jú nílé ìwòsàn lọ́wọ́lọ́wọ́ wọ́n ní wọ́n sì ń gbé àwọn èèyàn káàkiri. oṣù tó kọjá ní ìjà bẹ́ẹ̀lẹ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì wọ́n ní oṣù tó kọjá ní ìjà bẹ̀rẹ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì ogun ni kì í ṣe jàyà. Pakistan ní Afghanistan ń dáàbò bo àwọn agbésùmọ̀mí tó kọlu ilẹ̀ òun ṣáájú ọjọ́ náà àmọ́ Kabul ti fèsì pé kò sí ohun tó jọ bẹ́ẹ̀ àjọ UN assistant agbésùmọ̀mí ibi tó ti sọ wípé ogun agbésùmọ̀mí ló le jù nìyẹn láti jà ẹni tí ò bá make up mind ẹ̀ wípé àwọn tó bá ń gbàbọ̀dè torí àwọn wèrè yìí wọ́n mọ̀ọ́mọ̀ dúró sáàrin àwọn aráàlú nítorí ẹ̀ lẹ́sẹ̀ rí àwọn ti Nàìjíríà náà tán jí àwọn èèyàn gbé tán fi wọ́n cover up pé gbogbo ìgbà tí àwọn ní protective guard wọn lẹ́mí wọ́n ṣe balẹ̀ kì í ṣe pé bóyá àwọn ológun náà yàtọ̀ sí pé àwọn kọ̀ọ̀kan ń gbàbọ̀dé inú iléeṣẹ́ ológun kì í ṣe pé àwọn náà ò lè yalù wọn gbàtàn tí wọ́n mọ location wọn wọ́n mọ gúrísà sọ fún wa pé wọ́n mọ location wọn wọ́n mọ orúkọ wọn ṣùgbọ́n ṣé ẹ rí àwọn ọmọ Nàìjíríà tán jí kó yẹn àwọn gangan ni wọ́n fi ń sayọ̀yọ̀ ṣùgbọ́n ṣé wá rá àwọn eléyìí wọ́n ràn ṣé bí n tó fa ìjà Israel àti Palestine náà nìyẹn náà ti Hamas tán lọ ń sá pamọ́ sí ọ̀dọ̀ àwọn aráàlú ṣùgbọ́n Israel ò ràn wọn Israel kan jú kiri lọ́n tí wọ́n ní bẹ́ẹ̀ wọ́n máa ń kìlọ̀ fún àwọn aráàlú yẹn àwọn fẹ́ dáná yá bí ìyọ ẹ̀kọ́ ń bẹ́ o ṣùgbọ́n tó wá dùn kó náà tó dùn kó. ó dẹ̀ já tẹ̀wájú wọ́n sá ti ní àwọn mọ̀ọ́mọ́ ẹja wá yà ní Amẹ́ríkà níbi tá a ti ń gbọ́ tán sọ wípé ẹni tó jẹ́ olórí counter-terrorism ó yà àwọn èèyàn lẹ́nu pé ó fi ṣẹ́lẹ̀ ó kọ̀wé fipò lẹ̀ àwọn èèyàn bá gbé wípé ó sì sọ̀rọ̀ làwọn èèyàn bá gbé náà máa ń kọ wípé a jẹ́ wípé Trump àwọn èèyàn gba ti ogun tó rí dá sí yìí ṣùgbọ́n Trump náà ti dáhùn wọ́n ní Joseph Kent ló kọ rẹ̀ ń gangan ní director of the US National Counter-Terrorism Center wọ́n ló ti kọ̀wé fipò lẹ́ ní pòsíṣàn rẹ̀ pé ó sì tún ń fapá jánu ó ń protest wípé American involvement in the ongoing conflict with Iran pé kò necessary. Reacting to his exit, President Trump welcomed the development, saying it was a good thing that he is out. Pé goodbye to bad riddance. I want to say wọ́n sọ. Goodbye and good riddance to bad luck. Wọ́n ní ó dáa o. Goodbye and good riddance. Àwọn kan wọ́n sọ pé good riddance to bad rubbish. Trump, in an interview he heard on Fox News, said, "I always thought he was weak on security." Very weak on security. Ó tún fi very sí.
I didn't know him well. Ó lóun ò mọ̀, ó ní ṣùgbọ́n ló jẹ́ pé ara àwọn èèyàn àwọn náà project ẹ̀ fún, but I thought he seemed like a pretty nice guy. Pé ṣùgbọ́n òun ò wò dénúdénú, ojú rẹ̀ lòun wò. But when I read the statement, I realized that it's a good thing he's out because he said Iran was not a threat to America. Imagine. Wọ́n máa yẹ owó ẹ̀ wò pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn o. Wọ́n á wá díẹ̀ dílẹ̀dílẹ̀. Wọ́n ní tó sọ̀rọ̀ wípé I cannot in good conscience support the ongoing war in Iran, he said. Personally ni ọ̀tọ̀ ní tí ó búra fún orílẹ̀-èdè Amẹ́ríkà láti dáàbò bo Amẹ́ríkà, ṣùgbọ́n personally ní decision ẹ̀ wá wípé I cannot in good conscience support the ongoing war in Iran. Ẹgbọ́n tí ó ṣẹlẹ̀ sí. Kent argued that Iran did not pose an immediate threat to the United States. Kò sọ pé wọ́n pose threat yìí ó ní, but is not an immediate threat, and claimed the conflict was driven by external pressures rather than clear national security interests. Ẹgbẹ́ ọ̀bọ̀dà rẹ́mírẹ́mì wọ́n ní kì í ṣe in the interest of national security ni Trump fi gbégbèsè wípé Israel ló pressurize yẹ. Bóyá òun náà láwọn secret kan tó rà ń gbúrísìírísìí lórí ọ̀rọ̀ Epstein file, pé wọ́n láwọn secret kan wà ní ọwọ́ Netanyahu bá ṣe ń gbọ́ wípé so bóyá yẹn lòun náà fi pressure kìíní pé Trump gan ò tí ì ṣetán ogun ohun tó ń pàrọwà sí Russia nínú pé kán mọ́ bá Ukraine jà mọ́, pé ṣàdédé ó kàn dé yàlù Iran nítorí pé only, and it is clear that we started this war due to pressure from Israel and its powerful American lobby, he stated. Referencing Trump's earlier presidency, Kent suggested the current course of action diverged from previously restrained military strategy. Pé strategy àwọn ni pé káwọn refrain from ogun tí ìbá ṣe tàwọn káwọn mọ́ forí kó ogun ológun. In your first administration, you understood better than any modern president how to decisively apply military power without getting us drawn into never-ending wars. Wípé tó bá tẹ̀ máa dá sí, pé mọ́ dá sí directly. Ó ní ọgbọ́n tó lò ní first time. Ibo lọ́gbọ́n yẹn wà. Táwọn èèyàn ò ní fura sí wípé ìwọ lòun. Àìmọye àwọn tó ran Russia lọ́wọ́ tó fi ń dáná yá Ukraine. Tó jẹ́ pé wọ́n sì ń ṣe bí ẹni pa àwọn ò mọ̀ sí. Èyí ti North Korea gan-an tí àlàáfíà ń dà láàmú jù. Òun gan wà lára àwọn tá a gbọ́ pé ó ń sẹ́ndì nǹkan ogun sí Russia láti fi kojú pé so kò yẹ kán dá sí. Citing past action including bí wọ́n ṣe pa Iranian general Qasem Soleimani torí wọ́n tún ṣe pàkánú wọn lánàá báyìí. Bẹ́ẹ̀ náà ni Netanyahu ti jáde ó lóun ò kù sẹ́ ẹrù pòǹkù ni. So àwọn èèyàn ní old video náà ló wọ́n kàn ṣe translation sí lórí ni mú lẹ́yìn lẹ́mọ̀. Under an operation against ISIS, Kent further alleged that influential actors had shaped public perception in favor of war. Early in this administration, high-ranking Israeli officials and influential members of the American media deployed a misinformation campaign that undermined your America First platform and encouraged pro-war sentiment, he said. Pé ara àwọn tó yí Trump ká ni wọ́n gbà mọ́ràn burúkú. According to him, this campaign created an echo chamber that misled policymakers into believing there was an imminent threat. Into believing there was an imminent threat and a clear path to a swift and military victory. This was a lie and is the same tactic used to draw us into the disastrous Iraq war. Pé n tó ti ṣe ní lẹ́ẹ̀kínní ò gbọ́dọ̀ ṣe ní lẹ́ẹ̀kejì mọ̀ pé wọ́n ṣe draw àwọn pé wọ́n ṣe fà wọ́n sínú ogun Iraq tí ìṣe tàwọn náà rè o. Kent added, warning against repeating past mistakes that cost thousands of American lives. Only the outgoing director who said he had been deployed to combat zones 11 times also revealed personal losses tied to previous conflict. Eléyìí tó sọ yìí pé 11 times not to deploy in war zones. Òun sì ti lose àwọn èèyàn tó jẹ́ personal. So torí ẹ̀ personally ló ń ṣe decide. Only I cannot support sending the next generation to fight and die in a war that serves no benefit to the American people. Kent urged President Trump to reconsider the United States' role in the conflict and reflect on the motivations behind its involvement. His resignation marked the first public dissent by a senior official within the Trump administration over the Iran conflict, signaling potential fractures within the government national security establishment. Wọ́n ní fracture ni o, ògiri lanú lẹ̀
kó tó lè mú adúrú kó tó lè mú ẹni tí ó lóye ní inú security structure wọn kó tó lè fi ṣẹlẹ̀. Meanwhile, Democratic lawmakers in the United States have intensified calls for congressional intervention, urging lawmakers to invoke constitutional power that could bring an end to U.S. military engagement in the Middle East. Yóò lè fún Israel yóò ti USA báre ìyọ̀wọ́ táwọn lawmakers wọn àwọn Democrat tá ń pọ̀ jù nú wọn náà nínú àwọn ti Democrat àti àwọn ti Republicans ta ló pọ̀ jù tí gbogbo Republicans náà ló fọwọ́ sí ibi tí ogun ń lọ ìyábájọ tó fi ní òun tètè parí ẹ̀ Iran sí láwọn ògbà èèyàn tó bá bẹ̀rẹ̀ ogun òun kọ́ ni ó parí ẹ̀ ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀ Israel sí láwọn Amẹ́ríkà sí láwọn kọ́ làwọn bẹ̀rẹ̀ rẹ̀ Iraq náà bẹ̀rẹ̀ rẹ̀ àwọn tán bẹ̀rẹ̀ àwọn kọ́ náà parí ẹ̀ torí àwọn ò ní wora àwọn rìnrìn mọ̀ ní eléyìí mọ̀ lágbára tí àwọn aṣòfin tán bá lọ invoke constitution tán ní kí Trump kó pẹ̀yìn dà lẹ́yìn kìíní wọ́n mọ̀ sí máa yọ gbé nǹkan ogun wọlé àti ilé confam fún yín bóyá Netanyahu sì wà láyé àbí ó sì láyé gbogbo fídíò tá à ń rí oníkan náà tá a rí láàrin àwọn ọmọ iléeṣẹ́ ológun àfi bá a tún ṣe rí àwọn ìránù náà tó tún lọ sí version tiwọn náà wọ́n tún gbé Ayatollah ọmọ tó fẹ́ gbapò wọ́n tún gbé sáàrin àwọn ọmọ ológun Israeli pé káwò wọ́n lè ṣe AI ẹ̀mù ni ẹ wá fi AI báyé jẹ́ báyìí ẹ wá fi AI báyé jẹ́ ó dá o ẹjá wá káde gbogbo òròyìn ńlẹ̀ orí ilé ìta fi káde gbogbo òròyìn ńlẹ̀ eégún láti ń kẹ́yìn balẹ̀ náà ni lórí ọ̀rọ̀ Sowore ẹjá dọ́dọ̀ bọ̀dà Dele Farotimi àfọ̀n láàyè kan sọ gbogbo ọ̀rọ̀ ìkan tẹ́pẹpẹ ká tó sọ̀rọ̀ lé lórí torí wọ́n ní lọ́dọ̀ táwọn o Sowore is not a serious politician ibo ló ti wá serious ẹ bá ń tẹ̀sí ẹjá bẹ̀rẹ̀ lẹ́nu. Why not Sowore? The question is this: what am I engaging with? Am I engaging with persons or am I engaging with programs? Sowore, you ask, is he running as a politician or is he looking to crystallize a revolution? If he's running as a politician, it means he's playing politics, right? How well has he positioned his party? Can I take him serious as a political candidate? Has he sold? What are the programs that he's selling? I admire him as a person. I respect his doggedness. But when it comes to politics, I personally do not believe that even his party takes politics serious. It shouldn't be too difficult for a party that deems itself revolutionary to educate the Nigerian people about their objective conditions. How well that party has done that job will reflect in his fortunes at the elections. I am just not persuaded. I wish them good luck, but I'm just not persuaded. Someday you will join a political party, right? I'm not sure. Maybe I'll try to find one. The way I'm looking at Nigeria right now, I actually believe that it might very well be that we would have to build a political party from scratch. And it cannot be that we're looking to build a party. We have to look to build a movement based on ideas and then seek to galvanize the people behind those ideas. But the existing political parties have not suggested to me that they have found the capacity to mobilize the indifferent. And the larger percentage of Nigerians are completely indifferent to the process. Before we round off, Peter Obi is a man that I admire a lot. As of today, if there were to be a presidential election, Peter Obi is the person I will still queue behind, because I believe in his capacity to take Nigeria in a non-violent manner to the revolution that I desire. I wish to see Nigeria turn around, and I don't want to see that happening violently. And I believe that Peter Obi has the mass appeal and the capacity to unite this country behind a vision for a better future. That is the basis. As of today, I don't know what he might do tomorrow that might change my mind. I'm a free agent. Barring any dramatic happenstance, I remain solidly behind Peter Obi, and I will continue to support him into 2027 if he's going to run. Peter Obi did not lose the last election. Peter Obi won the last election. INEC and the judiciary performed their magic. The reality of the matter is that the people in the race, none of them, none, compares to him in terms of record in public office and in the private sector. There is no compare to Peter Obi in terms of record or in terms of visioning. Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu bọ̀dà Dele Farotimi o ìwọ̀nba ọ̀rọ̀ tán sọ náà gbáǹkọ́gbé ọ̀rọ̀ ní o ẹ̀ ń bá mọ̀rọ̀ gbọ́ yóò mọ̀ wípé ọ̀rọ̀ ńlá náà sọ fún wọn ní Sowore ò serious politically ó kàn jambala ni wípé structure party rẹ̀ gan kí ni structure tán fẹ́ fi win. Nítorí jẹ́ wípé ó ń àtáàkì ilé àtáàkì tàn bóò ni ó ṣe win ni bóò ló ṣe fẹ́ káwọn ọmọ Nàìjíríà dìbò fún àwọn èèyàn study èèyàn dáadáa
àwọn èèyàn study kò sí bó ṣe rò pé wọ́n nìkan ló mọ́tò tàbí tó gbé òótọ́ lọ́wọ́ tó wá ń fojoojúmọ́ àtáàkì ẹni tí ò dọ̀dọ̀ ẹ tí ó kí ni tiẹ̀ láti tún wà oníwà ṣe ìwọ tó oníwà gidi àti ẹ̀wà àgbà àkókò sẹ́ni tó dá ìwọ nìkan ló dá náà wá lọ ra dídá tó wà nù rẹ fi attract àwọn míì tó dá káwòye èrò tó kù jọ àbí fi attract iron sharpened iron fi attract iye àwọn èrò bíi tiẹ̀ tó rò kò dá káwá wòye èrò kí ló mọ àwọn èèyàn tó dá àwọn èèyàn tó dá wà Nàìjíríà kí ló máa wọ̀nyàn tó dá tán rí dídá pé àwọn lè dìbò fún kó ṣe dáadáa kí ló mú kó bọ̀dà Délé tó lè mọ sọ̀rọ̀ báyìí Délé sì respect ẹ̀ ṣùgbọ́n Sowore ọmọ ìgbéraga gan wà nù tí ń ṣe ìgbéraga wà ń bẹ òun bá èèyàn jà kò mí pé wá dúró tì níwájú ìnáwó ìgbà míì gan yọ ọmọ kọ sákò báyìí tí ọmọ ṣe níwájú adájọ́ sí níwájú ogo yes wọn dá yes wọn ṣe ilé ẹjọ́ tó ń fẹnu tábàlù náà ebi ilé ẹjọ́ ń gbèsè ọlẹ́ àná ó sàtúnwé ní ẹjọ́ kan ṣùgbọ́n ò lè ṣe kọ́ ọmọ castigate everybody ṣé wọ́n nìkan ni ọmọ Nàìjíríà ni tó ṣe wá gbé Nàìjíríà nígbà tí ìṣe property forefather anybody tó ṣe wá rú Nàìjíríà sórí tó ṣe is it by force ebe èèyàn ní wàrà Dele Farotimi pẹ̀lú gbogbo òwe tó ló ka gbogbo tó ló mọ̀ só lè dúró lẹ́gbẹ̀ẹ́ Dele Farotimi ó dáa bí ọ̀rọ̀ sì jáde káṣẹ tẹ̀lé lẹ́nu bọ̀dà Dele Farotimi sí wípé kò serious túmọ̀ ẹ̀ nìyẹn this person is not serious kò mọ tó fẹ́ kàn waste time ẹ̀ ní fojoojúmọ́ máa jà fojoojúmọ́ máa lọlé ẹjọ́ máa unnecessary things tó yẹ kó fọgbọ́n kó apply sense unnecessary things tó dẹ̀ ti mọ̀ wọ́n ṣé èèyàn máa fi kó para níwájú ẹni tó fẹ́ pààyàn ó sì fomi para ẹni tọ̀hún ó rò pé polo fi para bí ó bá fi juná sí ọ omi ó paná ó sì ráàyè mú ẹni tọ̀hún wọn náà wàá máa jáde ogun èèyàn máa yógun jà ní o torí ẹ̀ wàá dẹmọ wàá position ara ẹ̀ wọn náà bá wọn ta game tán bá ẹ play gbogbo ogun tẹ́ ẹ̀rí tí Amẹ́ríkà ń bá kíní jà ẹ̀ wọ́n ń play game lábẹ́lẹ̀ náà kì í kàn sí pé wọ́n kàn kọjú ìbọn síra wọn ń jàdó lóró lásán síra wọn wọ́n ń play game lábẹ́lẹ̀ bọ̀dà Délé ti sọ̀rọ̀ dáadáa kò ní ìdí ká tún sọ àsọkún ọ̀rọ̀ mọ́ ẹjá wa tún lọ sí part 2 ti ọ̀dọ̀ bọ̀dà Délé wọ́n sọ̀rọ̀ kan Jonathan náà wọ́n ní Jonathan tẹ̀rí yẹn wọ́n ní he was not a peaceful man he was just a coward wọ́n ní bọ̀dà Délé bulẹ̀ tún gbọ́rọ̀ lọ́wọ́ wọ́n ní kì í ṣe peaceful man wọ́n lọ ẹ̀rù ní ń bà á. ṣé torí pé gbéjọba lẹ̀ lọ́jọ́ sí ilẹ̀ ṣe sọ wípé ó wà peaceful pé irọ́ ni o irọ́ ló bá dé wípé gbogbo bí wọ́n ṣe kó àwọn eruku wọlé lọ́jọ́ sí àwọn bandits àwọn terrorists wípé ó mọ̀ sí wípé kò sẹ̀yìn ẹ̀ ó kàn ń díbọ́n ní. ó ní ẹ wo olólùdẹ ní ìsìn ta ló lè wí ìrìn olólùdẹ tó lólùdẹ ó sọ pé òun yááfì ní sẹ́kọ̀ntà mo lóòótọ́ ni o mo lóòótọ́ ni o olólùdẹ ò sì ní dúnkùkù lajà mọ́ èèyàn kankan ṣùgbọ́n ìgbésẹ̀ rẹ̀ body language ẹ̀ gan ó ti mọ̀ pé so Jonathan is just Jonathan was so... People would like to say that he was a peaceful man. I don't think he was a peaceful man. I think he was just a coward. It is not in the way of Africans to walk away from power. He found the grace to walk away. But when you look at his antecedents, you can understand why he was the kind of person who would have walked away. Was he bullied out of power? More or less. He was also, think about it. What qualifies a man to be deputy governor in Nigeria? The only thing that qualifies you to be deputy governor in Nigeria is that you are not a threat to the governor. You have no aspiration to be governor. The governor does not feel threatened by your presence. That is why you are a deputy governor. And to become a vice president, with the possible exception of Shetima, who was always a man of some character, prior to Shetima, it has never been that an ambitious politician will be kept in the office of the vice president. Atiku Abubakar. Atiku Abubakar was being groomed ostensibly to take over from Obasanjo. Yeah. It wasn't his choice. Obasanjo was not the kind of person who was going to go and bring someone. Obasanjo came into his own by 2003. And by the time he came into his own, he didn't want Atiku as his deputy any longer. Let's be clear about that. It is not in the way of Nigerians to have a powerful deputy. You always wanted a colorless, non-threatening person. Was Oshibajo colorless? Oshibajo had a very good public persona to sell, but he was a placeholder at the end of the day. He was kept there for Tinubu. But he wanted the place too. Whether he wanted it or not is a different ball game. He didn't act the role of a placeholder. But that is why he never got it. He didn't have the bloody mindedness to get it, even though he was the number 2. He was weak too? Look,
to be president of Nigeria, there is a level of ego that you must be seized by. To even lead any collective, you must have a belief in your own capacity to lead. There is a bit of ego that comes with that. Now, Oshibajo, luckily for me, was my teacher, so at least I am familiar, a little familiar with his person. Oshibajo was not a man that you feel threatened by. He was always a mild-mannered person. Nobody will consider him an ambitious Nigerian politician. So he was kept there because he didn't threaten the office holder. The office holder didn't feel threatened by his presence. Jonathan was a colorless person who became vice president because the president was comfortable with him in that office. He didn't feel threatened. The man did not come across as somebody who was ambitious to become the president. So he became president in his own right. I think that was in 2011. In his own right. Remember, that was when they brought us the story of the shoeless man. A narrative was sold. But the minute it was shown the determination of the opposition, and they were telling us about the blood of baboons and dogs, the man took one look at the whole thing. Asasi was gone. The man came out and told all of you that he had Boko Haram in his cabinet. All the man wanted to do by 2015 was go back to his village in Yenagoa and enjoy his loot in peace. The Nigerian press had thoroughly demonized him, decimated his character in every way. The propaganda was vile. But the man also knew that those who were looking to get him out of office were not going to stop at anything. He was not unaware. All this one that Baraje was telling all of us years later, after the fact, about the importation of terrorists, Jonathan knew. He wasn't unaware. I couldn't stop it as president. He was a weakling. That's the weakness to which I alluded. He probably didn't even know who to trust in his own circle, and he was an orphan in power. His political godfather, Obasanjo, had already left him. Can a president be an orphan? In Nigeria, when you have a system that is not rule-based, you can be a man in power and be powerless. Oh no, let's bá lẹ́nu wọn yẹn o. It is in the past already. Ó ti àfẹ́yìn tègún fi sọ ọ̀rọ̀ Jonathan. Àfẹ́yìn tègún fi sọ tí wàá kàn ní wípé kì í ṣe nítorí kólódó Dele tún lù ṣe jẹ́ tún reiterate ọ̀rọ̀ ìdáadáa. Kì í ṣe kólódó Dele tún lù ṣe ni àwa ṣe ní kólódó Dele wá sí second term o. Kí Sunday Igboho tó sọ lèmi ti ń sọ. Tí ọmọ Fúlàní bá débẹ̀ ibi tí Nàìjíríà dé ẹjọ́ mélòó nù wá ń bì lágbà pé Nàìjíríà ṣe máa dá. Mo dúró dè yín o. Àmọ́ àmì tó yín náà rí. Okay, mo rò pé ń náwó ni mo ẹ fẹ́ mú nǹkan lókè yàjà ni. Mo rò pé ń náwó. Mélòó ló believe níbi tá a dé ẹ kọ sínú comment section àti ẹ fẹ́ mọ́ra wa. Mélòó ló believe pé Nàìjíríà ṣì máa dá. Ẹ ti ro ẹ̀yìn plus present plus ọjọ́ iwájú. Ẹ ro bí tá ti ń bọ̀ ẹ wo bí tá bá dé. Gbogbo ògo ló yẹ o bàbá. Mélòó ló believe pé pẹ̀lú báwọn olóṣèlú ṣe ń ṣe Nàìjíríà máa dá lọ́jọ́ kan. Mélòó ló believe pé Nàìjíríà ti tán pé wọ́n ti fi ẹlẹ́yàmẹ̀yà wọ́n náà fi ń ṣe òṣèlú. Àwa ìbá wọn dá sí tẹ́lẹ̀ ṣùgbọ́n náà ti tẹ̀sẹ̀ bọ̀ ṣòkòtò kan náà pẹ̀lú wọn. Wọ́n ọmọ wọn náà ń fi sí. Ta ló believe pé Tinubu lè tún Nàìjíríà ṣe ń bì? Ẹ believe. Mo rò pé ẹ believe ni. So ẹ jẹ́ ká pa ọkàn wa pọ̀ sọ́nà kan. N táwa fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ló jẹ́ ká sábà. Ajá ń sábà ẹkùn sábà ajá ni. Àwọn náà sì mọ̀. Àwọn náà òye sì ti yé wọn. Òye tí ò yé wọn ká tó dórí oyè. Àwọn náà ti ní information, wọ́n ti ní privilege sí àwọn information, àwọn secret kan nù Nàìjíríà nísìn. Kò dẹ̀ lè dùn mọ́ bàbá yẹn tó ló ti mọ̀ wípé gbogbo ohun tó ń ṣe Tinubu ṣẹ́rí ká pa ti àwàdà tí Tinubu máa mọ̀ wípé gbogbo ògbésẹ̀ gbogbo òṣèjọba àwọn yìí kò dùn mọ́ àwọn Fúlàní nù àtàwọn tí wọ́n wà ní òṣèjọba àwọn. Wọ́n rọ́nà àbáyọ míì ni wọ́n róògùn ẹ̀ ṣe ni. Plan tán ní fún bàbá yẹn Ọlọ́run ní òjò wá sí ìmúṣẹ. So tán náà bá ń fi politics ṣe nǹkan tẹ́lẹ̀ tán náà ò dá ń lé tẹ́lẹ̀. Ìṣèjọba yìí ó ti jẹ́ kán rí. Kí n má sọ̀rọ̀ with assertiveness, kí n má sọ̀rọ̀ with assertion. Ìṣèjọba yìí lọ́dọ̀ tèmi á ti jẹ́ kán rí wípé àwọn Fúlàní yóò dá. Ẹ rí wípé bọ́n bá wá ṣe nǹkan kan wọ́n máa fẹ́ secure
pé kí agbára tán ní agbára tí Fúlàní ní kó já wálẹ̀ pátápátá structure tó máa wà ń bẹ̀. Structure ẹni tí ṣé Tinubu wà nú ẹni tí yóò fẹ́ kó ní orí ipò tí ó sì mójúkò lórí ipò yẹn kò ní fi interest ẹ̀ síbẹ̀. Ṣé Tinubu tẹ̀yìn mọ̀ irú èèyàn yẹn ni tẹ́kọ̀ tó bá sì ti ṣe president tán yóò yà gbóbi kúrò bẹ́ẹ̀ kó ń ti ṣe tó ń fẹ́ ṣe ń tó òun kó lè mọ̀ jẹ̀gbádùn o. Kí wá ní làálàá kòkó gbogbo kíní títí ẹja mọ̀ òwòṣẹ́ rí ó máa dé ìkóríta kan wá play ara wọn out. Ọlọ́run ọba mọ̀ ẹ jẹ́ ká wá lo opportunity ká fi gbá ń tá a fẹ́ gbà ká ṣe bí ẹni pèrọ̀rọ̀ ká ṣe bí ká jọ gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ó dá yóò yá kò ní yẹ̀lẹ̀ àní rí jù báyìí lọ yóò yíya Ọlọ́run jò yíya o ṣùgbọ́n inú mi dùn báwọn ọmọ Yorùbá ṣe jáde tán gbèsè Sunday Igboho lẹ́yìn ibùdó kí wá sí irú yín ilẹ̀ wà dá ìkórìíra alẹ̀ láàrin Sunday Igboho àti Yorùbá nation láíláí bó lọ́mọ ogun ó dá kéèyàn dá o kódà kó wá jọjọ́ mistake rẹ àwọn tó ti dá a sí wọ́n dúró tì ọ́ ó lẹ̀ ń rí lára Sunday Igboho nítorí aṣẹlẹ̀ yẹn ó tó kẹ́ everybody àwa tá a mọ̀ sí tá a tún gbèjà rẹ̀ àmọ́ plan tó wà nílẹ̀ àmọ́ ṣùgbọ́n ọkàn wa ń sọ fún wa wípé ẹni àti mọ presidency ẹ̀ olóòótọ́ ni tá a dúró lé lórí ni fẹ́ẹ̀tì mo fi ń sọ̀rọ̀ Ọgbẹ́ni àti Sunday Igboho ń ṣèpàdé àjọ ń sọ̀rọ̀ àjọ ń àbí nǹkan kan wà tá a ti ń pàdé tó ti ń kó àjọ tó ti ń sọ pé step báyìí náà fẹ́ ni ó kù tá a fẹ́ gbé ẹ rò pé àwọn tó ń mọ̀ o ṣùgbọ́n mi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò ní privilege sí òun lè ń gbọ́ yẹn ṣùgbọ́n mo mọ ẹni báwa padà dé tí ò rí bẹ́ẹ̀ ẹ gbọ́ lẹ́nu mi o èmi fi nǹkan pamọ́ mi fi nǹkan bò bó ìbò bá rí bẹ́ẹ̀ mọ̀ ẹ gbọ́ lẹ́nu mi o ṣùgbọ́n mo gbàgbọ́ ní Ọlọ́run torí mi ò gbà kan gbọ́kànlé èèyàn Ọlọ́run ni mo gbọ́kànlé Ọlọ́run tó sì ń jẹ́ tó ń kì mí láyà yìí mo mọ̀ pé Ọlọ́run ní ń bá ṣe rẹ̀ lọ yóò yá kò ní yẹ́ ẹ̀ lẹ́ o èèyàn sọ̀rọ̀ lóòótọ́ o ṣùgbọ́n Sunday Igboho èèyàn ni God bless you ìbá funfun lẹ́yìn sọ á pàdé lọ́la láti Ọlọ́run Èdùmàrè àní pẹ̀dé God bless you ẹ bá pín o ó bá dénú yín ni o ẹ bá fi sọ sáwọn olólùfẹ́ yín mọ̀ràn yín náà sí kókó 55 lands àyà kí ló ní fún wa nínú Abala ń bára ìmọ̀ pẹ́ o bó ṣe pẹ́ lánàá yẹn inú mi dùn. ọmọlọ́kọ̀ kẹ̀ èmi ọmọ Ìjẹ̀bú Òde ni mo gbọ́ Yorùbá púpọ̀ bilahi lazi ọ̀n ṣe ọ̀tún sọ ẹ ọmọlọ́kọ̀ kí ni mi ṣe ọmọlọ́kọ̀ kẹ̀ sauran sai an taba ni sai in yi garbacin awalawo. Ó dá ilé mo fi kí káàbọ̀ sínú Abala ń bára yìí ní pápá láṣẹ ká tó lọ sórí ọ̀rọ̀ ti bàbá Sunday Igboho nínú Abala ń bára yìí ẹja kọ́kọ́ dé ọ̀dọ̀ Sultan of Sokoto níbi tá a ti rí tí ẹni tí ó rán níṣẹ́ torí wọ́n ní bàbá rán ni níṣẹ́ ẹ̀rú àmọ́ fi tọmọ jẹ ni eléyìí ò fi tọmọ jẹ ó là mọ́lẹ̀ èdè Haúsá ló sọ nínú preaching ẹ̀ á play díẹ̀ nínú preaching ẹ̀ àwa àmọ́ bóyá ibi tó ti sọ gangan lá play àbí kì í ṣe bẹ̀ ṣùgbọ́n ọ̀gbẹ́ni tí ó jáde sọ̀rọ̀ níjẹta àbí jẹrin kọ́hún tó sọ wípé wọ́n fi 500 billion wọ́n fi lọ òun ẹ ti rántí rẹ̀ kò dárúkọ ààrẹ olódò rẹ̀ ṣùgbọ́n dárúkọ muslim ticket ó náà ló tún wá jáde báyìí wípé ó wá lérí lọ́tẹ̀ yìí lẹ́yìn ìgbà tó sọ tí Sultan bábọ̀ látọ̀dọ̀ ààrẹ olódò rẹ̀ wípé Sultan wọ̀nà ààrẹ wípé kó rìlíìsì Elrufai tàbí kó charge ẹ̀ sí court mo ní kí ló kan Sultan pẹ̀lú wọn méèyàn ṣé ààrẹ olódò rẹ̀ ló fẹ̀sùn kan Elrufai ni meanwhile a gbọ́ wípé wọ́n ti gba béèlì ẹ̀ àti wípé ilé ẹjọ́ tán transfer ẹjọ́ rẹ̀ lọ ní Kaduna wọ́n ní wọ́n ti dá a láre ẹjọ́ kòtẹ́milọ́rùn wọ́n dá ẹjọ́ kínínú ẹjọ́ high court ṣùgbọ́n ẹjọ́ pọ̀ lọ́rùn rẹ̀ mi ò mọ which one tán dànù bẹ́ẹ̀ ṣùgbọ́n ibẹ̀ ń kọ́ là ń lọ bóyá ọ̀la láàmú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá ṣùgbọ́n lónìí báyìí ẹja gbọ́n tí Sultan sọ àti ọ̀gbẹ́ni náà tó sọ wípé ẹja kọ́kọ́ sọ bó ṣe lérí bóun gangan ṣe lérí máàrí olódò rẹ̀ wípé ohun àwọn ò ní gbà kán fi muslim ticket tán àwọn jẹ and secondly pé wọ́n ń pa wọ́n láwọn olè ń pa ọ́ ṣàlàyé délẹ̀ mọ́ fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ àwọn agbésùmọ̀mí àwọn kinní yín náà ń pa àwọn ogun yín inú ń bí yín
pé àwọn ò ní gbà kéèyàn kankan intimidate àwọn. Ẹ mọ̀ bí àwọn ti Iran bó ṣe ń lérí mọ́ Amẹ́ríkà bẹ́ẹ̀ làwọn eléyìí náà ń lérí mọ́ ìjọba Nàìjíríà. Kò sí sáré olódòdó ń lé. Meanwhile a tún ti wá gbọ́ tí ìjọba Amẹ́ríkà ti sọ wípé kán ti embassy Nàìjíríà pa báyìí o. Gbogbo ayé ló wá ń wò, wọ́n ń yọjú lójú window, wọ́n múra álẹ̀ de ọkọ ìyàwó pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ṣé Iran náà tún fẹ́ rán àwọn tiẹ̀ ní Nàìjíríà láti ìṣòro bí agbọ́n ni? Èyí tẹ́ ẹ ṣe lánàá kò tí ì tó. Ó dá ẹjẹ́ àsọ tí àbí ká kọ́kọ́ gbọ́ díẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ ẹnu ẹ̀ náà. Ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ ẹnu rẹ̀ ká tó wá sọ tí Sultan rán níṣẹ́ sí Tinubu. Ya ce Nasiru Ahmad Elrufai ya ce ba cewa ya yi in mutum ya laifi kana hukunta shi ba. A'a, amma adalci shine idan an kama mutum yana da laifin a gaya wa duniya ga laifinsa kuma a kai shi a kotu. Amma babu ko ɗaya, saboda haka yana roƙon shugaban ƙasa a saki Nasiru Elrufai. Sultan ya yi aiki ko bai ba? A madadin waye wannan aikin? Muna mushi addu'a ko ba ma musu addu'a? Abinda muke nema kenan wurin su. Mu idan mun yi magana idan sai a ce yan iska ne mu. Idan mun yi magana sai a ce fitina muke nema. To shugabanninmu su shiga gaba su kaddamar da irin waɗannan jawaban. Khalas. Ẹ wo ẹjẹ́ àsọ gbogbo ohun tó sọ ní Yorùbá mi ṣe mọ́ òyìnbó náà ni o, nítorí wọ́n nínú ń bí Sultan báyìí. Tá a bá gbà láì kó sọ̀rọ̀ tán káwa tó sọ lé lórí yóò gba táìmù gan. Wọ́n ní nígbà tí Sultan lọ tó kàn sí Ààrẹ Olódòdẹ, wọ́n ní ara tí Sultan bá Ààrẹ Olódòdẹ sọ. Mo sọ fún yín pé bá a ṣe ń yọ sólà ń yọ gbọ́, wọ́n sọ fún wa tó ṣẹlẹ̀, wọ́n ní secret meeting ni ṣùgbọ́n a ti gbọ́ báyìí. Wọ́n ní inú preaching, inú wáàsí arọ́wàsí ni a ti gbọ́. Wọ́n ní ó ní Elrufai, ó ní Sultan sọ fún Ààrẹ Olódòdẹ, ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé 2 options ló fún Ààrẹ Olódòdẹ pé ìṣẹ̀dá kan tú Elrufai lẹ̀ pé tàbí kan charge ẹ̀ sí ilé ẹjọ́. Mo ní wọ́n ti charge ẹ̀ sí ilé ẹjọ́, ibi ilé ẹjọ́ kan ẹbẹ́ Elrufai náà gbé ICPC àti EFCC lọ ilé ẹjọ́, ebi ẹjọ́ ẹ̀ kan ló ti win ni. Àbí wo wá ní tiẹ̀ tó fẹ́ dá sí ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ wọ́n ní Sheikh Khalili lórúkọ arákùnrin Sununu Khalili, mo ló sunú lóòótọ́. Ó ní Sultan raised concern over the deployment of American troops to northern Nigeria, wípé kí ni àwọn Amẹ́ríkà wá sí. Ó lọ bí Ààrẹ Olódòdẹ bẹ́ẹ̀, asking whether the forces were sent to train Nigerian soldiers or if a permanent base is being established in the region. Ẹ̀rù ń bà á. If a base is going to be provided for them, then why must it be established in northern Nigeria? Khalili quoted the Sultan. Ó dáa, ẹ̀rù ń bà wọ́n ni. Ẹ jẹ́ kán wà lárọ̀ọ́wọ́tó yín. Kí ló ń bà yín lẹ́rù ń bẹ̀? Kí ló ń bà ọ́ lẹ́rù tó yí? Ẹ̀rù Amẹ́ríkà ń bà. Ẹ bá àwọn Iran tẹ gbọ́kànlé bí gbogbo ibi tí Amẹ́ríkà bá ní bẹ́ẹ̀sì sí náà ju àdó olóró sí báyìí. Wọ́n ní ẹni tó jẹ́ Sheikh yìí tó tún wá sọnú ọ̀rọ̀ rẹ̀ àbí ká tiẹ̀ gbọ́ ilé ó sọ̀rọ̀ kan bí Nàìjíríà sáré gbọ́. Ina ya riga an huta. Ja'farori nawa ne suka bayyana a cikin Kano? Albani guda nawa suka bayyana a Zaria? Mutanen banza mutanen wofi. Waɗanda suka jingina da muslim sai ka ce ƙarya suka yi ba da gaske bane. Ka yi daidai. Ka yi daidai. Kuma ma an ya bayyana ba magana mu talakawa nake yi ba. Talakan da ya je wannan da wannan suna insha Allahu muna kyautata tsammani zai samu lada a wurin Allah domin an yi amfani ne da sunan addinin shi kuma muna girmama addinin mu kuma ka mika wuya akan haka kaga wannan ijtihadi ne kai Allah na iya baka lada inda za mu samu zunubi mu yarda a cije mu a cikin rami sau nawa. Orí adé ẹ̀ lẹ́ti gbọ́n mẹ́rin àwọn tó gbáwúsá wọn mọ̀ bá wa tún ẹ̀ sínú comment section ṣùgbọ́n wọ́n ní ibi tí ó ti ń ranjú máa rí Olódòdẹ gan rèé o tó ti ń fohùn lẹ̀ wípé àwọn ò ní gbà kán rẹ́ àwọn máyé pàápàá jùlọ àwọn mùsùlùmí páwọn náà lẹ́nu pé àwọn ò sì nígbà kan fi tíkẹ̀ muslim ticket yẹn àwọn jẹ ṣùgbọ́n wípé wọ́n mọ̀ dé àwọn mọ́lẹ̀ ọ̀rọ̀ tí ó gbọ́ lẹ́nu Sultan òun ló fi ń sọ̀rọ̀ sáré Olódòdẹ bí ẹni wípé wọ́n rán àwọn Amẹ́ríkà wá pa wọ́n ń bẹ̀ ni. Gọ́ọ̀mẹ̀ntì ṣẹ́jú wa náà ni federal government ṣe sọ wípé pẹ̀lú ìrànlọ́wọ́ ní Amẹ́ríkà wá sí fáwọn in partnership làwọn ń ṣiṣẹ́ kì í sí sáwọn náà léwájú ogun àwọn làwọn ní ogun táwọn ń bá agbésùmọ̀mí ìjà kí ló ká Sultan lára náà tó fi jẹ́ wípé ọ̀rọ̀ Amẹ́ríkà ìṣá mo rò pé sẹ́tàn ràn nìyẹn pàápàá jùlọ lọ́tẹ̀ yìí tí Amẹ́ríkà àti Iran wọ́n ń gbomi omi atasíra wọn lójú òun náà fẹ́ sọ̀rọ̀ ẹ̀yìn Iran ni ó sì wà ṣùgbọ́n nínú ọ̀rọ̀
Sheikh náà láti wá mọ̀ wípé ó ní gbogbo ohun tí Sultan sọ ó ní òun gbà fún Sultan pé gbogbo ohun tó sọ ó ló yẹ kí ó mọ̀ di abájọ lórí ìrìn àjò Amẹ́ríkà sí Nàìjíríà. Ó ní we at our level can't ask such hard-hitting question. It might be tagged as disrespectful, but I am glad leaders like the Sultan are asking the right questions, and he will always have our support and prayers. Wípé àwọn tí àwọn jẹ́ Sheikh bó ti jẹ́ pé àwọn ò lè béèrè irú question yìí wọ́n ti kọ́ lọ́gbọ́n wọ́n kọ́ lọ́gbọ́n ní 2015 torí wọ́n ní ẹni Ṣàngó ó bá tójú ẹ̀ wọlé kó ní bọ́ bá kó so àwọn DSS wọ́n skew sí ẹ̀ ńgbà náà ìjẹ́ ìsọjọ́ méjì ló ń bẹ́ àbí kò lò jù bẹ́ẹ̀ lọ. Ìwàásù burúkú tí mo wàásù náà ni o lórí ọ̀rọ̀ wípé ìkórìíra bí Mufti Ìwò ṣe máa wàásù gẹ̀lẹ́ wọ́n lélẹ́yìí tí ẹ̀ tún burú ju Mufti Ìwò lọ wọ́n sì máa wàásù kórìíra. Àwọn náà máa ní ọ̀tá ní gbogbo ìgbà àwọn nìkan ló lọ́tà àwọn náà máa pa àwọn ọmọ bá ṣe ń yìnbọn. Lọ́rọ̀ kan àti mọ tí Sultan lọ sọ ní tó lọ sọ lọ́dọ̀ Ààrẹ Olódòdé á jẹ́ pé inú ń bi látijọ́ ìyìn òsè jáde yóò sì mọ wararo yóò mọ dúró wípé táìmù tóun ó gbẹ̀san rẹ̀ pé ṣé bí Ààrẹ Olódòdé ó wá ìbò pàṣọdọ̀ bóyá n tó lọ fi ṣe ó fẹ́ lọ fi ṣe pàṣípààrọ̀ lọ́dọ̀ wọn nù pé bẹ́ẹ̀ bá kó àwọn ará bí kú lọ́dọ̀ àwọn ìyẹn àwọn USA òun lè fọwọ́ sọ̀yà fún ọ pé òun ó dìbò fún ọ ṣùgbọ́n ṣé Sultan wà ń bẹ̀ nígbà tí gbogbo àwọn gómìnà ilẹ̀ Haúsá tán defect sọ́dọ̀ Olódòdé àwọn tó Olódòdé ti mú ẹpọn wọn méjèèjì dání báyìí àṣírí wọn wà lọ́wọ́ Olódòdé èyí tó bá gbó Olódòdé lẹ́nu ẹ rò pé wọ́n kàn déédéé defect ni àṣírí wọn wà lọ́wọ́ Olódòdé báyìí tó bá gbó Olódòdé lẹ́ gbogbo wọn ò rè dìbò fún Olódòdé wọ́n rè ṣiṣẹ́ fún Olódòdé dìbò wọlé fún ni lọ́tẹ̀ ìwọ̀n wojú Sultan wọn Sultan náà ti wá rí i pé omi ti tán lẹ́yìn ẹja àwọn omi ti tán ó lè pàṣẹ fún Olódòdé tí ó ṣe inú mi dùn ṣùgbọ́n ẹjẹ́ wa lọ ẹjẹ́ kò lórí ọ̀rọ̀ tiwọn àti mọ tó bá lọ ní ìsìn àti mọ̀ pé inú ìbànújẹ́ ló wà ó ń ṣọ̀fọ̀ látijọ́ ikú sí ni kúrò nú ọ̀fọ̀ yẹn agbára ti kúrò lọ́wọ́ wọn irú eléyìí ká ní normally àárín wọn gún ni ẹ rí pé nígbà tí gbogbo lọ́balọ́ba lọ tí Ọọ̀ni of Ifẹ̀ tán tí akíní yẹn tí Ààrẹ Olódòdé introduce Ọọ̀ni of Ifẹ̀ wọ́n dákọ̀ tiẹ̀ náà ṣùgbọ́n kò sí ń bẹ̀ tá àti ẹ̀ ní ààyè rẹ̀ ti ṣòfò yóò sì ṣòfò náà ni nítorí ìgbéraga ló ṣe tí ò fi yọjú kò sí nǹkan kan tó ṣe ìgbéraga ló ṣe àbí àwẹ̀ ló fẹ́ parọ́ mọ́ eléyìí gan tán lọ sí UK yìí ó yẹ kó wà lára àwọn tó máa bá Ààrẹ Olódòdé rìnrìn àjò lọ́bẹ̀ mo ti wà mọ̀ bóyá Ààrẹ Olódòdé mú ọba kankan tẹ̀lé wọn ẹ jẹ́ àpò ńbẹ́ ẹ jẹ́ àbọ̀ sórí ọ̀rọ̀ ti bàbá Sunday Igboho ìsìtàn fún Sowore níbi tí Sowore ti ń pariwo wípé wọ́n rán Sunday Igboho ń ṣẹ́ mọ́ sí rán olú ọmọ ń ṣẹ́ náà ni mo ní Ọ̀gbẹ́ni ìsáà ń wá ó sà ń tọ́jà Sunday Igboho ó sà ń fi gbogbo àwọn èèyàn wé Sunday Igboho irú ibi lóbo ní Sowore ń sùn tí ń kọrí sí ṣé ó ń doríkodò sùn ni bí àgbọ̀nrín àbí kí ló ṣe kí ló ta sí Sowore lọ́pọlọ tó fi ń ṣe báyìí ṣe jajajajaja wọ́n rán Sunday Igboho láti wá pátá ni sórí bọ̀bọ̀ ìpèsà. They had MC Oluomo who was killing for it. Now they have brought out Sunday Igboho who is going to be willing to kill for it. Anybody who is not willing to die for his mandate is not worth voting for in any election, even if it is class captain. Sẹ́yìn náà ti gbọ́ gbogbo àtòdànù tí ń sọ mí ìsọfún ìlànà wípé attack ló máa fi ṣe defence òun ló mọ ẹni tó fẹ́ pààyàn òun ló mọ ẹni tó fẹ́ kú ẹ rí wípé ó ń incite ni tán bá tún wá tán tún invite ẹ̀ ní ìsìn yóò mọ̀ pariwo ẹ̀jẹ̀ agbọ̀n tí bàbá Sunday Igboho fi dá lóhùn látẹnu agbẹnusọ wọn Koiki Media wọ́n ní Yorùbá Nation agitator Sunday Adeyemo popularly known as Sunday Igboho wọ́n ní has dismissed comments by human rights activists and former presidential candidate Omoyele Sowore pé wọ́n ti da ọ̀rọ̀ rẹ̀ nù bí omi ìsanwó lórí ọ̀rọ̀ tó sọ tó describe tó ṣe àpèjúwe bàbá Sunday Igboho wípé òṣèlú àríjẹ òṣèlú àmàlà àtọ́bẹ̀ gbẹ̀gìrì ni bàbá Sunday Igboho wá sí. mo wá láìkí bí wọ́n ṣe fara balẹ̀ dá lóhùn látẹnu the White Lion Koiki Media yóò dáa fún yín brother mi in a statement issued by his media aide Olayomi Koiki in Ibadan. The Oyo State capital on Tuesday criticized Sowore for allegedly describing his activism as Amala
politics in a recent viral video circulating on social media. He described the comment as an inconsequential rant that should be ignored by the public. Igboho argued that his agitation for improved security in the southwest and his support for the second-term bid of President Bola Tinubu in 2027 were constitutional rights aimed at promoting the collective interest of the Yoruba people and the development of Nigeria. He said, we strongly reject the characterization of Igboho's activism as transactional. Such a myopic position misrepresents the intent and the focus of our agitation on effective grassroots security in Southwest and Nigeria as a whole. How many protests did Sowore organize to push for my freedom? Question kini, Sowore's claim of fighting for the masses contradicts his alleged daily lodging expenses of 450,000 naira lójoojúmọ́ ló fi ń lodge at a popular Lagos hotel. Wọ́n láṣìírí wà lọ́wọ́ àwọn. I cannot be compelled to àbí ibo lèyìn ó ti máa rí 450,000 naira every day per night ní Sowore fi ń lodge kẹ́ ẹ bá mọ̀ wípé ejò rẹ̀ lọ́wọ́ nù náà ó mọ ibi títí ń jẹ. I cannot be compelled to endorse political figures such as Peter Obi or Atiku Abubakar or even align with Sowore political platform. But I have the right to make independent political decisions based on the security and collective interest of the Yoruba people. Ìwọ tó ló ń jàjà kí ni mo ń pè náà ìjà revolution. Ṣé bó mú politics mọ́ tiẹ̀ náà? Ẹ̀yin náà ti gbọ́ ogun tí bọ̀dà Dele Farotimi sọ sí ọ̀rọ̀ ńlá pé ó wà kò serious pé Sowore ò serious. Wọ́n ní priority Igboho lọ́wọ́ yìí náà ni wípé bá ṣe dẹ́kun gbogbo àwọn ajínigbé àwọn tí ń pa àwọn àgbẹ̀ wa pé kì í ṣe revolution Sowore ló lè ṣe pé jurisdiction àwọn ni táwọn wá ṣe ń lé nìyẹn. Koiki, however, clarified that these concerns form the basis of Igboho's movement rather than any ambition for political office or revolutionary leadership. BT Sowore tin janu kiri. The statement added, while Sowore has consistently promoted nationwide revolution as a pathway to leadership, Igboho's approach is rooted in protecting lives, land, and property within Yoruba territory. Abi, ìwọ tó fẹ́ rule, sọ sípa, sọ ń pa bọ́n ṣe máa protect the territory. Ṣé borí territory ló ti máa rule? Kó tó cause revolution. This agitation is a response to real and ongoing threat faced by communities in the region. Latest security incidents in northern Nigeria, including reported explosions in Maiduguri on March 16, 2026, also raised questions about the broader effectiveness of long-term revolutionary advocacy, which challenged Sowore to access the situation in his home state of Ondo State, considering the growing cases of banditry, kidnapping, and attacks on rural community. These realities reinforce Igboho's long-standing call since 2020 for localized security measures. Labeling our agitation and effort as Amala politics undermines the urgency of the security crisis and the legitimacy of grassroots agitation. The statement conclude. Wọ́n dá lóhùn dáadáa. Ó lóhùn gbé ìbò ní kórè mọ́ túmọ̀ rẹ̀ yóò lò bí ọ̀sẹ̀ kan. Kó tó lè rí túmọ̀ dáadáa. Aláìmọ̀kànmọ̀kàn ní Sowore. Aláìmọ̀kànmọ̀kàn ní. It's just, what can I call him now? He's just an ignoramus. Ló ń dààmú Sowore. Ignorant ni. Kò mọ̀ nǹkan kan. Àgbá òfìfo tó ń bú ràmùràmù ni. Tó bá di bí ká ṣagídí mo gbé fún o. I'm more strength here. I have more weakness. I'm more strength there. I'm more weakness. O máa lo àyáàjì ẹ̀rù yóò fi attack láti fi defend ara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo eléyìí tí ń pariwo kiri ó fi ń defend ara ẹ̀ ni. Ta ló ń lẹ́mí ẹ̀ kiri, ta ló fẹ́ pa? Tó wá ń wá àtàmọ́ àwáwí ọ̀nà Sunday Igboho ń ṣe kinní kan. Ó ti pé Tinubu lórúkọ tó kò sí tó pé. Ó gbógun olóró, ó ṣe kinní kan, kò ṣe kinní kan. Ìwọ fúnra ara ẹ̀ gan ò rẹ́rìí mú jáde báyìí. Ẹ̀rí ẹyọ kan báyìí Sowore ò rí mú jáde ẹyọ kan báyìí, ẹyọ kan ní gbogbo àwọn tí wọ́n pè lórúkọ. Kò rẹ́rìí ẹyọ kan mú jáde báyìí. Kéèsì tó lóun win ní báyìí tí kò win ni ẹ o. Wọ́n dẹjọ́ yẹn nù ni nítorí pé ẹni tó ń fi ẹ̀sùn kàn kò sí lórí kinní mọ́. Àbọ̀ tí ẹ fẹ̀sùn kàn ni, ìyẹn ò sí lórí àga mọ́. Ìjákò lórí ọ̀rọ̀ Sowore wọ́n ti dá lóhùn bá náà ó dà bẹ́ẹ̀ kórè mọ́ kó yẹn jẹ torí àwọn tí obedient wọ́n bá fà lọ́wọ́ ọ̀rọ̀ tí bọ̀dà Dele Farotimi sì sọ sí ó dùn mọ́ mi.